mo tún kí n káàbọ̀ sínú ìpàdé tòní ìpàdé ọlọ́mọ ìlú ọlọ́mọ ilé ọlọ́mọ orílẹ̀-èdè níbi tí ọmọdé ti mọ̀wọ́ wẹ̀ tá bá gbà jẹun lábala lérèfé tá a mọ́ gbà wọlé náà la gbà wọlé ojú wíńdò ojú fèrèsé láti yọjú àwọn kan jókòó sí bákónì gbogbo bí tẹ́ bá ti ń yọjú ó yá ẹ gádà ẹ gbága súnmọ́ bí orí Natasha láti bẹ̀rẹ̀ arábìnrin kan jáde tó pera rẹ̀ ní Sandaduru wọn náà mọ̀ pé ní Professor Mbeke àbí nǹkan kan USA ló wà ló bá bẹ̀rẹ̀ sí kó oríṣiríṣi ẹ̀rí jáde ó tún mú voice note lé lórí níbi tí Natasha tó ti fẹ̀sùn kàn Natasha wípé onírọ́ ni Natasha pàṣírí rẹ̀ ti tú wípé ó fẹ́ fóun ní àbí ó fi 200 million naira lọ òun sì wà lára àwọn tí ń jà fún òun gbé ọ̀rọ̀ rẹ̀ sórí òun ti sọ kò bá kún gbé ọ̀rọ̀ gbogbo ọ̀rọ̀ àlùfàǹsà lòun ti sọ sí Akpabio ó ní ṣùgbọ́n nígbà tí Natasha pé òun èèyàn kan ló rẹ́fẹ́rẹ́nsì rẹ̀ sóhun wípé òun lè jà fóun ló bá bẹ̀rẹ̀ sí tú pẹ́rẹ́pẹ́rẹ́ ọ̀rọ̀ pé ọjọ́ tó pè náà ló bẹ̀rẹ̀ sí tú àṣírí ló ń bí wípé kí ni àṣírí tó wà nù kíni sí Akpabio ṣó fẹ́ bọ́ ọ̀sùn lóòótọ́ ó ló ní rárá ó ló ní òun parọ́ ni òun kúkú sítórì ni mo ní sọ́ọ́fin nǹkan sẹ́nu mọ́ bá Natasha sọ̀rọ̀ ni ó ló lóun sanwó fún Obi Ezenkwezi mọ̀mọ́ tó gbé wá lọ́jọ́ sẹ́yìn ń wọ̀n orúkọ rẹ̀ pẹ́ mọ́bìnrin ọmọ Ìgbò ni ó ló lóun sanwó fún Arise òun ti ra Arise pa mo wá wò títí àwọn èèyàn mọ̀ tún bìlíìfù ẹ̀ àwọn èèyàn ní kò tán òótọ́ ti jáde ó post voice note ṣùgbọ́n àwọn ọ̀mọ̀ràn tó mọyún ìgbénú kára mú ti ẹ̀ ṣe kọ́kọ́ gbọ́ one line nínú voice note yẹn mo ti mọ̀ pé AI ni ṣùgbọ́n àwa ò tí ì ní George nítorí àwa gan atẹ ẹnu mọ́ fún Natasha wípé kó mẹ́rin jáde o àmì pé kó ní ẹ̀rí àní kó mú jáde pé kó make sure pé ó ní ẹ̀rí o ṣùgbọ́n gbogbo ọ̀nà náà ń wá gbogbo ọ̀nà ni wọ́n fẹ́ gbà láti make sure pé àwọn rí ẹ̀rí Natasha ẹ̀rí pé wọ́n halẹ̀ wọ́n kàn ti ẹ̀ sọ pé kí ló tí Natasha ò lọ sí ilé ẹjọ́ Natasha ti gbẹ́jọ́ lọ ilé ẹjọ́ ẹ̀ mọ́ ní ibo lẹ́wà ẹ̀ gbọ́rọ̀ yìí ni ẹjọ́ ti wà ní ẹjọ́ ti wà ní ẹjọ́ bí Natasha ò bá tiẹ̀ wá lọ ilé ẹjọ́ ẹni tí ó fẹ̀sùn kàn yàn ṣe bí ẹni tán fẹ̀sùn kàn tó bá rí pé irọ́ ni ṣe bó yẹ kó náà lọ ilé ẹjọ́ fọ́nrán tó ṣe fún rẹ̀ ó ṣe orin fún Natasha ní orin hip hop ẹ rí gbogbo bó ṣe gbé Natasha síbẹ̀ ó tún fi ejò kan lọ́rùn ṣé ẹ rí gbogbo eléyìí gan wá ń tú àṣírí ẹ̀ sí wípé AI ló lò àti fídíò ẹ rí ibi tí àbútí play ẹ̀ kọjá ibi tó ti gbé ejò sí Natasha lọ́rùn ó ní Natasha sọ báyìí kan sáàfẹ́ báyé Natasha jẹ́ ṣùgbọ́n àwọn ọmọ retí tí Natasha ó sọ àwọn retí torí àwọn kan wọ́n ti sáré kó jẹ́ chaati WhatsApp tó lóhùn àti Natasha jọ ní leléyìí o kò gbé fọ́nrán kò gbé picture Natasha síbẹ̀ o kánà ti jọ ní nọ́mbà ara wọn tipẹ́tipẹ́ àbíbò ni wọ́n ṣe ní nọ́mbà rẹ tí wọ́n náà ní nọ́mbà mi tí wọ́n wà ní lè rí profile picture rẹ tí ó funfun báyìí àwọn kan ló hide ẹ̀ ni gbogbo chaati tó náà jọ ní ó delete ẹ̀ ṣé ẹ rí kó àìmọye àwọn èèyàn ló ní nọ́mbà fóònù mi lórí fóònù wọn báyìí ṣùgbọ́n tèmi ò ní nọ́mbà àwọn lọ́wọ́ ṣé ẹ wá rí ibi tó ti parẹ́ ẹ̀ kú torí àwọn èèyàn sì ń sọ wípé òótọ́ ló sọ ó sọ débi pé ẹni tí ò bá farabalẹ̀ yóò gbàgbọ́ àwọn èèyàn wá ń bi wípé ẹni tó fẹ́ fún 200 million ìwọ ò ṣe dọ́gbọ́n kó gba owó yẹn ká lè fi mọ̀ pé yes kó o lè mú lọ́rùn ọwọ́ gbogbo ẹ̀rí tí wọ́n ń kó tàbá kò sí ẹ̀rí wípé ó fún un lówó ó fowó lọ ó ti wá sáré bọ́ta ó ti bẹ̀rẹ̀ sí bú ó ti bẹ̀rẹ̀ sí olóhùn ní chaati olóhùn ní voice note tó jẹ́ pé mo ti ń jẹun sọ nǹkan kan lórí voice note àwọn tí ò bá mọ AI wọ́n máa gbàgbọ́ ohun Natasha ò kẹ̀ díẹ̀ bẹ́ẹ̀ yẹn ó kẹ̀ eléyìí tó lò kẹ̀ ẹ lọ gbọ́ ohun Natasha dáadáa normal ohun rẹ̀ voice note kíní àbíkẹ́mi náà ṣèkan fún ìkànnù yín kẹ́ ẹ lè mọ bó ṣe wọ́n rí yóò jọ ohun ẹ rò pẹ́yìn gan lẹ̀ ń sọ̀rọ̀ ní ẹ̀ ní dáwọn pé àgbo lẹ́sọ eléyìí ọ̀kan àwọn tó mọ̀ nǹkan analyse wọ́n ti ń analyse ẹ̀ fún o àátún gbé lọ́la láṣẹ Ọlọ́run Èdùmàrè ẹ gbà láàyè díẹ̀ àti wípé wọ́n ní kò bá ti ta àwọn agbófinró lólobó ní táìmù tí ó rí i pé Natasha fẹ́ ọ̀fà àwọn ní 200 million ó ní Natasha fẹ́ kó ń bá ń parọ́ mi mọ́ Akpabio nípa wípé èèyàn kan tó kú ńgbà kan pé òun ló lo ẹ̀yà ara rẹ̀ ó ní iṣẹ́ tí Natasha fẹ́ gbé fóun tó fi fẹ́ fóun ní 200 million nu mo ní at that junction ní ò bá ti tẹ agbófinró lólobó wípé wá o ọ̀rọ̀ yìí ti fẹ́ mo fẹ́ mú èèyàn kan o ṣùgbọ́n máa ṣe bí ẹni pé mo ń play along mo fẹ́ gba owó yẹn ṣùgbọ́n mi ò ti sọ fẹ́yìn kẹ́ lè mọ̀ ọ́ tọ́ kó ṣe yẹn
kò sí yẹn wọ́n ń gbé ìsọnù voice note tán sí AI ẹ̀ jáde ṣe rí ibi tí àwọn propagandist làwọn olóṣèlú yìí láàrin ọjọ́ mélòó sọ́jọ́ mélòó bóyá Ezekwesili yóò wà jáde náà pé wọ́n ra òun ibi tí ọ̀rọ̀ ń lọ ọ̀rọ̀ sẹ́ bẹ̀rẹ̀ ní báyìí o amen tó smart nínú gbogbo wọn amen ti ń lò ó bóyá òótọ́ ni woman ìwà ń sọ ẹ lérò pé òótọ́ ni ṣùgbọ́n ó dáa ibi tí géèmù ń lọ yìí ó dáa gan-an ni nítorí kò sí táwọn olóṣèlú ò lè ṣe Natasha náà wà lára àwọn olóṣèlú ṣùgbọ́n ṣe rí bá a bá wo ẹ̀yìn wò torí òwe Yorùbá ló sọ pé bọ́mọdé bá ṣubú àwọ̀ wájú bá gbà bá ṣubú yóò wẹ̀yìn wò ẹjẹ́ àwọ̀ ẹ̀yìn wò kí wá gbé ìwà Natasha àti ìwà Akpabio sẹ́gbẹ̀ẹ́ ara wọn ta ló ní goodwill ta ni àwọn èèyàn mọ̀ sí ọ̀bàyéjẹ́ ohun tó farahàn ẹjẹ́ á ní sùúrù ṣùgbọ́n lòun ti submit gbogbo àwọn ẹ̀rí òun fún gbogbo àwọn àjọ ó ti ẹ̀dá ṣé kò dárúkọ FBI náà bá wọn ó lòun dé CNN òun dé mi ò sì gbọ́ pé Natasha lọ CNN ó nítorí gbogbo ibi tí Natasha dé lòun lọ ó dá nígbà tí Arise TV wá pè ọ́ nígbà tó mọ̀ pé gbogbo ibi tí Natasha dé ló lọ ó sì mọ̀ pọ́n ti ra Arise TV nígbà tí Arise TV wá pè ọ́ ó lóun ò lọ ó ní òun mọ̀ lọ ní káwọn bá twist ọ̀rọ̀ kí ló dé tó o ṣe lọ CNN nígbà náà tí Natasha kọ́kọ́ lọ kí ló dé tó o lọ BBC tí Natasha kọ́kọ́ lọ ó gbé gbogbo fọ́nrán yẹn jáde o ṣùgbọ́n àti ìnìbọ̀ jiyàn àwọn kan ti kó ọ̀rọ̀ rẹ̀ jẹ ṣùgbọ́n àmọ́ wo tí Natasha náà sọ àmọ́ wo ẹ̀rí tí ó mú jáde bóyá wọ́n fi fóònù toró ó fi nọ́mbà Natasha sí ojú agbágbé ó ní àkóso ibi tó o ti lè gba nọ́mbà èèyàn ó lè ṣẹ̀wẹ̀ lórí fóònù rẹ̀ àbí ẹ̀jẹ̀ àmọ́ wo ibi tí ọ̀rọ̀ ń bọ̀ ó ti ẹ̀ dáa bóyá àṣírí Natasha fẹ́ tú ni bóyá Ọlọ́run fẹ́ mú àwọn ọ̀tá rẹ̀ sí ni kámọ̀ wò ó ẹ wọ́n retí pé wọ́n play voice arábìnrin yẹn o ẹ lọ sórí kìíní ẹ̀ òun ní jẹ́ Professor Ngbẹ́kẹ̀ ẹ ti rí lẹ́gbẹ̀ẹ́ bí òun ní orúkọ rẹ̀ níbẹ̀ bá ti sá sí lórí Facebook yóò gbé yín débẹ̀ ẹ lọ gbóngbó tó sọ ẹ yá tẹ́tí dáadáa kẹ́ ẹ gbọ́ o ẹ fẹ́ bílíìfù rẹ o ẹ̀yin tẹ́ ẹ bá mọ AI voice note mimic tí Ọ̀gbẹ́ni Muyideen Àgbàlá Gabriel tó náà mimic voice o wọ́n mimic voice eléyìí gan-an ni o tẹ́ ẹ bá mọ iṣẹ́ rí ní tí AI ó dálẹ̀ kò ní apá AI ò nílẹ̀ kẹjá kó ń bẹ́ẹ̀ já lọ sí ọ̀dọ̀ Very Dark Man ìròyìn Very Dark Man gan ń bọ̀ lórí ọ̀rọ̀ Seyi Tinubu ó sọ kò bá kún gbé ọ̀rọ̀ sí Seyi ṣùgbọ́n lórí ẹ ti gbọ́ ẹ̀sùn tó fi kan Seyi tí president Nancy jáde tó ló fẹ́ pa àwọn na ségèsó ńlára ó ní Seyi nìkan rè pa òun pé tóun ò bá comply ṣùgbọ́n àmúwá fún yín ẹ gbọ́ wọ́n fẹ̀sùn kan Seyi ni àwa sì ń lérò wípé Seyi náà jáde yóò defend ara rẹ̀ ṣùgbọ́n kí Seyi tó jáde náà Afenifere àtàwọn ọmọ Yorùbá kan náà ti ń defend Seyi Tinubu ṣùgbọ́n ẹjẹ́ àdọ́dọ̀ Very Dark Man ó ti ṣe fídíò yìí lábàgbọ́ pé òun àti ìyá rẹ̀ lọ sí báńkì làwọn ọlọ́pàá bá mú wọ́n ti arrest Very Dark Man o ṣé Seyi wá ni wọ́n mọ̀ ní kò kan Seyi wọ́n lọ́rọ̀ GTB tó dá sí àbúrò rẹ̀ tóun rẹ̀ tán jọra wọn yóò ganu sí máìkì ní ìsìn àtọ̀rẹ́ rẹ̀ tẹ́ ẹ mọ̀ bí ẹni mọ̀ owó. Followed my mom to the bank and he posted that yes, so he's in GT Bank and they are trying to sort out things and the bank are actually complying with him. Next moment I got a call from my mom. She was crying that policemen came and arrested my brother. On what basis? Is it a crime that you come and speak out for Nigeria when people are blind? Or is it a crime that you come out and make people see where they can't see? I don't understand. Like, what is going on? What is this guy's crime, for Christ's sake? Why do you guys keep coming for this guy? See, I don't have a problem with the police people because you guys are just people wearing on uniform. You are just putting on uniform. But then, Abba, what did they do this country? What did I feel like saying they use power anyhow? What thing is doing I can't understand? What is going on in Nigeria, for Christ's sake? GTB Bank, please come and tell us the whereabouts of Very Dark Man. The last place we know we saw him was inside your bank. Very Dark Man has been missing for the past few hours. It's alleged that some police officers came to arrest Very Dark Man inside the GTB premises. Please come and tell Nigerians where Very Dark Man is. Is this a move to cover up your tracks? Because the last time we saw Very Dark Man was inside your bank. You don't have any right to come and pick up anybody like that. Èmi mọ̀ wípé a gbọ́ lẹ́nu Very Dark Man láìpẹ́ láì jìnnà gbogbo orí tó bá rìn lọ gbogbo ẹni tó bá wá mú yóò tó gbóhùn sókè fúnra rẹ̀ kò sí ní tí ó ṣe pírí lologo ń jí ohun àbúrò rẹ̀ mọ̀ jọ ẹjá pọ̀ ń bẹ́ ẹjá dọ́dọ̀ Habibu Portable Òkìkí Ọlá ó ní ọ̀rọ̀ kékeré kan tó fẹ́ sọ o nípa báńkì náà ní o ó ní wọn àjẹ́ kó ń rówó òun gbà nínú First Bank ó tiẹ̀ kọ́kọ́ dam tútù wájú ó yin First Bank wípé wọ́n ń ṣiṣẹ́ ribiribi wípé ṣùgbọ́n kí ló dé tán lọ́ọ̀kì àkáǹtì wọn gbọ́ kí ló lè ṣẹlẹ̀ sí owó Òkìkí Ọlá ó wá rọ n ò rí kó sọ̀rọ̀ bí ẹyẹlé oníwà tútù báyìí rí. Hello, First Bank Nigeria Limited. God bless First Bank. God bless First Bank for saving our money correctly. More cash out, more savings. My name is Badmus Habibu Òkìkí Ọlá. For like 1 month now, I've been having issues with my account. I receive money
but I cannot transfer money out. Even in my, when I use ATM POS, I cannot remove money. Please, what's the issue? Maybe I have some kind of issue with people, with court, police, all those kind of things. We have solved the issue. No issue again. Please, First Bank Nigeria, I owns the money. The money is my money. I keep the money in your account. Please, Badmus Abibu Kikiola, I'm the one. Please, I've called different kind of bankers. Bank. Please help me. I don't want them to bank. I have money, billions of money. Check my email. I don't do scam. Orí ọmọ yìí ò pè rárá bẹ́ẹ̀ dàgbà ló tún dọ́gbọ́n yọ sí o pé wọ́n ń gbà àwọn èèyàn ní báńkì ṣùgbọ́n àmọ́ ojú gbogbo ẹ̀ ṣe ń lọ bóyá wọ́n sì di owó rẹ̀ mú bóyá ó kàn fẹ́ dọ́gbọ́n ta sí fẹ́dàkman ni àmọ́ ṣùgbọ́n òun náà bẹ̀bẹ̀ wípé kájọ́ kan sí owó ńlẹ̀ bílọ́níà lòun òun lówó rẹpẹtẹ nínú àkáǹtì. wọ́n ti dájọ́ kú fún ẹni ta ni mojú ẹ̀ ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ mọ̀ dáràn arákùnrin tí wọ́n fẹ̀sùn kàn lọ́jọ́ sí ó ti kó lẹ́sùn báyìí wọ́n ti da ẹjọ́ rẹ̀ tí wọ́n ló pa arábìnrin kan nínú BRT lẹ́kọ̀ọ́ ẹ ti rántí táwọn òbí rẹ̀ yá jáde wípé àwọn fẹ́ justice fọmọ àwọn wọ́n ti tó ọdún 3 lọ báyìí àwọn kan ti ẹ̀ ń sọ wọ́n ló ti pẹ́ jù wọ́n sì sọ wọ́n ní kó wá àwọn tọ́jọ́ ṣe iṣẹ́ yẹn jáde mo wá rántí fọ́nrán ibi tí ọmọbìnrin yẹn ti ṣe fídíò tó pe ọ̀rẹ́ rẹ̀ tó ń fi ọ̀gọ́ dráìvà ẹ̀ hàn wá lọ́jọ́ yẹn wípé òun ò mọ bóun ti fẹ́ ṣe kó wọ́n sọ fún yẹn kó mọ̀ kó ti sọ fún ọ̀rẹ́ òun pé kó bóun ké gbàjarè kó mọ̀ kó fi sí live video ìbáà sórí Facebook ìbáà sórí YouTube gbogbo ibi tó bá mọ̀ lórí fóònù ẹ̀ kí fóònù ẹ̀ tó kú bóyá kò bá save ẹ̀ tán bá mọ̀ wípé ó ń ṣe live show lọ́wọ́ tójú wọn sò ń bẹ́ẹ̀ ṣùgbọ́n lẹ́ẹ̀ ti sú ara ń tà ń sọ wípé wọ́n ń fi òkùnkùn dá lára ní Nàìjíríà rẹ̀ nígbà tí ò bá síná inú mọ́tò kò síná ojú títì kò síná bó ló níṣẹ́ bí ò ṣe ní gbéṣẹ́ bí wọ́n ṣe ẹ̀dá tó mọṣẹ́ òkùnkùn ẹ mọ́ dá òṣùpá lóró wọ́n ń fi òkùnkùn dára burúkú Nàìjíríà wọ́n sá ti sin ọmọ yẹn ẹ jẹ́ n sáré fi fídíò yẹn hàn yín kẹ́ ẹ lè mọ bí ó ṣe dùn àwọn èèyàn tó àwọn èèyàn sì ń rán nínú àwọn dùn o wọ́n ní kó wù ú kórè pé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn wọ́n sá ti dá ẹjọ́ kú fún báyìí torí gbà náà sá lọ ó sá lọ Ògùn state ńgbà náà kí ló ń lé ọ ẹlẹ́sẹ̀ ń sá nígbà tí a kò lé ẹjẹ́ ń kọ́kọ́ fi fọ́nrán ọmọ yìí ká fi rántí rẹ̀ àwọn èèyàn inú wọn dùn ṣùgbọ́n wọ́n sì ń béèrè fún justice wípé àwọn tí wọ́n jọ ṣiṣẹ́ yẹn kó wá wọn kàn ìdí táwọn èèyàn ṣiṣẹ́ ń sọ pé kò lè wá wọn kàn ni wípé bó mọ̀ wọ́n gan pé ká tiẹ̀ gbà pé ó mọ̀ tó ló ń claim pé òun ò mọ̀ wọ́n pé ká wá gbà wípé òótọ́ ni pé ó mọ̀ wọ́n wípé kò ní fẹ́ wá wọn jáde pé tó bá wá wọn jáde a jẹ́ pé yóò ẹjọ́ òtítọ́ farahàn wípé wọ́n jọ ṣe lóòótọ́ ni ṣùgbọ́n nísìnyí yóò mọ gé kàbámọ̀ jẹ á wà máa wo ẹjọ́ kòtẹ́milọ́rùn tí yóò pè bóyá yóò wà á pe ẹjọ́ tàbí yóò tú àṣírí àwọn yẹn láti kúkú wá da gbogbo ẹnu kàkà kéku mọ́ jẹ ṣèṣe kó fi ṣàwàdànù ẹ bá ń sá fọ́nrán ti arábìnrin yẹn sí tó ń bá ọ̀rẹ́ rẹ̀ sọ̀rọ̀ lọ́jọ́ tán pa á. Wọ́n ní mọ́tò yẹn báyìí èèyàn pátápátá ni màmá jókòó sí ẹ̀yìn ni mo wà ló wà lẹ́yìn orí dráìvà yẹn ló wú lọ gbọ́ngbọ́ngbọ́ngbọ́n títí rí orúkọ bóyá nọ́mbà bí ọtí ẹni lẹ́yìn ṣáà máa bóyá ẹ̀sìn wọlé ọkọ̀ mi ò balẹ̀ má sọ fẹ́ni gbogbo tó mọ̀ mọ̀ sí ìdí màtáyé lọ fún yọba àti rí wọ́n máa fi ṣe mí ṣe yẹyẹ tí kòkó bá ṣẹlẹ̀ ṣé ààrẹ ọ. ká ló sì mọ̀ kó ní kó lọ sọ fáwọn èèyàn kó bóun ké gbàjarì síta bóyá n tà ń sọ ìkọlà bá máa sọ àwọn tí dẹ́rẹ́bà wa sọ wípé wọ́n wọlé wọn pa ṣe rí pé òun àti dẹ́rẹ́bà nìkan ló wà nù mọ́tò àti mọ̀mọ́ kan tó ní bóyá mọ̀mọ́ yẹn bọ́ọ̀lẹ̀ ní dẹ́rẹ́bà ṣe iṣẹ́ burúkú yìí. Ó ga o. Well, my name is Abegunde Oluwatoyin Caleb. So I'm the elder brother. Bamishe was in the house. So if I'm going to answer justice, well, I will say maybe we are in the process of getting that justice. This I see is the first case. Because he didn't do this thing anymore. Right? So from the admissible voice notes Bamishe dropped, where made to know that there are other people in the vehicle. All right, there are other people in the vehicle. So if this is all Nigerian police can give us, they cannot bring the phone she was using to do the conversation. Because when this guy was tracked, he was actually tracked. We were tracking the phone of Bamishe and himself, and they were in the same location.
All right. So when you got this guy, definitely Bamishi's phone was with you. All right. So what happened? What about these other accomplices? All right. So for the judgment given on him, it is a maximum. Okay. It is the maximum. There is nothing bigger than being hanged. He has been given sentence by hanging. So this is the maximum anybody can get for somebody who is another person. So, but for justice, I think before we get our justice, let me just give you Revelation 20 verse 12. Where every one of us here, everybody, young and old, we are going to stand where nobody can manipulate justice, where police will not do short investigation, where your investigation is with you. Your investigation, what you have done is standing right beside you. Bẹ́ẹ̀ ni o, níwájú Ọlọ́run nù. Ṣùgbọ́n àwọn èèyàn wá ní Ọ̀gbẹ́ni Bobby. Àwọn aláìmoore ni mo ní aláìmoore kí ni. Ṣé ẹ fẹ́ kírú ẹ̀ ṣẹlẹ̀ sí wọn ní rárá o. Bó lẹ́ ṣe pé aláìmoore wọ́n ní kó tiẹ̀ kọ́kọ́ dúpẹ́ wípé wọ́n mú eléyìí náà tó jẹ́ principal suspect. Mo ní ó ń dúpẹ́ ṣùgbọ́n kàn gbogbo àwọn òṣìṣẹ́ láàbì kàn mú wọn ni. Àtìgbà tá ti ń sọ̀rọ̀ iṣẹ́ rò pé wọ́n ti ní pé apààyàn mi. Wọ́n mọ̀ ti ń sọ. Wọ́n ti pààyàn mi ẹ̀ ń dìde pààyàn báwọn. Yóò ẹmọye tó ti lè pa bẹ́yẹn. Tóun tún wá ń fi wọ́n pamọ́. Ó dá fóònù ọmọ tó tán padà tó sì jẹ́ wípé wọ́n bá fóònù rẹ̀ lọ́wọ́ wèrè yìí. Ó náà sunkún. Ó sunkún dọ́run ni o. Ó dáa ní báyìí ẹjẹ́ asáré Èkó náà la wà. Ṣùgbọ́n ẹjẹ́ adé ìsàlẹ̀ Èkó níbi tá a ti ń bá àwọn aláyọ̀ yọ̀ à ń bá àwọn onífàǹtì àwọn ọmọ ìsàlẹ̀ Èkó tó ń ṣe fàǹtì abáwọn yọ fàǹtì 2025 ṣùgbọ́n àwọn kan sọ wọ́n ní kíní yóò represent kọjọ́ wa mo ní wọn bí yín sísàlẹ̀ Èkó bẹ́ẹ̀ bá bí yín sísàlẹ̀ Èkó ẹ mọ̀ pé àtayébáyé láti ń lo ẹṣin láti ń lo àwọn costume báyìí wọ́n ní ṣé ọ̀rọ̀ costume náà ń sọ ní tọ́bàtẹ̀ wàá máa lo costume ṣé ti China tàn gbé dragon kiri kìíní kan wọ́n ní ṣé mi òwò tójú de ọba ní kí n fi fídíò yẹn hàn wọ́n mo ní irọ́ mo ní ẹ̀tí ẹ̀jẹ̀ kátẹ́gùn fẹ́ sí náà ẹ má fojú de ọba wéfàǹtì wọ́n yàtọ̀ síra wọn n tán represent yàtọ̀ síra costume wọn kìíní kan ṣe é ráwọn èèyàn ọmọ Nàìjíríà ṣe wọn appreciate nǹkan báyìí Èkó náà ti ṣe 30 December ó gba iye ó gba fẹ́ o gbogbo ẹ̀ náà ló gún régé yìí ẹ má fasọwé àmọ̀ pé ojúde ọba ojúde ọba ìyún kì í ṣe costume náà lò lójúde ọba aṣọ ìbílẹ̀ gidi ni ẹ̀bọ́n náà lẹ̀ ń wò lápọ̀ tún ìtàn ojúde ọba sí aṣọ ti rí ó yàtọ̀ sí oní costume tẹ́ ń wò ní apá òsì àwọn onípupa àti blue yìí fantinu àwọn eléyìí ìbílẹ̀ gangan ni wọ́n ní ká incorporate ìbílẹ̀ sínú fàǹtì ká mọ̀ wọn sàwọn oníkọ̀sùmù ìgbà tó bá ń ṣe carnival Brazil tàbí London Notting Hill àbí kí náà wọ́n pè mọ́ ní ọ̀dà kàn rọra fẹ̀rọ̀wẹ̀lẹ̀ sọ fún wọn ni kì í ṣe kẹ́ wá tẹnu àbùkù lu fàǹtì rọ ẹ má ṣe bẹ́ẹ̀ jọ. ọ̀rẹ́ àwọn àsọdúnmọ́dún ní sáwọ́ àsọdúnmọ́dún àsọ̀rọ̀mọ́rò ní sáwọ́ àsọ̀rọ̀mọ́rò àṣetọ́dún yẹn àṣẹ̀mí láṣẹ Ọlọ́run Èdùmàrè àbá ògbọ́ ọmọ ìsàlẹ̀ Èkó yọ̀ o. Gbogbo wa ìrẹ̀ ní wa amóye wa láǹjẹ́ igbó tá a bá sọ pé a fẹ́ ṣe lára èròǹgbà tá a fẹ́ kí ẹ̀yin àgbààgbà wò láti mú ọmọ òye ní kì í ṣe pé bá fẹ́ ẹ̀dùn bẹ́ẹ̀. ó rà wọn bọ̀dé lẹ́gbọ́n yẹn oúnjẹ bí ẹni pé wọ́n fẹ́ jọba bóyá lẹ́pẹ́ ni wọ́n sàn bá wọn dá sí kì í sọ̀rọ̀ politics àwọn èèyàn ti ń pín kiri pé nígbà tó ti sọ pé ìrẹ̀ ní gbogbo àwọn làwọn ń jẹgbó gbogbo wọn náà ní lọ́wọ́ ń ti ń sọ ń bẹ̀ ń kọ́nu o fọ́nrán yẹn ò pé tó sì yín wọ́n fẹ́ jọba ní ẹjẹ́ àdọ́dọ̀ arákùnrin tí ó wà ń lo èbó ń jọ bí ẹni pé UK ló wà torí by the virtue of Dixon ẹnu rẹ̀ èbó tí ń sọ á sí òkè ní ìsìn ṣùgbọ́n wàá fi nǹkan kan hàn wá níbi tó ti ń ṣiṣẹ́ site làwa náà bá wọnú rẹ̀ la bá rí èrè bíi ti bó o ṣé bí àwọn òyìnbó ìlú gbé báyìí wà fún wa kí náà ń fèrè ṣe àti pé site náà wà ṣé èrè ní bá wọn sọ site ní náà bá ta mí lólobó náà lẹ̀ ń wò lọ́ọ̀kan yóò zoom kámẹ́rà débẹ̀. eléyìí ló wá jẹ́ ìrántí project l'Ọ̀ṣun state ẹmọ bíríìjì tán ṣe sórí tán tún ṣe ayé ìgbà ta náà ṣe ń gbà yẹn ó dà pé ayé ìgbà bàbá Àkàndé ni wọ́n tún bíríìjì yẹn ṣe báyìí ó pẹ́ gan ìmọ̀ fa tráfíìkì ní Òṣogbo òun náà ṣe gba orí Ọ̀ṣun Òṣogbo wọ́n ròyìn tójú wọn rí náà Chinese tó wá ṣe wọ́n lásẹ̀yìn wá sẹ̀yìn bọ̀ gẹ́gẹ́ bá a ṣe gbọ́ ohun tí ìbá ṣe fiction o èèyàn ọmọ Òṣogbo dà wọ́n ní wọ́n ṣe bíríìjì yẹn débi wípé wọ́n ń pa á tì ní wọ́n láwọn Chinese náà wá gbé wá wọ́n náà kàn gbé kinní kan kékeré sínú ògùn báyìí wọ́n kàn wá ta omi yẹn síbẹ̀ torí wọ́n ní àṣepatì ni kò sẹ́ni tó lè ṣe bíríìjì lórí Ọ̀ṣun Òṣogbo àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀
wọ́n nígbà tán máa fi ta omi yẹn sí ibi tán ti ń ṣe bíríìjì tán máa fi ta kì í ṣe pé inú omi Ọ̀ṣun náà ta sí o ibi tán fẹ́ gbé bíríìjì gbà wọ́n nínú ọ̀pọ̀tọ̀pọ̀tọ̀ báyìí ni tán fẹ́ ṣe kíní pílà tí wọ́n gbé bíríìjì ró wọ́n lásẹ̀yìn wá sẹ̀yìn bọ̀ wọ́n ní katapila tán máa tì wọbẹ̀ lẹ́ẹ̀kan lẹ́yìn ìgbà tán ta omi yẹn síbẹ̀ báyìí wọ́n tẹ́ bá rí ejò ńlá tán gbé jáde mo ní àṣírí èèyàn sọ fún wa lọ́dún tó ti ń ṣe Ọ̀ṣun Òṣogbo wọ́n ní bóyá ọ̀rọ̀ òde bẹ́ẹ̀ eléyìí ló jẹ́ ìrántí báyìí ẹ jẹ́ á sí ohun arákùnrin òkè ń sọ̀rọ̀ nípa tradition wa pé ká mọ̀ jọ identity wa nù ń ti sọdà àwọn èèyàn tún ń bú God of heaven God of kìíní kan Ọlọ́run tó bá lórí gbogbo nǹkan. òyìnbó tó gbé bible tó gbé the ancient power tó gbé Quran wọn pa tí wọ́n ti gbogbo ẹ̀ ni wọ́n ṣì ń lò wọ́n jí lọ́dọ̀ yín wọ́n ń lò fúnra wọn ẹ̀yin tẹ́ ní ẹ pàtì ẹni pé kò ń ṣòun ìwọ ronú ẹ. yọ̀ọ̀dà fún brọ́dà mi àní lábẹ́ kọ́mẹ́ǹsì ẹ̀sán ibi tó jù sí làwọn èèyàn tó ń sọ wípé bèbí lásán náà gbé síbẹ̀ ṣé ìyún ń jọ bèbí àti wípé ṣé òyìnbó ń gbẹ́ èrè asámọ̀rú èrè tán ń gbẹ́ ń bì kì í ṣe èrè Áfíríkà nìyẹn ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ lọ́sí wọ́n máa ń yọ fún adíẹ̀díẹ̀ ni wọ́n ti lò wọ́n ti yọ gbogbo kòmó òkun nú ẹ̀ gbogbo DNA ara rẹ̀ èyí tán bá rí pé àwọn ò rí yọ agbára wà lára àwọn kìnìyàn èyí tán bá rí pé àwọn ò rí yọ wọ́n á wá dá padà àwọn náà mọ̀dí tán mọye èrè tí wọ́n ti dá padà sí Benin báyìí ìmí lo 50 years lọ́dọ̀ wọn ọ̀pọ̀lọpọ̀ wọn mọ bá ṣe ń ṣe wọ́n ti lọ ka history ń parẹ́ wàá rí tẹ́kọ́nọ́mì wọn ń búùmù rí táwọn ń ṣe dáadáa wo kàn rò pọ̀gbọ́n orí wọn ni rò pé torí pọ́njọ́ òyìnbó wọ́n gbọ́n ju àlẹ́ irọ́ ni òyìnbó ń ṣe ṣégè ní òòsà ìwọ ni kó o mọ ibi tó o belong sí bá jẹ́ Jésù ni tẹra mọ́ Jésù lèmi dìmú tó bá jẹ́ Kùránì ló dìmú tẹpamọ́ tó bá sì jẹ́sẹ̀ sí ni tẹpamọ́ mọ́ wàá tẹnu àbùkù lóníṣẹ̀ṣe o. ó dé ọ̀rẹ́ jẹ́ fẹ́lẹ́ ìkáde lábala lérèfé ńlẹ̀ ẹ̀yin mọ̀mọ́ mi ẹ̀yin bàbá mi ẹ̀yin òbí gidi ẹjọ́ bá ń kọrin fáwọn ọmọ yín tó ti bàlágà káyé ṣe sóṣòṣò kiri pé ẹ kìlọ̀ fọ́mọdé kó má rìn ní pàdó kó má ṣe sì fara gbògidán lójijì ìgbọràn sàn jẹbọ ríru kó ṣe tiẹ̀ kó ń kó jábélé ni kó fi ṣe àní ọmọ ní girlfriend tó bá jóbìnrin àti ní ọmọ ní tó bá jọkùnrin jàre àti ní ọmọ ní boyfriend tó bá jóbìnrin ṣùgbọ́n ẹjọ́ ẹ kìlọ̀ fún oògùn tẹ́ ń wò yìí ablọ́ rẹ̀ ni oògùn táwọn ní HIV máa ń lò ní. arábìnrin kan ló lọ lé boyfriend díẹ̀ oṣù mẹ́fà rí tán ti ń fẹ́ra wọn ó kàn kò sí ilé náà ni ìyẹn mú kí ilé lọ́wọ́ nígbà tí ó fi wọlé bóyá yẹn ò rántí kó oògùn ńlẹ̀ ni nìyóò bá rí ló bá wò pé irú vitamin wo ni boyfriend òun ń lò yìí àṣẹyìnwá àṣẹyìnbọ̀ ó sá gẹ́tù nù wípé oògùn HIV ni wọ́n sì ti ṣeré ọmọ bó ti ẹ̀jẹ̀ pé kò tí ì dọ́mọ wọ́n ti ṣeré lórí ibùsùn lọ rẹ̀rẹ̀rẹ̀ láì lo rọ́bà dáàbòbò mo ní kò náà rèé ṣe test kò tí ì léètì jù bóyá irú eléyìí tí boyfriend rẹ̀ ń lò bóyá eléyìí tí kò ní jẹ́ kó lè kó fún girlfriend rẹ̀ ní ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọ́n wíkẹ́ẹ̀dì kí ló dé tí ò lè sọ àbí kí ló dé tí ò sọ fún wọn lọ́sibítù ibi tán ti ń fún wọn lóògùn yìí wọ́n máa ń ṣe kinní fún wọn náà ń bẹ ìdánilẹ́kọ̀ọ́ ibẹ̀ ló yẹ kán ti bá wọ ẹni tí yóò fẹ́ bóyá ẹni tó ti ní náà rí tó ń tírìtì ara ẹ̀ lọ́wọ́ ẹ kìlọ̀ fún ọmọ yín o ìfẹ́ wọn kó mọ̀ kó bá o. Èdùmàrè fún wa lólú ọmọ Elédùmarè fún wa lólú ọmọ olú ọmọ máa ń dá mi lọ́rùn o Èdùmàrè fún mi lólú ọmọ olú ọmọ máa ń dá mi lọ́rùn o Èdùmàrè fún mi lólú ọmọ Èdùmàrè fún wa lólú ọmọ Elédùmarè fún wa lólú ọmọ olú ọmọ máa ń dá wa lọ́rùn o Èdùmàrè fún wa lólú ọmọ. orin àdúrà ni fún gbogbo òbí pátápátá àti ẹni tó ti bí àtẹni tí ò tí ì bí torí ẹlòmíì lè mọ̀ rò wípé ẹ bá ti bí gbogbo ọmọ inú wa tán ọmọ yín ò bímọ ọmọ yín ò bímọ à ń tọrọ lẹ̀dẹ̀ hàn ni kò fún wa ní olú ọmọ pátápátá gbogbo àwọn àgàn ká mọ̀ pé wọ́n lágàn o gbogbo àwọn tí ń wojú Ọlọ́run
tí wọ́n wojú Elédùmarè fún ọmọ tuntun kí ọlẹ̀ ayọ̀ kó sọ nínú gbogbo yín láṣẹ Ọlọ́run Èdùmarè Ọlọ́run ni ó ṣe o àwa ti sọ̀rọ̀ sínú afẹ́fẹ́ àṣẹ sì ti gùn kò yí padà Jésù Olúwa wa mi orin ọmọ pọ̀ tẹ́ bá ní mọ́ kọ orin ọmọ pọ̀ ńlẹ̀ bẹ́ bá ní mọ́ mú kí mọ́ yọ́ lé ńkọ̀kan èjèèjì bá bí amọ̀ làwa náà bí abíamọ́ ṣe wà lóbìnrin bá bí amọ̀ náà wà lọ́kùnrin mo tún lè kọ́ lábúrúkú tútù ọmọ yájò ọmọ ló yẹ ni lábúrúkú tútù ọmọ yájò èèyàn máa jẹun ọmọ ẹlẹ́dàá mi wọ̀nà igbó èyí náà jẹun ọmọ ẹ jẹun ọmọ wọn láṣẹ Ọlọ́run Èdùmàrè ó dá o ẹ wo ìròyìn pọ̀ ńlẹ̀ lónìí kò sáàyè orin púpọ̀ òun ò bá kọ́ áńtẹ́ẹ̀mù ọjọ́ sáré kọ́ áńtẹ́ẹ̀mù wa iṣẹ́ wa fúnlẹ̀ wa fún ilẹ̀ ìbí wa kàgbéga fàyèrí ẹjẹ́ ń fò sí stanza 3 ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ ká máa lépa tẹ̀síwájú lọ́nà ire àtòhun tó dára ṣé mo gbà torí ìṣọ̀kan àtòmìnira ìṣọ̀kan ní ó kọ́kọ́ wá òmìnira ní ó tẹ̀lé mo ti ṣàlàyé kíní fún wa ẹjọ́ ẹjá níṣọ̀kan gbogbo àwọn tán fẹ́ mọ́ fi ọ̀rọ̀ àwọn ọba yìí tán fẹ́ mọ́ fi dà lágbónú ẹjẹ́ agbójú o kágbálé ságbójú kúrò lọ́dọ̀ wọn o àṣẹ̀wáṣẹ̀bọ̀ àwọn ọba méjèèjì òkú dáhùn wọ́n ń ṣe kíni wọ́n ń ṣayé wọn lọ wọ́n ṣe dáadáa sọ ní nígbà tán ṣe wúyé ṣé Ọọ̀ni àti Aláàfin ò tún ti pàdé wọ́n tún bẹ̀rẹ̀ sí ní wọ́n ṣe àwa náà rí àfi tá a bá sábùsí lókù a rí gbogbo body language wọn ṣùgbọ́n ẹ fi wọ́n lẹ̀ oníkálùkù náà kó lọ yọ kíní ojú tí ẹ̀ náà ẹ̀fì oníkálùkù wa lóní ẹ ń bá ń rí gbéraga nínú èèyàn òun náà ní tracy gbéraga ọ̀nà tẹ́mi gbà wó nù ẹ ń bá tó ń fojú mọ́ eléyìí ní gbéraga ó sà ń tẹnu mọ́ gbéraga sá òun gan náà ní ẹ ń bá rí ìwà tútù ìrẹ̀lẹ̀ nú èèyàn onírẹ̀lẹ̀ lòun náà àbí ká mọ̀ wò bẹ́ẹ̀ ẹni á mọ̀ wò bẹ́ẹ̀ ẹ máa rí bẹ́ẹ̀ nígbà míì òṣùpá bẹ́ẹ̀yàn bá ní gbéraga náà oníwà tútù lè rí onígbéraga o ó dá ọmọ kékeré káàbọ̀ lónìí ọjọ́ kejì kẹ̀kẹ́rẹ́ oṣù karùn-ún tá a ṣe wọ̀ lánàá ó tún bá tiẹ̀ lọ́nu wo ẹ̀mí wò ní bá lọ́wọ́ àtúntì wọnú ọjọ́ kejì 2nd of May ní oṣù karùn-ún oṣù grace oṣù ibi tá a ti ní God factor nínú réèsì wa jí ní ńlá yẹn ló ń jẹ́ God factor God ló represent n ò mẹ́nubà lánàá n oṣù orí ọ̀fẹ́ láwa yìí eré ìje làwọn àṣà ṣùgbọ́n Ọlọ́run ló fi jí yẹn sí lẹ́yìn òun ni fátọ̀ tí ẹnu ó darapọ̀ mọ́ ìrìn àjò wa ní jẹ́bẹ̀ o gbogbo ilé ìtẹ́ rí lábala léèfé ojú wíńdò ojú bákónì àṣegbèbòrùn débẹ̀ ni ilé táàmọ́ kanlẹ̀kùn táàmọ́ fi wọlé báyìí táàmọ́ lọ sòsè sínú àwọn ìròyìn tòní gbogbo àdírẹ́sì ibi tá à ń lọ alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ẹja dé báyẹ̀ bá pín òkú kálukú kàkó mú tí ìdúpẹ́ lọ́wọ́ yẹn jẹ́ ń kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run akọ́dá ṣẹ̀dá ọba ńlá tí ń fọba jẹ àràmọ̀tà tí ń bá gbà lẹ́rù elétí gbóǹgbàrù yìí ọba gbéni máa ẹsẹ̀ gbérin lẹ́yìn ẹni àdálóró ọba ńlá ọba tó kárí ayé gbogbo abetilu kárábẹ́ ajere alágbádá iná alábọ̀sẹ̀ ètè òràn mọ níṣẹ́fàyà tí abẹ́amọ́ bọ̀jà gbọ́rọ̀ abádeamọ́ kí Ọlọ́run sá gbà bẹ́ẹ̀ yóò take time àkìnkìtàn lórúkọ Ọlọ́run mú wá lóṣùbà kárí fún gbogbo ẹ̀yin olólùfẹ́ mi gbogbo ẹ̀yin mọ̀mọ́ ẹ̀yin bàbá tẹ́ ẹ níṣẹ́ bọ́bì gọ́ọ̀n sọ̀hún yọ yẹ̀yìn kò ní yẹ́ ẹ̀ lẹ́ o alákọ̀ọ́kọ́ náà àwọn àkórí ìròyìn ọ̀dọ́ Ṣèyí Mákindé kọ́ o Seyi Tinubu ọ̀dọ̀ rẹ̀ là ń lọ ní sòsè àná amúròyìn kan wá fún yín lánàá ẹni tó jẹ́ former Senate President ní Nàìjíríà kọ́ o ní NANS ẹ̀yẹn association àwọn students ní gbogbo sẹ́mọ̀ pé over 40 million na youth tó jẹ́ student ní Nàìjíríà ẹ bá ń yọ kúrò ní population àwọn náà wọ́n mọ̀ ní àwọn èròjà tán fi ń ṣe election àṣẹ lẹ́yìn náwọn èèyàn ranjú mọ́ wọ́n lòun ní Ṣèyí ranjú mọ́ ní president wọn gangan tí àwọn ọmọ iléèwé yàn ló bá fọhùn ló bá gbóhùn sókè ó ganu sí máa bẹ́ẹ̀ bá rí bọ́n ṣe nà án táwọn àna báyìí ẹ̀jẹ̀ ṣe wá bẹ́ẹ̀ gbogbo ara rẹ̀ ṣé wọ́n náà lo kírìmù ni ń bá lo kírìmù ni wọ́n ní ó lóun pupa naturally ni ó ní kán wò ní dáadáa o ló bá ganu sí máìkì nígbà tára rẹ̀ yá tán ó ṣàyà píkṣọ ara rẹ̀ bí tán ti nà wọ́n bọ̀ sí òwò wọ́n ní tí ò bá ti lè ṣe tàwọn
ẹ láwọn wo ni 100 million rí lórí tébù gbà wá sẹ́kọ̀ọ́ ó lóun dé kò tán òun rí minister for youth òun rí Seyi Tinubu tó wọn mọ interest Seyi Tinubu mo ní ọ̀rọ̀ iṣẹ́ yé mi ní o ó ṣe connect ní ó ṣẹ̀ṣẹ̀ yé mi ní o former senate president àwọn náà máa ń jẹ bí Nàìjíríà ṣe máa ń jẹ president náà máa ń jẹ SUG president wa ẹni tó wá jẹ́ president gbogbo student ní Nàìjíríà tó jẹ́ ti NANS òun náà bí president ní ṣe máa ń ṣe bí òun gan ìkan ṣẹlẹ̀ nígbà kan ní Ọbáfẹ́mi Awólọ́wọ̀ tí Babangida wá sí Ọbáfẹ́mi gba Afenifere náà ń pè gba iná bọ́ríǹgì ọwọ́ rẹ̀ láàrin èrò ó bọ̀ kan nú wọn lọ́wọ́ wọn ní ó ń lo talisman ring kan báyìí wọ́n bọ̀ dànù pé ó gbé talisman dífẹ́ orírun Yorùbá gan ń dúró dé ọ ni ṣùgbọ́n yìí nǹkan la fẹ́ sọ nígbà náà lọ́hùn ó fẹ́ máa halẹ̀ wọ́n di owó campus wọ́n ní if you are a president of Nigeria, I am the president of this nation called University of Ife, Unife. As far as you are in my territory, in my jurisdiction, you must bow. Mini president yẹn nínú bí kí wọ́n ṣe kékeré nígbà tí àwọn tán ń pè ní solidarity tán ń pè ní àlùtà tó sì halẹ̀ tán ti báyé àwọn yúùtù jẹ́ débi gbogbo yúùtù ló fẹ́ mọ̀ ṣe yahoo báyìí àwọn obìnrin fẹ́ mọ̀ solóṣù àwọn yúùtù gan máa dá nígbà náà wọ́n máa dá sọ́rọ̀ òṣèlú ilẹ̀ omi títí yúùtù ni máa ṣe protest nígbà náà kì í sáráàlú yúùtù student gàrí student ni máa ṣe protest ìwọ́de wọ́n bá ti ń pèlò ìwọ́de tí ó ń fà tíkọ́tíkọ́ tí student àdúrà làwọn gọ́ọ̀mẹ̀ntì máa ń gbà kí student máa dà sí gbà náà lọ́rọ̀ kan bàbá ìganu sí máìkì ó tú àṣírí Seyi Tinubu olójí ń gbé wọ́n fẹ́ pa òun olólóhun ó pa òun wọn ní gbúrò òun mọ́ mo ní irú agbára wo ni mo gùn bó bá jẹ́ òótọ́ ní ẹ̀sùn ló fi kan Seyi Mákindé o lórí kémi náà mọ́ ti mọ́ àmọ́ dóde Seyi wọn bẹ̀rẹ̀ bókọ̀ rẹ jẹ́ o tóra gbọ́ pé wọ́n ló fẹ́ ṣe gómìnà ní Lagos kò sì ní dá kí kàríà rẹ kó tójú rẹ bàjẹ́ ó yẹ kó jáde wọ́n fi ẹ̀sùn bàǹtàbàǹtà ńlá kan báyìí ó sì ń jọ ẹni tó fẹ̀sùn kàn báyìí ó ń jọ bí ẹni pé ó dàbí tó bá pèèyàn lọ́mọ lẹ̀lẹ̀ ń wò fi bù ìtumọ̀ tí mo fẹ́ sọ ni wípé ṣé àmọ̀ pé ẹ ń bá jọ́mọ orí bẹ́ẹ̀dì yóò mọ bẹ̀rù àti jábọ́ sílẹ̀ ẹ̀lẹ̀ ṣùgbọ́n mọ lẹ̀lẹ̀ kò bẹ̀rù kò síbi tẹ́ ẹ tún fẹ́ lé sí mọ́ bí VDM ṣe máa para bó ṣe máa pera rẹ̀ nù ọmọ lẹ̀lẹ̀ lélẹ̀ náà o kò rán èèyàn kankan bẹ́ẹ̀ bá pa àwọn ẹ wá pa àwọn VDM tó jẹ́ méètì rẹ̀ náà tó náà lọ́mọ lẹ̀lẹ̀ lòun ti ẹ̀ sọ ni pé bẹ́ẹ̀ bá wá yí òun ré bọ́ kò síbi tẹ́ ẹ fẹ́ rè ń bọ́ sí mọ́ ẹ ń bá wà lórí bẹ́ẹ̀dì ni ó mọ bẹ̀rù pé kẹ́ ẹ mọ́ réhùn sílẹ̀ ẹ̀lẹ̀ orí ilẹ̀ lé orí ẹni lòun wà kò síbi tẹ́ ẹ fẹ́ réhùn sí mọ́ ẹ̀ sí réhùn sí kòtò ṣùgbọ́n eléyìí níbẹ̀ bá réhùn sí kòtò ẹ wá pa wọn. VDM ọlágbára bá gun VDM tí mo ń rí tí ara rẹ̀ fi mọ́ ya gágá nù ló bá ganu sí máìkì àmúbọ̀ wà fún yín àwa náà ó sì àtótónu lé lórí eléyìí ga o bí wọ́n ṣe ìránṣẹ́ yìí sí bàbá rẹ̀ ni tí Idris Abdulkarim ní òun rán sí bàbá rẹ̀ tí gbogbo ayé gbé wọ́n nígbà kan pé bàbá rẹ̀ ní terrible president òun náà jáde oní bàbá àwọn ìṣe terrible ó sì wá jẹ́wọ́ ipò owó gan àwọn ọmọ Nàìjíríà wá ń bira wọn wípé ipò owó làwọn yan Seyi sí táwọn ọ̀nà tí ná sáwọn ojú àlá làwọn ti fi sípò ní ipò owó lóko ìdórí ipò gan bàbá rẹ̀ ló wà ń bẹ̀ ń ṣe báyìí tẹ́lẹ̀ gàràgàrà wọn bá sì nìkan sọ ọ̀rọ̀ kékeré báyìí wọn á ti nìkan múrí wá à ń bọ̀ ń bẹ̀ o bóyá àwọn ọ̀gá ọlọ́pàá ó máa ṣe báyìí wòran kí lẹ́fẹ́ kan ṣe tẹ́lẹ̀ kí máa ṣe ẹ̀sùn kékeré mínísítà yúùtù náà wà ń bẹ̀ ó dùn mí tó bá jẹ́ pé lóòótọ́ ni ojú wọn fẹ́ máa fi wo Yorùbá àbí Yorùbá kọ́ ní pírẹsidẹ́ǹtì Nàìjíríà ni ẹni wọn lè ẹni ìgbà kan rẹpísẹ́ǹtì kódà ẹjá kò ń bẹ́ o ẹjá wá sáré dé Ògbómọ̀ṣọ́ ojúmọ́ kan wàhálà kan ni kò sí wàhálà kan lójúmọ́ kan má dárúkọ ọba kan sí nílẹ̀ Yorùbá ní tiẹ̀ wá ń bira mi kí ló ń ṣẹlẹ̀ pẹ̀lú àwọn ọba ilẹ̀ Yorùbá náà lórí ọ̀rọ̀ ti Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ àti Chief Imam bẹ̀ tí ń ṣe kandukandukandu mo ní igi imú jìnnà sórí kò tí ẹ̀ yẹ ká gbọ́ wípé Ṣọ̀ún odidi Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ní Chief Imam
ń bá fa wàhálà. Ṣùgbọ́n àwọn kan wá ń sọ wípé ṣé mi ti gbọ́ n tó ṣẹlẹ̀ ni wọ́n ti ilé ẹjọ́ dé wípé kí n mọ́ gbèsè sọ̀hún lẹ́yìn. Mo lẹ́mi ò gbèsè sọ̀hún lẹ́yìn ṣùgbọ́n bí tá a bá pè lórí àìfi tẹ̀lẹ̀ ni. Wọ́n lórí náà ní sífì máa mú ní láàrin ẹ̀sìn. Àárín ẹ̀sìn yín ló ti jo lórí. Ọba sífì máa mú yín kò sí bó ṣe lẹ́nu tó yóò dọ̀bálẹ̀ fọba ni. Ọ̀dọ̀ yín náà láti ń gbọ́ sífì máa mú yín dọ̀bálẹ̀ fọba oníbo. Àtọ́bájọ wà nú ẹgbẹ́ kan náà sà. Mo sì gbọ́ pé kìrìsìtẹ́nì lọ́ba sọ̀rọ̀ ṣùgbọ́n gbogbo tó fa wàhálà náà rè láwọn tí sífì máa náà wá gahùn sí mike wọ́n ń bi àwọn èèyàn léèrè wípé ṣé tẹ́ ẹ bá sọ wípé ọba ní fi sífì máa mú jẹ sí ọba náà ní fi káànù jẹ mo lé mi ò mọ àwà gbé wá sí ọ̀dọ̀ àwọn olóye o àwọn tó mọ yín ògbìn nù kára wọn àwọn tó mọ̀ jù á lọ ẹgbọ́ kí nìdí gan tó fi jẹ́ pé ọba ní fi sífì máa mú jẹ tí ì sì ṣe wípé wọ́n ń fi can president ọba ló yẹ kó máa fi babaláwo jẹ kó máa fi àràbà jẹ kó yẹ kó máa fi gbogbo wọn jẹ nígbà náà ẹgbọ́n kò yé a ní o torí ìpẹ́ búyàn àwa ìsí ìbúyàn bí ẹ̀là lọ́yẹ̀ ó dẹ̀ àyíká pàpẹ́ jápò ń bẹ́ o ìròyìn kan tó tún ṣe kọ̀ǹgbì nígbà tá a gbé wò wéètì ẹ̀ ó kí ńlẹ̀ àlédágbé ní ìròyìn tá a fẹ́ sọ ní ìsìn yóò àkórí rẹ̀ la fẹ́ yan létí yín torí àtẹnubọ̀rọ̀ ọlọ́run ó sì bá wa sọ ọlọ́run gangan ni òun ló lọ́rọ̀ ọlọ́run ó bá sọ lórí ọ̀rọ̀ tààrẹ Tinubu yìí tọmọ wọn la fi bẹ̀rẹ̀ tí bàbá gan ló yẹ ká fi tẹ̀lé ká tó sọ ti sífì màmá ti Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ṣùgbọ́n tá a bá dénú àkójọpọ̀ ròyìn a fi ṣe sísẹ̀ǹtẹ̀lé ní bàbá àtọmọ ọmọ wo bàbá rẹ̀ bàbá wo ọmọ rẹ̀ kí ló fà á lórí ọ̀rọ̀ gbọ́n mi sí omi ò tó lórí ọ̀rọ̀ pé wọ́n fẹ̀sùn kan ààrẹ Tinubu nílùú òyìnbó lórí ọ̀rọ̀ pé wọ́n ń wádìí pé ṣé ààrẹ Tinubu wà lára àwọn tán fẹ̀sùn kànpọ̀n gbóògùn olóró mo ní láíláí mo ní kò lè rí bẹ́ẹ̀ wọ́n ti ẹ̀dá ló wọ́n kàn fojú wò mí báyìí ni wípé mo wá wojú wọn mo rí pé ojú yẹn ń pọ́n ó ń tàn sí red mo ní mo kọ́rọ̀ mi jẹ wọn ló dáa bẹ́ẹ̀ wọ́n ní ìròyìn ló wá ká ọ mọ́ ìgbẹ́nu sí ọ̀rọ̀ tí ó pọ́n o mo ní kí ló tún ṣẹlẹ̀ gan láti 1999 ìjọba Amẹ́ríkà kọ̀ wọ́n gbé dọ́kúmẹ́ǹtì jáde máa ń kan sí rèé tó jẹ́ lọ́ọ̀yà òun náà ní iléeṣẹ́ agbẹjọ́rò òun gangan ló ń invoke law l'Amẹ́ríkà wípé kán gbé kínní ìjáde wọ́n dárúkọ èèyàn mẹ́ta wọ́n láàrẹ Tinubu wà ń bẹ̀ wọ́n wá dá èní May 2 náà dá pé àwọn ò tú àṣírí yẹn torí FBI àti DEA NDLEA ní tiwa tó ń rí sí tó ń dènà oògùn olóró DEA ní tiwọn náà méjèèjì náà bá ní ó dáa o by May 2 lónìí àwọn ò gbé jáde ṣùgbọ́n àwọn agbẹnusọ ààrẹ ti fi ọkàn wa balẹ̀ pé kò sí nǹkan tuntun míì lábẹ́ ọ̀run tán fẹ́ gbé jáde gbogbo tán fẹ́ gbé jáde náà gbé jáde ṣùgbọ́n kí ló dé tí FBI náà ń kọ̀ tán láwọn ò ní sọ̀rọ̀ tẹ́lẹ̀ kí ló dé tí DEA náà kọ̀ tán láwọn ò ní sọ̀rọ̀ tẹ́lẹ̀ nígbà tán wá láwọn ó sọ̀rọ̀ nísìn tí ilé ẹjọ́ ti pálàṣẹ pé kán sọ̀rọ̀ ó ṣe wá jẹ́ lónìí tán fún wọn ní gbèdékedì náà tún wá yí ọ̀rọ̀ wípé kán tún fáwọn ní 90 days arákùnrin tó wà ń di ọ̀rọ̀ ìbá yarí láì ẹwọ gbogbo kúlẹ̀kúlẹ̀ rẹ̀ ẹgbọ́ lónìí bẹ́ẹ̀ náà ni àwọn agbẹnusọ ààrẹ náà tún ti sáré gbóhùn sókè gbogbo n tí ń jà rìnrìn yóò sàpọ̀n lọ́jọ́ kan ọjọ́ àṣírí àbí alẹ́ àṣírí ó dé bó bá tiẹ̀ wà dé pálẹ̀ àṣírí ebi èèyàn kan ló tú àṣírí ọmọ àti ìgbọ́ pé kí ìjọba àpapọ̀ kan sáré gbé ìgbésẹ̀ nígbà tí èèyàn dún kúkú lájà tán fi ẹ̀sùn kan ọmọ rẹ pé ó lóun ó pa citizen ẹbẹ́ mi kan náà ló wà nínú citizen àtọmọ rẹ kí ló tẹ́mi òjò àwọn èèyàn lójú báyìí ṣé kò yẹ kí iléeṣẹ́ ọlọ́pàá ti bẹ̀rẹ̀ ìwádìí bàbá náà rí báyìí ṣùgbọ́n àwọn agbẹnusọ ààrẹ náà sọ̀rọ̀ wípé kò sáwó kankan láwọ ẹ̀wà kò sí nǹkan kan náà fẹ́ gbé jáde ṣùgbọ́n àwọn èèyàn wá ń bi mí pé kí ló dé tí FBI náà tún tọrọ 90 days tí ò bá sí nǹkan kan bẹ́ẹ̀ lóòótọ́ kí ló dé tẹ̀ ń tọrọ 90 days ní mi ò mọ̀ pé àwọn Amẹ́ríkà náà mọ àyíníke o Nàìjíríà mo ti mọ̀ pé wọ́n mọ méjèèjì àtàyíníke àtàyínípadà eégún ní jẹ́bẹ̀ ẹni wo eégún agboolé eégún náà ti ń gbé agboolé àwọn olóṣèlú agboolé àwọn olórí yín Nàìjíríà náà ti ń gbé eégún ibẹ̀ nìkan ní ti ń jáde eégún àyíníke àti eégún àyínípadà
àyà egun mi wọn àyà tí wàá fẹ́ ṣe mí léṣe tó lè mi wọn tó ti ń gbé egun àyíníke àtàyíní padà báyìí o egun orúkọ egun pọ̀ lóòótọ́ ẹ gbọ́ sẹ́yìn mẹ́gun àyíníke àtàyíní padà kò ní yí àwọn kan báwọn ó dé jẹ́ kó bẹ́ẹ̀ nínú àkórí ìròyìn míì tí a mọ̀ mẹ́nubà ẹ jẹ́ á dé ọ̀dọ̀ àwọn àrò mẹ́ta tá a gbọ́ wípé wọ́n yìí dọ̀bẹ̀ ẹ̀rọ oúnjẹ bí ẹni pé ìsáàsùn ọbẹ̀ Nàìjíríà tán gbé sórí àwọn àrò mẹ́ta yìí ó ti ń dànù ó ti fẹ́ẹ̀ dànù tán o àwọn wo làrò mẹ́ta ACF Arewa Consultative Forum àti Ohanaeze Ndigbo àti Afenifere àwọn mẹ́tẹ̀ẹ̀ta iná ń pè ní àrò mẹ́ta tí ìdọ̀bẹ̀ ẹ̀nù ṣùgbọ́n bẹ́ẹ̀ ti dànù lọ́wọ́ wọn o ó ti ru paná ẹ̀rùn pé bá ń ṣe ilá alásèpọ̀ nígbà mi máa ń ru ilá alásèpọ̀ yòrò ilá gangan tán àsèpọ̀ mi máa ń ru ń tiẹ̀ ọbẹ̀ ti ru paná báyìí wọ́n ti ṣe ọbẹ̀ ti jóná ACF ìyẹn àwọn haúsá ẹgbẹ́ àwọn haúsá ló kẹ̀hùn sí Mike ló fohùn ránṣẹ́ ó pàrókò ọ̀rọ̀ pé wọ́n ń pa àwọn ọmọ àwọn wọ́n sì kórìíra wọn nílẹ̀ Yorùbá àti ilẹ̀ Ìgbò pé pàápàá jùlọ àwọn Ìgbò pé wọn kì í talẹ̀ fún àwọn haúsá mo bá rẹ́rìn táàkìtì àyá ní kí ló dé ọ̀gá mi ẹ̀sìn dá rẹ́rìn mo ní mọ̀ọ̀bọ̀ wàá gbọ́ mo sọ fún àyà báyìí láyà náà ló bá táàkìtì sẹ́rìn mo bá ní wọn wàá sọ fẹ́yìn tèmi náà bóyá ẹ̀yin náà rẹ̀ rìn mo fẹ́ fi tínkù yín náà bá sọ wípé àwọn èyí wọn ìtalẹ̀ fáwọn wọn yìí wọn ilẹ̀ fáwọn pé wọ́n kórìíra àwọn ẹ̀yìn odi náà mọ́ ti àwọn sí mo wá wò pé ládùúrú ilẹ̀ n tó pa mí lẹ́rìn rẹ̀ o ládùúrú ilẹ̀ tí ìjọba Èkó ìjọba Ọ̀ṣun kò síbi tán ti ní sábó nílẹ̀ Yorùbá Ifẹ̀ bẹ́ẹ̀ bá dé sábó Ifẹ̀ báyìí pẹ̀lú tírélà wọn kẹ́ tó dé tẹ́ bá ti ń gba ọ̀nà tó lọ sí Ẹlẹ́yẹlé Jackson tó lọ sí ọ̀nà ẹnu wá mo tiẹ̀ ti gbàgbé àwọn orúkọ ọbẹ̀ wọn bínú tiẹ̀ tí mo fọwọ́ gbọ́ tẹ́ bá ti dé Jackson Làgèrè ṣé Làgèrè kọ́ síwájú láti Làgèrè gan láti post office ń fẹ́ lẹ́ẹ̀tì máa mú ẹ kọjá adé western ọmọ àjọlọ school ni ọmọ bàbá ẹ kọjá adé western báyìí bẹ́ẹ̀ bá ti kọjá adé western tẹ́ ti ń kọjá ọba lùfọ̀n lẹ́ẹ̀tì máa gbẹnulé ọjà tráfíkì lọ́tún lọ́sì ṣé ìṣe pé wọ́n fún yín lẹ́ǹbẹ̀ náà ni àbí ìran Yorùbá wo ló ń dá ṣé ọjà Yorùbá wà nílẹ̀ Haúsá kò sọ mo ní Sokoto mo sáàbù Sokoto àwọn bàbá kan tí mo pàdé tán ta obì tí ẹ̀ gbà wá mọ́ra tọ̀yàyà torí nígbà kan gbọ́ pé Yorùbá ni á wọ́n ń ta obì olówó ni wọ́n tẹ́ bá rí ìlà Ṣákí ni bàbá yẹn bá rí ìlà ẹnu bàbá yẹn báyìí wọ́n tiẹ̀ ti da Haúsá tán ìlà ẹnu wọn ló jẹ́ àdán mọ̀ àárín jà ń bẹ́ẹ̀ náà ni pẹ̀lú àwọn Haúsá náà ti jọ ń ta obì kò sí pé bóyá wọ́n dá ní sábò tiwọn àbọ̀ dá ní ọjà tiwọn ṣùgbọ́n ó wá ya àwọn èèyàn lẹ́nu tó jẹ́ pé àwọn ará bí wọ́n sì mọ iṣẹ́ táwọn èèyàn wọn ń ṣe nílẹ̀ Yorùbá àti ilẹ̀ Ìgbò ṣùgbọ́n ṣe rí èsì tí Afẹ́nifẹ́re fi dán an lóhùn oúnjẹ bẹ̀rẹ̀ pé Afẹ́nifẹ́re ti jí lójú oorun èsì tí Afẹ́nifẹ́re fi dán an lóhùn ó wú mi lórí gan-an gidi ni à ń bọ̀ ń bẹ̀ lónìí náà ni kò ní dọ́là bá a bá kó ń bẹ̀ tán á dé ọ̀dọ̀ mínísítà fún labour mi ò tí ẹ mọ̀ pé mínísítà fún labour náà wà ìyẹn fún àwọn òṣìṣẹ́ ẹgbẹ́ òṣìṣẹ́ Nàìjíríà ẹ mọ̀ pé àná ni wọ́n ṣe bẹ́ẹ̀dẹ̀ wọn bẹ́ẹ̀dẹ̀ lápè àjọyọ̀ ọjọ́ òṣìṣẹ́ lágbàáyé Nàìjíríà náà celebrate ẹ̀ lánàá olórí wọn Ajérò ó sọ̀rọ̀ kan lánàá ṣùgbọ́n ọ̀rọ̀ ẹ ti pé méjì báyìí nígbà tá a fi jí láàárọ̀ yìí kí ló fà á ó ní èsì ọ̀rọ̀ fún Minister of Labour tó sọ̀rọ̀ sókè kí ló sọ ó ní kí àwọn ẹgbẹ́ Labour kárìn mọ́ dúpẹ́ lọ́wọ́ ààrẹ Tinubu pé kán lọ wò nínú ìwé ìtàn pé bọ́n bá sì mọ̀ tàn wọ́n bá àrọ̀bá sì ń bá tàn wọ́n ní sọ̀rọ̀ wọ́n wulẹ̀ gbọ́n pagọlọgọlọ sàn láàrin ajé ní mú ní pẹ́kọ̀rọ̀ mọ́ pẹ́kọ̀rọ̀ kí ló fẹ́ sọ gangan àmọ́ kó gbèjọ ọ̀gá rẹ̀ ó ní ọ̀gá àwọn lẹ́ni àkọ́kọ́ gẹ́gẹ́ bí ààrẹ tí ó kọ́kọ́ gbé owó ọ̀yà òṣìṣẹ́ tó kéré jù sókè ní tó kọjá 100% láti 30,000 sí 17,000 láwọn èèyàn bá pàtẹ́wọ́ fún nínú ẹ̀ dùn kò mọ̀ wípé wọ́n fẹ́ yọ kò bá kún gbé ọ̀rọ̀ sóhun ni wọ́n bá ń dá lóhùn wípé lóòótọ́ ni ọ̀gá rẹ̀ gbé owó ọ̀yà sókè ṣùgbọ́n ṣé
inú ìwé ìtàn tí wọ́n bá kò tí ẹ̀ ní ìdí kó kàwé ìtàn síbi ìṣẹ́jú rẹ̀ náà ni ṣé wò gbọ́ iye ṣé wò mọ àwọn nǹkan míì tí ọ̀gá rẹ̀ tún gbé sókè ni nítorí pé wọ́n gbé owó ọ̀yà òṣìṣẹ́ sókè ló bá ń wòkè ní ń wọlẹ̀ ní ṣẹ́jú pẹ́rẹ́ ní Ajérò ìyẹn chairman àwọn labour bá ní ẹmọ́ tí wọ́n ní èsì ọ̀rọ̀ gidi fún àbọ̀ ń bẹ́ẹ̀ àgbogbo fúnra wọn wá ibi tí labour minister ti sọ̀rọ̀ ibi tí Ajérò náà ti dá lóhùn àti atótónu èsì ọ̀rọ̀ tán ọmọ Nàìjíríà fún àgànù sí máìkì àjọ sọ lónìí nínú àkójọpọ̀ ọ̀rọ̀ yìí bàbá wa kò ń bẹ́ẹ̀ á wà sáré dé Kwara níbi tá a ti gbọ́ pé ńgbà lè ó fi mọ́ lónìí nílọrin ti ẹ̀ ní Kwara state náà ni wọ́n ní iná ó bọ́ sí ọjà ibi tá ti ń ta fóònù wọ́n ní àwọn dúkìá olówó iyebíye àwọn fóònù ńláńlá mo ní ṣé kò sí iPhone kí ló wà ní ìsìn náà wọ́n ní gbogbo ẹ̀ ló wà ń bẹ̀ mo ní panṣájá àjàjìn wọ́n ní kí n mọ́ ti pariwo bá a bá dénú àkójọpọ̀ ọ̀rọ̀ yìí a mẹ́nubà lónìí. Ó dára ní ìríjú báyìí lọ nínú gbogbo àkórí ìròyìn wa ní pápá àpẹjá wọnú ọbọlá tí ó mọ kan abala sánáwọlé abala ìsọ pé mọ́ mi àná ń sùn ní máa fàágùn ẹ sọ pé ẹ ṣe mú sí ẹ sí ọlọ́ọ̀sà sínú mo ti tan flash o pàkà mo ti yà yẹn a lè pè ní news flash a lè pè ní flash news àwọn ìṣe ìbò ojú ń bí torí tá a bá ṣe ìbò àbá nǹkan jẹ́ Yorùbá làwà gbọ́ òun náà sì ni àmọ́ ọgbọ́n Yorùbá lọ́n fi ń sínú ọpọlọ wa wọ́n fẹ́ fi ọgbọ́n òyìnbó yí wa lórí ní ànígbà Yorùbá is the original language on this space ṣùgbọ́n English is the vernacular bó ṣe wọ́n sọ fún anú class nígbà táwa ń kékeré pé stop speaking vernacular bẹ́ẹ̀ náà ni àwa náà ṣe kọ́ gbàgàdàgbàgàdà báyìí rí lójú mi stop speaking vernacular kí ni vernacular ń bí English Yorùbá is the original language púpọ̀ àwọn tí wọ́n wá rò pé bẹ́ẹ̀ Yorùbá ti gbé ìbò èèyàn ògbọ́n àwọn wo ni ògbọ́n o àwọn gangan ló mú gọ ayérada ayérayé ẹ jẹ́ a máa lọ sínú abala sanáwọlé gẹ́gẹ́ bí òye tẹ́ fi mí jẹ́ o n ò tí ẹ̀ rántí kíra mi asákì Ọlọ́run mo sì gbé òṣùbà káre fẹ́yìn èèyàn mi ó ti tán ló bá tán ó dáa ní báyìí alákọ̀ọ́kọ́ ń bẹ̀ tá àkọ́kọ́ mẹ́nubà ẹ jẹ́ a sáré dé ọ̀dọ̀ netfund àwọn tí ń yá àwọn student lówó ìjọba àjọ tí ìjọba gbé kalẹ̀ pé kó máa yá student lówó náà wá ń béèrè pé báwo ni 71 billion naira ṣe pòórá nínú owó tí ìjọba ní kán máa yá àwọn akẹ́kọ̀ọ́ Nàìjíríà ICPC ti bẹ̀rẹ̀ ìwádìí mo ní ṣe EFCC ò ní fẹnu sí ni àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ àjẹbá Nàìjíríà ICPC ti bẹ̀rẹ̀ ìwádìí lórí àwọn kùdìẹ̀kudiẹ tó ń wáyé látàrí bí àwọn fásitì àtàwọn ọ̀gá àwọn VC kan bí wọ́n ṣe ń pín ẹ̀yàwó àwọn akẹ́kọ̀ọ́ Nàìjíríà ẹ mọ́ mú àwọn VC nìkan o àwọn vice chancellor nìkan àwọn pro chancellor náà ọ̀pọ̀lọpọ̀ wọn Haúsá nìyàn ẹ wádìí dọ́dọ̀ wọn ìwádìí yìí ló bẹ̀rẹ̀ lẹ́yìn tí ìròyìn sọ pé àwọn ilé ẹ̀kọ́ gíga kan yọ lára owó tó yẹ kó tẹ àwọn akẹ́kọ̀ọ́ náà lọ́wọ́ tó bẹ́ẹ̀ tí owó yìí àpapọ̀ rẹ̀ tó jẹ́ 71 billion naira tí ó wùyẹ́ ó sì pòórá àwọn wà á lè locate ẹ̀ sátáláìtì ò mú CCTV ò mú ibi tó pòórá lọ gẹ́gẹ́ bí ohun tí a gbọ́ níṣe làwọn ilé ẹ̀kọ́ ń yọ owó tí iye rẹ̀ tó jẹ́ 3,500 sí 30,000 lórí akẹ́kọ̀ọ́ kọ̀ọ̀kan tíjọba ò mọ̀ sí tíjọba ò sì nìkan ṣe bẹ́ẹ̀ ètò ẹ̀yáwó náà ni o ètò ẹ̀yáwó náà ní ìjọba àpapọ̀ gbé kalẹ̀ lábẹ́ ètò nelfund àjọ náà sọ nínú àtẹ̀jáde kan pé àjọ Independent Corrupt Practices and Other Related Offences Commission ICPC ti bẹ̀rẹ̀ ìwádìí lórí àwọn tí wọ́n lọ́wọ́ ń bẹ̀ tí wọ́n fura sí agbẹnusọ àjọ náà Démọ́lá Bákàrè sọ pé àlàfo wà láàrin àkọsílẹ̀ bí wọ́n ṣe pín owó náà Bákàrè ní bó tilẹ̀ jẹ́ wípé 100 billion naira ní ìjọba gbé kalẹ̀ fún ètò náà 28.8 billion naira péré ni wọ́n ti pín fún àwọn akẹ́kọ̀ọ́ nígbà tí wọn kò lè ṣàlàyé ibi tí 71 nínú 100 billion ẹ ti pín 28.8 billion tí ẹ̀ tún wá kówó kékeré jẹ odidi 71.2 billion yòókù ó sì pòórá bóyá jò náà ló gbé
bóyá àṣà náà ló wá gbélé àti ìmọ̀ o ṣùgbọ́n àwọn kan ní yóò lọ́wọ́ àwọn ìjọba náà nínú láwọn kan tó ń sọ owó yẹn bọ̀ látọwọ́ ìjọba torí wọ́n máa believe pé bíjọba tó yá yàn lówó tàbí tó fún yàn grant bá ti lọ ẹ worú trader money tí Buhari ṣe àti Ọ̀ṣínbàjò ló tiẹ̀ ṣe gbogbo kò kárí rẹ̀ trader money yẹn náà wọ́n náà yá àwọn trader ni o ṣé àwọn trader ò tí ì dá owó padà látijọ́ yìí gbogbo bí ìwádìí wọn bá ṣe lọ ẹni tọwọ́ bá àyàn kankan ṣá àwọn jẹ kẹmọ ẹjá kó bẹ ẹjá wá sáré dé. ọ̀dọ̀ ìkan nínú àwọn sẹ́nẹ́tọ̀ yìí Orji Uzor Kalu ó gbóhùn sókè onínú bí wọn wípé àwọn olórí Nàìjíríà tí wọ́n ń garun sí máìkì tí wọ́n ń ṣe ìfọ̀rọ̀wérọ̀ tí wọ́n ń lọ káàkiri orílẹ̀-èdè àgbáyé tí wọ́n ń dì mákẹ́ẹ̀tì Nàìjíríà ìtumọ̀ ẹ̀ ni wípé àwọn ń ṣiṣẹ́ takuntakun láti mú investor wọlé láti mú àwọn tí ó wà dókòwò wọlé ṣùgbọ́n ẹ̀yin ń ba iṣẹ́ àwọn jẹ́ àwọn oníbàáwí àwọn kan ní bóyá Peter Obi ní ń tanú sí àwọn kan ní bóyá ó ráwọn míì tí wọ́n lọ ń sọ àwọn ọ̀rọ̀ tí ò yẹ kán sọ ń pa Nàìjíríà ẹ já gbọ́ kúlẹ̀kúlẹ̀ lẹ́nu rẹ̀. It's very difficult to see some of our leaders going around America, Europe, Canada, Australia, China, demarketing our country when we're busy looking for investment to pull up the country. People are busy going to tell everybody in Nigeria that nothing is happening in Nigeria. Sure. But how do we bring the people up? We must lift our Nigerians up. The policies of President Ahmed Tinubu is going to work and it's working. But the problem is that it's not trickling down. There's a trickling down effect is what is after. And that is why we need continuous investment without stopping. This is why we're all over everywhere to bring new investment back to Nigeria so that people can see work, hunger will go, and things will work. I know it's all over the world, it's difficult, but let our leaders come together. We are one family. Tinubu is not the owner of this country. He's just our president, which he will go. Buhari is already in Daura, from Kaduna. Tinubu will one day after 8 years or so, one day be in Lagos, and nobody calls his name. So let us stop demarketing our country. Let us as family come together and work on our economic policies. The essence of opposition is to do the correct things and tell us what is wrong, how we can better the life of the people we want to govern. If it's this way that opposition will be, it means they have nothing to offer Nigeria. We will not have anything from anybody. I'm not a frivolous man. I don't live in politics. I don't play politics. I bring new investments that Nigerian people can have jobs and people of our country will be committed to it. So I prefer leaders who are speaking the truth to the world than try to malign the country. It's not the right thing to do. Can we change our hearts? Work for the betterment of Nigerian people. ẹgbọ́n ń tó sọ náà ni pé gbogbo àwọn tí wọ́n ń sọ̀rọ̀ káàkiri pé wọ́n ń ba Nàìjíríà jẹ́ ni wọ́n sì mọ̀ọ́mọ̀ ba Nàìjíríà jẹ́ pé kò sóòótọ́ ọ̀rọ̀ nínú ọ̀rọ̀ wọn o pé àwọn làwọn lóòótọ́ ọ̀rọ̀ lẹ́nu àwọn nídìí àwọn nílò láti mú àwọn tí ó dókòwò tó pọ̀ rẹpẹtẹ wá sí Nàìjíríà mọ̀ ní ṣé ojú àwọn tí ẹ fẹ́ lọ bá sọ̀rọ̀ ojú wọn fọ́ àwọn àgbáyé káàkiri etí wọn di wọn àwọn bó ṣe ń lọ àbí gbogbo ojoojúmọ́ tó ń gbọ́ wọn ń ju àdó olóró táwọn èèyàn ń pààyàn káàkiri wọ́n pààyàn jọ́ọ̀sì àwọn èèyàn ń fi ilé wọn lẹ̀ ìyún ni ó jẹ́ kí àwọn tó fẹ́ dókòwò wá sí Nàìjíríà ẹ tara yín ni o pátápátá korogodo ẹjá kò lọ́dọ̀ ilé ìjàre ẹjá dé ọ̀dọ̀ ọ̀gá ológun fẹ̀yìntì kan tó ń já wa sí i tó ní ẹgbẹ́ agbésùmọ̀mí ti yapa sí Lake Chad àwọn àmì ńkọ́ a tún mú ẹnìkejì náà wá tó ní kí àwọn ọmọ Nàìjíríà kan jọ kí wọ́n wọnú iléeṣẹ́ ológun kan gba fọ́ọ̀mù kan join wọ́n ní iléeṣẹ́ ológun yín wọ́n náà nídìí àwọn èèyàn mo níbo làwọn èèyàn tó wà ń bẹ̀ lọ tẹ́lẹ̀ láì jagun àbí ogun ọlẹ́gbọ́n tí iléeṣẹ́ ológun Nàìjíríà bá orílẹ̀-èdè míì jà ń tán wà fún nìyẹn sáwọn Boko Haram ló wá dín wọn kù báyìí tán ṣe wá ń wá àwọn èèyàn ẹgbọ́n sẹ́ẹ̀nì jẹ́ káwọn ọmọ yín rè dífẹ́ǹdì kí n mọ̀ sọ jálẹ̀ kí n mọ̀ bá gbà fọ́tí ó dẹ̀ já gbọ́rọ̀ lẹ́nu arákùnrin yìí wọ́n ní Lake Chad wọ́n láwọn Boko Haram tó ti ń regroup padà o wọ́n ní àgbo wọn tó fẹ̀yìn rìn lọ agbára lórí ìmúwá o. Now, like I was saying, the first expectation is to suffocate these groups through these three instruments. So block their ability to generate funding. Uncle Yuri, as at today, in parts of Borno State, these groups are still able to collect levies from the people. Farmers who need to farm
pay levies to them. Herders who need to move their herd or go to market to sell those herds must pay levies to this group. And then fishermen who go to fish, as you know, there is the Lake Chad and there's a lot of fishing activities going on there. They have to pay levies to this group. And by the time you put together these levies, you find that there's a lot of money. In fact, access to certain roads in Borno State, those who use those roads have to pay levies to this group. And then the most worrisome one is the kidnap or ransom component, where these groups collect ransom. I mean, I'm sure you've covered it in your program, where persons are abducted, including, most recently it was an engineer, a clergyman was arrested. Huge sums of monies were paid to these groups. And in fact, studies have shown the amount of money that is being paid to this group. So in simple terms, that ability to generate funding, we haven't stopped it. And so any group that is able to generate funding can regenerate. The second one is the ability to acquire the equipment, especially the weapons and the ammunition that they use for their operation. Yes. That ability is still there. They are able to acquire those weapons. They're able to acquire the ammunition that they use. In fact, recently we've also seen advancement. They are now using drones. They are adopting to the use of IEDs on the drones and deploying them. So not only that they have access to these weapons, they are increasing the use of technology. Then of course the last one is their ability. Okay, sorry, just land on the last one. Their ability to recruit new members. So as long as we don't stop these three components of the oxygen, that's why we continue to see the resurgence. And the point I'm making is that it is not the responsibility of the military to block this on oxygen. In course of the conversation, we'll discuss whose responsibility it is. Indeed. Thank you very much, Dr. Akpabio. Bó ṣe yànnàná ọ̀rọ̀ rẹ̀ wá lákọ̀ọ́kọ́ tó jẹ́ ká mọ̀ ní wípé kì í ṣe agbára iléeṣẹ́ ológun tààràtààrà láti máa ja ìjà wọ́n ń bá agbésùmọ̀mí ìjà wọ́n ní tán dá iléeṣẹ́ ológun lẹ̀ fún kọ́ nìyẹn láti dojúkọ ọ̀tá tí orílẹ̀-èdè míì bá ń gbé bọ̀ wọ́n lòun ní iléeṣẹ́ ológun wà fún ṣùgbọ́n ọ̀tá inú ilé náà kọ́ láwọn eléyìí ìtaná ti sílẹ̀kùn fólé ó wá sọ ó ní tí àwọn nǹkan mẹ́ta kan bá sì wà lójú iṣẹ́ ó láwọn ará bíi ó ní wọ́n sì máa ráàyè àyè ó gbà wọ́n Lake Chad náà ní ọ̀pọ̀lọpọ̀ wọn wà báyìí ó ní alákọ̀ọ́kọ́ ń bẹ̀ wọ́n náà ń gba fine ó náà ń gba levy owó orí ní jẹ́ bẹ́ẹ̀ báyà àgbẹ̀ ó bá lo oko báwọn ìyá lọ́jọ́ ó bá lọ sọ́jà báwọn tó fẹ́ gbin nǹkan ó bá lọ gbin nǹkan lóko wọ́n san owó bí ìgbà tán gba ìṣàkọlẹ̀ ó lẹ́lẹ́ẹ̀kejì ibẹ̀ náà ni wípé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní lo àwọn ẹ̀rọ ìgbàlódé mo rò pé wọ́n ní Boko Haram haram ni láti lajú ọ̀làjú ara nǹkan ìgbàlódé ara ẹ̀rọ ìgbàlódé ọ̀làjú náà ni owó ìgan tán kó kiri ọ̀làjú ni ẹni tán bá sì ń rí ààyè lo nǹkan ọ̀làjú wọ́n ní wọn sọfọkéètì wọn nù wò wọ́n lẹ́ẹ̀gbẹ̀mí lẹ́nu wọn ẹlẹ́ẹ̀kẹta ń bẹ̀ wọ́n ní lára owó tán wá ń gbà iná wọ́n tún lọ sórí ẹ̀rọ ayélujára wọ́n tún rìkúrútù àwọn èèyàn àmì ló fẹ́ rìkúrútù ní ìsìn wọ́n rí èèyàn ṣùgbọ́n àwọn eléyìí wọ́n ń rí èèyàn rìkúrútù abẹ́ẹ̀ rí ibi tí ayé lè dé báyìí àná lásà mú àwọn ọlọ́pàá tó ti fẹ̀yìntì amúkanú wọn wá fún yín tó lóun fẹ́ lọ jọyìn wọn nítorí wípé Nàìjíríà fojú òun gbolẹ̀ wọ́n sì ń ṣera àwọn Nàìjíríà wọn lórí yín àtúbọ̀tán rẹ̀ sì rèé àwọn ọmọ ẹ̀yìn ní òforíko ẹjẹ́ àkóhùn bẹ́ẹ̀ jẹ́ àdọ́dọ̀ ìkan lára àwọn bóyó ti ṣiṣẹ́ ológun fẹ̀yìntì ni bóyó mọ̀ ń pa rẹ̀ ni òun náà sáà ń tútọ́ sókè tó ń fojú gbà báyìí tó ń sọ fún àwọn iléeṣẹ́ ológun pé kán rìkúrútù àwọn èèyàn tá a wá ló fẹ́ lọ gbaṣẹ́ ológun báyìí ìgbà tí ó sì sọ̀rọ̀ ó láwọn Boko Haram ní ń pa wọ́n mo ní tí ì ṣe pé wọ́n rèé jagun gan-an wọ́n rèé dojúkọ àwọn akẹgbẹ́ wọn ní orílẹ̀-èdè míì Boko Haram ní ń pọ̀ mọ́ iléeṣẹ́ ológun ẹ wá fẹ́ káwọn òbí kán yọ̀ǹda àwọn ọmọ wọn kò lè pọ̀síbù àbòpọ̀ súnmọ́ ká tó wá mọ̀ bóyá ó pọ̀ àbí ò pọ̀ ẹjẹ́ àkọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu ọ̀gá ológun tán ti ṣiṣẹ́ ológun rí ká tó lọ sọ́dọ̀ arákùnrin tí mò ń sọ àwọn tẹ̀ ń wò yìí wọ́n ti ṣiṣẹ́ ológun rí. So this government start this policy, are they able to carry it through? The next government comes in, are they able to follow it through? So if we start the policy of repentant Boko Haram and after they have left, are you following them up? Do you know? Okay, so at the time they were even going to recruit them to the military. Until some people say, no, that's not true. These people have killed, they have, our military. How can you ask them to come and join the military again? So it's our ability to set out a policy and for that policy to be followed through to its logical conclusion. That we don't have yet. And like he said, and that is part of what I'm going to echo here, it's not about just military alone. Because if you hear, the people will start shouting, the media, the military, how many men do we have serving our military? So if you dislodge them, do you have the men to hold the ground for a long time and sustain the disengagement that they have
that you have carried out. So you left the place, you asked the civilians to come back to their normal life, and so when the Boko Haram comes, they chase them out again. Well, unfortunately, all over the world, insurgency is not a dash, but a marathon. You get some, some successes, and then suddenly also you have some reversals. Unfortunately, in the last 1.5 months, what we have been seeing is a re-emergence of Boko Haram in their capacity to attack not only villages, but also to attack military formations. So definitely this is something that the military authorities have to work on. There is no gainsaying the fact that what we are seeing now is worse than what we had some few months back. But like I said, it's a long race, but then the more resources you have, probably the shorter the time to get this thing. I want to lend in my own way, the issue of overstretch. In my own opinion, we have been talking about overstretch for a very long time. This is 15 years that we have been doing this fighting against insurgency before bandits came and joined up. In these 15 years, I have not seen any committed plan to really cover this overstretch. When you talk about overstretch, you're talking of numbers. You need to have numbers, because without numbers, people will continue to run and leave their farms. Boko Haram can find gaps. You capture this area. You don't stay there because you don't have numbers. You move to another area, Boko Haram will come back. So these numbers, with due respect, from the past government to this current government, I have not seen a dedicated or a push to actually cover this. And from when you read the Global Power Index of last year, they said Nigeria has about 90 million able-bodied men and women that can join the military. So I see no reason why we should not do it. When a country has a problem, you recruit massively. ṣé ń gbọ́ wọn ní ẹ̀yin tẹ́ wà ìbú Nàìjíríà àtọkùnrin àtobìnrin wọn lẹ́ẹ̀ tó 90 million ṣé wọn ni mọ̀ wọlé yín wá mọ̀ mú yín kọ̀ọ̀kan báyìí táwọn fagi torí ẹ̀ náà sì ṣe ní kí àwọn èèyàn mọ̀ ṣàgùnbánirọ̀ àwọn youth tó jáde ní school ṣé wọn ni mọ̀ kó àwọn ọmọ yín àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ báyìí táwọn ni mọ̀ fagídí ṣe wípé ó yẹ nìṣó lójú ogun wòléwòlé ń bọ̀ lọ́la àwọn àmì tiẹ̀ ni àwọn àmì ń bọ̀ lọ́la wọ́n ń bọ̀ wá mú dòdò gbogbo ẹ̀yin tẹ́ ní dodo kì í mọ̀ ṣeré kì í ṣàwàdà ṣé wọ́n ní wọ́n mú àwọn èèyàn fagídí mú àwọn èèyàn ogun bá mọ̀ dé wọ́n mọ̀ wọ́n fagídí mú àwọn ọkùnrin ni ó bá ti dójú ẹ̀ tán ṣé ẹgbẹ́ bá wọn ní index tán gbé jáde lọ́dún yìí wọ́n náà sọ wípé 90 million able people wọ́n ní Nàìjíríà àmì ìsìrè wọn ní nọ́mbà púpọ̀ wọ́n ní ìdí tí wọ́n ṣe tí ìkógojá lórí ìjà insurgents agbésùnmọ̀mí Boko Haram bandit ajínigbé nìyẹn o tí ì ṣe ìjà wọn normally tí ì sọ àwọn olóyè kan mọ́ dojú kọ wọ́n ti gbà kan tán mọ́ ní gòdògòdó àwọn military mopo sìn yìí ojú títì lẹ́ẹ̀bọn èmi ò mọ̀ dáńsẹ́ lójú títì o lọ́rọ̀ kan wọ́n ní tó ń dà wọ́n àmì láàmú báyìí ni wípé nítorí pé wọ́n pọ̀ tó wọ́n ní tán bá ti jà ń bì kan tán ti dojú kọ Boko Haram tán ti ṣẹ́gun tán wọ́n á wá kú òǹbẹ̀ wọ́n á tún lọ bòmíì ṣùgbọ́n kán tó tún wẹ̀yìn wò ilẹ̀ ó ti bàjẹ́ àwọn Boko Haram ó ti padà débẹ̀ nítorí àwọn rí èèyàn rìkúrútù àwọn èèyàn ń wọbẹ̀ wọ́n lọ ń ṣe Boko Haram nígbà tán rí tán gbé dání pé ó ju ti àmì lọ tán sì mọ̀ pé àwọn tó wà lẹ́yìn wọn tán ń ṣe agbátẹrù wọn àwọn olórí yín náà ni Nàìjíríà ó ti dojú rí wọ́n ń ṣera wọn ni o má jẹ́ kán sí ọmọ wọn o join Yorùbá Nation. Àníri jù báyìí lọ́nà ọba láti sáná wọlé ní pápá ẹjẹ́ àyẹ̀bá fún àyá káàyá wá gbé àwọn èèyàn wá débẹ̀ tóró ti ń sọ pé ó ti kàn ó ti kàn ẹjẹ́ wá gbé àwọn olólùfẹ́ wá débẹ̀ ní abala kọ́mẹ́sì san àyọ́yá wá gbóhùn sókè pàápàá kò ní rẹ̀ ọ́. mo máa tún kí n káàbọ̀ sínú abala comment section abala èèyàn olólùfẹ́ wa gbogbo ọ̀pọ̀lọpọ̀ kọ́mẹ́ǹtì tòní gùn díẹ̀ ṣùgbọ́n àní kájú 5 lines lọ ń bẹ̀ òfin wa ni. ẹ̀yà wa Debbie Ajẹ́wọlé wọn ní ẹ̀kú iṣẹ́ o Precious Ọ̀gbẹ́ni Bobby ọ̀dà fún ìmọ̀ mi ẹ̀yin náà Precious sí mi ẹ ṣé púpọ̀ fún ìròyìn tèmi o unfortunately allegedly ni o I think those elders seeking restructuring have properties in many states in Nigeria therefore wọn ní fẹ́ kí Nàìjíríà túká o àbí o more love and sincerely appreciate you and your great news brokers èmi náà appreciate yín mọ́ mi yóò dáa fún yín o bẹ́ẹ̀ náà ni ẹja dọ́dọ̀ mọ́ mi Yétúndé Àrẹ̀mú wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby wọ́n fagùn ìròyìn tó ní agbára ni o ń ṣe ni mò ń dá rẹ́rìn láì níye ìgbà multiple laughter ẹ ṣeun Ọlọ́run ṣeun wọ́n ní ẹ kú iṣẹ́ o Olúwa máa bá wa ṣe o Yorùbá Nation going by wọ́n tẹ love sí from USA wọ́n kó nǹkan panu sí i àti dọ́dọ̀ mọ́ mi Ọlágbẹ́jọ́ coast wọ́n ní gbogbo àwọn Yorùbá Nation rally distractors ẹgbàá wọ́n distract wa ni Èdùmàrè jọ̀wọ́ bá wa ti ojú àwọn aláṣejù wọn bọ omi gbígbóná yóò dáa fún yín orúkọ tẹ́ ẹ pè wọ́n ẹ aláṣejù
bàbá sí tẹ́. Yorùbá nation going back. Àyà, you are doing great. Wọ́n tẹ lọ́ọ̀fù sí àyà, wọ́n kó nǹkan panulẹ̀ àyà wá gba ìwọ̀ lóní. Ẹjẹ́ àdọ́dọ̀ bá mi Àbáyọ̀mí Orúfà wọn ní Ọ̀gbẹ́ni Bobby Ìbàdàn gbé wa débẹ̀ special Ìbàdàn fẹ́ kọ keyboard wọn ló yí sí Ìbàdàn gbogbo ẹ̀ náà Ògo. I am seeing Traoré like CSA Ìgbòho sàbẹ́ẹ̀ ni ẹ̀mí kan náà ló jọ gbé wọn wọ̀. Bẹ́ẹ̀ náà ni ẹja dọ́dọ̀ bá mi Olúfẹ́mi wọn ní Ọ̀gbẹ́ni Bobby ṣé nǹkan kò máa ṣe Sanwó-Olú sá ṣe bí ọ̀dọ̀ náà ni òun náà àbí kó náà kó múra ogun kó náà lọ join ológun ó kú ti fẹ́ parí second term ẹ̀. Ó lè lọ darapọ̀ mọ́ àwọn ológun kẹ àwọn ọmọ tí ó bí ń kọ́ ó lè fi wọ́n sí iṣẹ́ ológun ṣe bí ó ní ẹbí tàbí kò àbí kò ní ẹnu sí àwọn ẹmẹ̀wà rẹ̀ tó wà ní senate àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìgbà tí iṣẹ́ gidi wà ní aláùsá àwọn mélòó nínú àwọn ọmọ mẹ̀kúnnù ló pè síbẹ̀ ọ̀dà ìṣe bàbá mi àti kàjú 5 lines lọ. A ti dé bọ́sọ̀ọ̀bù lọ́dọ̀ bàbá mi Akínyẹmí òní wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ọkọ gbogbo àwọn obìnrin ilẹ̀ Yorùbá kò sófin ní Nàìjíríà agbára ló ń bẹ Ọlọ́run àgbà Yorùbá nation fún wa o from Kansas City USA. Ẹ bá ń kí gbogbo àwọn èèyàn wa ní Kansas o ẹ jẹ́ wá tara sàṣàkà dé ọ̀dọ̀ mọ́ mi àárín adé wọ́n ní ẹ̀lò Mr. Bobby mo jẹ́ ìmọ̀ mi wọ́n ní just turned 37 CSI is much older sir ẹ kú iṣẹ́ wọn tẹ love sí àkímọ̀ ṣe ọjọ́ orílẹ̀ mi mọ̀ ń sọ ògo ni mo ń sọ ògo mo ní ògo CSI gan ju tiẹ̀ lọ ṣùgbọ́n ògo ní gbogbo ń gbọ̀wọ́ gbogbo wa náà láàjọ fẹnu sí gbogbo wa ti wà due fún change ní ilẹ̀ adúláwọ̀. Ẹjẹ́ àdọ́dọ̀ mọ́ mi Ọlápéjọ àṣà ìwọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ibà kọ̀ǹfàmù ẹ̀ kó tó gbé jáde bó bá wá ṣèèṣì gbé jáde tún rí kọ̀ǹfàmù ẹ̀ bó bá ti wá rí pé rọ́ ni àbí kò sóòótọ́ ń bẹ̀ fáyọ́ bí ìjìgà kò dìlítì ẹ̀ kú iṣẹ́ takuntakun ẹ máa kó èrè oko délé láṣẹdùmarè àmì àtẹ̀yìn náà àti gbogbo wa sí àwọn tí wọ́n ń kéde pé kí àwọn ọmọ mẹ̀kúnnù lọ darapọ̀ mọ́ àwọn ológun kò bí ọmọ tàbí wọn kò ní ẹbí ni ọmọ ọlọ́mọ ló dùn lò lọ́wọ́ ikú ṣé wọ́n rò wípé wọn kò rí bí wọ́n ṣe ń pa àwọn tó wà níbẹ̀ tẹ́lẹ̀ ní Yorùbá nation going back from Chicago wọn mọ̀ páwọn èèyàn ti sọjí. Bẹ́ẹ̀ náà ni mọ́ mi ọmọ lára wọn ní Sir Bobby mò ń jẹ yín bá ọ̀pápá parada Sanwó-Olú kò lè rí ọmọ láti darapọ̀ mọ́ iṣẹ́ ológun nítorí pé wọn kì í sanwó gidi fún wọn kò sí ìtọ́jú pàtàkì fún gbogbo àwọn tí wọ́n fi fẹ̀yìntì àwọn Fúlàní tún dá ẹ̀mí wọn légbodò tán bá ti ń ṣe ẹ̀yà wọn ètò gidi máa wà fún wọn tí a bá gba orílẹ̀-èdè Yorùbá wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọ̀ bẹ́ẹ̀ náà ni wọ́n fi nǹkan panulé. Bàbá mi Akínyẹmí òní wọ́n ní ẹ kú ilé o gbogbo ilé Ọ̀gbẹ́ni Bobby mo sọ fún yín pé kò sófin Nàìjíríà tó bá jẹ́ pé òfin wà ní òfin tó mú ẹni tó jí ìbò yẹn ó yẹ kó mú ẹni tí a jí ìbò fún Ọlọ́run á gba Yorùbá nation fún wa mail from USA. Ṣé kò wá yẹ kí ojú gba àwọn judiciary tì? Ó dá o àti dọ́dọ̀ mọ́ mi ti napaka wọ́n ní congratulations to Akpabio's lawyer on his 47 years of practicing law but it is the court that will determine the outcome of the case. Don't make it seem as if the case is not serious. Tá bá fi ẹ̀sùn ìbánisùn àbí kéèyàn fẹ́ báyàn sùn fipá báyàn sùn kan yàn wọ́n ní crime ńlá ni no one is above the law. Bobby wọ́n tẹ love alárànbarà sí mi wọ́n bá ń kó flower rose flower aládìídùn wọ́n bá ń kó lé lórí. Ẹni tó bá tiẹ̀ fẹ́ rí kó nìṣó ń lé ẹjọ́ kán rí ìpàdé Natasha ń lé ẹjọ́. Àtìmọ́ mi Ọláwùmí Olúkọ̀yà wọ́n ní àṣírí àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá nation a máa tú àmì ibà kéde máa bá wa gbóhùn sókè ẹ̀kú iṣẹ́ o Ọlọ́run ní í ṣe o. Ó dá ní báyìí ẹ̀yà dọ́dọ̀ end time revival wọ́n ní ibà sọ bó ti rí ibà gba táìmù ó ti ń gba táìmù mi o ojoojúmọ́ ni mò ń fún ẹ ní 2 hours mò ń gbádùn ẹ o Fẹ́mi lóye bá mi yóò dáa fún yín yóò yẹ yín kò ní yẹ ẹlẹ́ o inú mi dùn sí yín ṣùgbọ́n táìmù yín tí mò ń gbà sówọ́ tiẹ̀ ẹ jẹ́ mọ̀ bóyá wọ́ tiẹ̀ torí kò ní dá kéèyàn mọ́ waste 2 hours nínú táìmù èèyàn. Bá mi Kẹ́hìndé Òsénì Sàlímà wọ́n ní ọwọ́ àwọn òyìnbó aláwọ̀ funfun wà nídìí bí wọ́n ṣe fẹ́ sọ wá di ẹyọ kan ní ìlú Nàìjíríà rádaràda yẹn o. Gbọ́ jẹ́ pé wọ́n rí nǹkan jẹ́ ń bẹ̀. Bẹ́ẹ̀ náà ni at Teresa's Ojo mọ́mí unfortunately we are not likely going to know the number of casualties in that accident who might majorly be Southerners soldiers.
Traore is just 37 years old. God will protect him to achieve the noble African objectives to the disappointment and shame of this amúnisìn gbogbo wọn o. Mọ́mí Olúṣọlá Adébáyọ̀ wọ́n ní kí olúkálùkù máa lọ tiẹ̀ ní o. It's going to be to your tent, O Israel. Kò sí restructuring kankan lágbára Èdùmàrè àṣẹ́gun. Ẹjẹ́ àdọ́dọ̀ Ọlámídé Túbí mọ́mí ni mẹ́mbà wa ni o. Wọ́n ní let Sanwó-Ikú go to his family's house and recruit their children along with his kids. Rẹ́dẹ̀rẹ̀dẹ̀. Mọ́mí Olúṣọlá Adébáyọ̀ wọ́n ní ṣé kìí ṣe àwọn Fúlàní ló ń fi iná sí àwọn ṣọ́ọ̀bù àti ọjà wọ̀nyí torí that's their trademark kí Ọlọ́run fi òfò ra ẹ̀mí o. Aláwọn ará bíi wọ́n gbéná gidi wá ní torótoró náà wá. At Ìyáàfin Fáláyé wọ́n ní ibà kéde fún Yorùbá Nation ibà sojú abẹ ní kò ibà paronu rẹ̀ mú jẹ́ ìmọ̀ ibẹ̀ ṣe ń pè mí náà mú jẹ́ ẹ kú iṣẹ́ takuntakun yìí o bí ẹ ṣe ń gbé wa débẹ̀ yìí Ọlọ́run yóò tún ilé àti ọ̀nà yín ṣe o kò ṣe é má gbọ́ ní ìròyìn yín o Yorùbá Nation no going back wọ́n tẹ lọ́ọ̀fù sí a o from Canada ẹ ṣeun mọ́ mi yóò dáa fún yín wọn ò ní wá yín tì o. Ẹjá lọ́dọ̀ mọ́ mi ọmọlẹ́wà Adésọlá mẹ́mbà ni wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Ibà Kùndùsì ẹkú iṣẹ́ o you always be relevant in Jesus name amen. Yorùbá Nation no going back wọ́n tẹ lọ́ọ̀fù rẹpẹtẹ sí a wọ́n kó nǹkan panu sí i yóò dáa fún ìmọ̀ mi o ẹ̀yin náà wà relevant níbi tó dáa kí n là délẹ̀ gbogbo alájọ wà relevant níbi tó dáa tó ráwọn kan wà wọ́n relevant níbi òsì o àní mòsì. Ẹjẹ́ àdọ́dọ̀ mọ́ mi Fawzat Garba wọ́n ní ibà gbé wọn débẹ̀ wọ́n ní mo kí yín ẹ̀yin àti àwọn èèyàn wa lórí ètò yìí káàbọ̀ sínú oṣù tuntun o. Ìjọba ní lọ́wọ́ lótìtọ́ ó yẹ kí wọ́n san owó wọn ṣùgbọ́n àṣepamọ́ àwọn ọlọ́pàá tó fẹ̀yìntì yìí náà máa bí wọ́n ẹ̀san ní ké kí Sanwó-Olú lọ pe àwọn ọmọ rẹ̀ àti àwọn ọmọ akẹgbẹ́ rẹ̀ sínú iṣẹ́ ológun. Paul Yorùbá Nation ti dé tán wọ́n tẹ lọ́ọ̀fù sí a wọ́n sì fi nǹkan panu sí kí gbogbo àwọn ọmọ gómìnà pátápátá gbogbo òye kan wọn kárí kó wọn sí iléeṣẹ́ ológun. Àti bàbá mi Adémọ́lá Samuel wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àánú Ọlọ́run kò ní fi yín sílẹ̀ ní orúkọ Jésù àmì àtẹ̀yìn náà ẹ jọ̀wọ́ ẹ bá wa bẹ àwọn lọ́balọ́ba àti gbogbo àwọn aláṣẹ ilẹ̀ Yorùbá kí wọ́n tètè darapọ̀ mọ́ ìjàngbara òmìnira ilẹ̀ Yorùbá. Tí wàhálà àwọn ajagunbalẹ̀ bá dé tán kò ní mọ ọba tàbí ìjòyè kìrìsìtẹ́nì tàbí mùsùlùmí tàbí oníṣẹ̀ṣe o Ọlọ́run yóò gba Yorùbá Nation fún wa lágbára Ọlọ́run. Providence Rhode Island náà ti tẹ àtẹ̀jíṣẹ́ sí àwọn USA ni ó wà wọ́n fi nǹkan panu ránṣẹ́ wọ́n sì bù sẹ́rìn wọ́n fi ìfẹ́ hàn sí a yọ̀ọ̀dà fún ìmọ̀ mi òun náà là ń pàkíyèsí wọn sí o gbogbo àwọn tó ti ẹ̀nà ń fóògùn náà yàn kiri kan bá wa lò fún àwọn ọ̀tá Yorùbá. Bẹ́ẹ̀ náà ni mọ́ mi Debbie Dare wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹkú iṣẹ́ ìlú ọlọ́mọ ní o ṣé Lagos State Army ní gọ́vnà ń pe àwọn ọ̀dọ́ sí àbí Nigeria Army kí àwọn ọ̀dọ́ ní sùúrù de Yorùbá Nation Yorùbá Nation no going back kò sí Lagos Army Nigeria Army ní. Mọ́ mi Modina Solomon wọ́n ní I'm so glad that is happening. Let's all support Traore, the African future leader. United we stand. My brother, we suggest to read this letter to Pope when his speech at post-funeral ceremony. Wallahi, Traore was opposed by the late Pope and was blessed. Ẹ ti ń ṣe ìbò ojú mọ́ mi bó lẹ́bẹ̀rẹ̀ sí ṣe ìbò báyìí yóò bá mú mọ̀ ẹ́ sí ẹ wọ́n kàn léyìn o. Mọ́mí Elizabeth Oyèníyà wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ìrìà ibà second motion àwọn ọba wa ẹ bá wa fi ọwọ́ sowọ́pọ̀ fún Yorùbá Nation kí Sanwó-Olú lọ kó àwọn fọ́mílìkì rẹ̀ lọ sínú army o. Natasha Gonson jàre ẹ káàbọ̀ sínú oṣù orí ọ̀fẹ́ o from Texas wọ́n tẹ lọ́ọ̀fù sí a o orí ọ̀fẹ́ Ọlọ́run ní fi gbogbo wálẹ̀ o. Náà ni àtìbá mi Abíọ́dún Adéyẹmí wọ́n ní irọ́ ń gbé irọ́ pọ̀n jọ kí gbogbo wọn kó ara àwọn ẹbí wọn lọ sí ilé iṣẹ́ ológun kò jù bẹ́ẹ̀ náà lọ. Ẹjẹ́ àdọ́dọ̀ mọ́ mi Ọlápẹ́jọ́ Òkó sọ́dọ̀ Ọ̀gbẹ́ni Bobby never mind them ìrònú ìkòkò ni yóò pàjá àwọn o ìwọ̀fà lẹ́nu tó bá wọ ẹlẹ́nu ló lè fẹ́nu ẹ̀sọ́ let them say we love you gidi gan ni o wow. A máa fi wọ́n pa ẹ̀ẹ́dẹ́ ni we are happy people here we are happy o Yorùbá Nation no going back wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọn bẹ́ẹ̀ náà ni wọ́n kó nǹkan panu ẹsẹ̀ mọ́ mi yóò sì dáa fún ẹ̀jẹ̀ kọ́kàn mi lè sí. Bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ àdọ́dọ̀ bàbá mi Olóyèdé Àgbì wọ́n ní ibà dúró lórí òtítọ́ bẹ́ẹ̀ ni àtòdodo ibà yànnànà mo ṣe bí fámílì kìkan náà ni gbogbo wọn Lákúráwá Boko Haram Mahamuda Iswap wọ́n ti múdà tipẹ́tipẹ́ ègbé ni fún wọn o ìparun ní ìpín àwọn afẹ̀míṣòfò wọ̀nyí lágbára ẹlẹ́dàá àṣẹ̀dá àṣẹ́gun ẹjẹ́ àdọ́dọ̀ bá mi Adégbọlá
Kúnlé wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby gbogbo wa inú mi dùn pé ẹ̀ka mẹ́sẹ̀jì mi àwa Yorùbá ẹ jẹ́ ká dá sí ọ̀rọ̀ indigenous issue ó ṣe kókó wọ́n fi nǹkan pa ránṣẹ́ sí wa from Oakland California ẹ mọ́ gbàgbé ọ̀rọ̀ àwọn àbádòfin àwọn alábàádòfin ìsọnù tán náà fẹ́ mọ́ gbalẹ̀ gba gbogbo ẹ̀ lọ́wọ́ àwa indigenous Ọlọ́run ò ní fún ọ sí ẹjá lọ́rọ̀ mọ́ mi Yẹmí Ìgè wọ́n ní ó kárí Ọ̀gbẹ́ni Bobby mọ́ mi ẹ̀ ṣeun o ìwàásù yìí tó fún wa ní oṣù yìí orí ọ̀fẹ́ Ọlọ́run nìkan ló lè mú wa làjá o kì í ṣe agbára tàbí mímọ̀ sí bẹ́ẹ̀ ni o kì í sì ṣe pé I am strong mo wà healthy kì í sóhun o ẹni tí ó bá ní ògo torí lò tó jèrè rẹ̀ òun ló ní orí ọ̀fẹ́ lò wow. Thanks to God for his grace on us. Wọ́n tẹ lọ́wọ́ sí mọ̀mọ́ mi mọ iyì orí ọ̀fẹ́ kò sì ní fi ń lẹ̀. As bàbá mi rẹ́mi iye kan Trump wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Nigeria Ibrahim Traore Senator Natasha start of golden age has just begun making America wealthy. God bless America. I stand with President Trump. Ye stand with President Trump. Àmọ́ dọ́jọ́ tẹ́ stand with Yorùbá nation àti bàbá Sunday Igboho. At Savlas Hub, Traore is just 37 years old. Baba CSI is President Traore's big brother. They are both God sent to their people. The difference is that Traore has the cooperation of his people, but CSI did not have support of his people except few of us. Yorùbá nation no going back. Ẹ kú iṣẹ́ o àyà àti Ọ̀gbẹ́ni Bobby wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọn ṣùgbọ́n wọ́n ní support Ọlọ́run. Ìyẹn ló jájú. Wọ́n fi nǹkan panu sí. Bá mi Adéjọlá Kúnlé wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby gbogbo wa kò sí owó tó lè fún òṣìṣẹ́ pẹ̀lú ẹkọ́nọ́mì Nàìjíríà àfi kí ìjọba sí ẹ̀tọ́ ààbò tó dájú fún àwọn àgbẹ̀ Yorùbá nation nìkan ló lè ṣe àṣeyọrí o wọ́n fi nǹkan panu ránṣẹ́ fún wa sí a láti Oakland California. Mọ́mí Fọlákẹ́ with Heart Angels wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ bá wa sọ fún Sanwó-Olú kí ó lọ kó àwọn ẹbí rẹ̀ tàbí àwọn ọmọ agbèrò sínú iṣẹ́ ológun bẹ́ẹ̀ ni àwọn ọmọ agbèrò yẹn ló ti ẹ̀yẹ kó lọ kó síbẹ̀ lórí ọ̀rọ̀ ọba Ọwádé kí ọba Ọwádé bá wa kó àwọn tí wọ́n fi oògùn pa bàbá ọba jáde kí wọ́n lè bá wa lo oògùn yẹn lọ fi oògùn náà lọ bá àwọn agbésùmọ̀mí jà òótọ́ ni a ní ìdí wọn lóòótọ́ o kán bá wa kó wọn jáde ọba nǹkan yẹn mọ́ mi ò bẹ́ẹ̀ tún yí ọ̀rọ̀ gbà mọ́ mi Balikisu yọ̀ọ̀dà fún yín o Balikisu Fọláhàn mọ́ mi dáadáa wọn ní ẹ̀ka lé Ọ̀gbẹ́ni Bobby happy new month o ẹ̀kọ́ àtótónu o kí Sanwó-Olú kó àwọn ọmọ tiẹ̀ náà lọ sí iléeṣẹ́ ológun ṣé bí ọmọ Yorùbá ni òun náà. Mọ́ mi Adésọlá Ọládèjì wọ́n ní ṣé kò tí ì yé Tinubu náà nǹkan ti lọ́jú pọ̀ kò yé bàbá ṣé kò tí ì yan náà ni ó ń pẹ́ jù àbí yóò yé wọn lọ́la kò lè yé wọn yóò yé wọn lọ́la. Bá mi John Muda wọ́n ní hello Mr. San so Natasha has to set camera on the day Akpabio was toasting àbí abẹ́ẹ̀rí tí San odidi San ń sọ ẹ sì jàre ẹjẹ́ àdọ́dọ̀ unique baby girl wọ́n ní restructuring region tán ti ń béèrè fún for 40 years orí ẹ̀ náà ni wọ́n máa dákẹ́ lé lórí jokers àwọn akíndanidání. Báàmí Abíọ́dún Adéyẹmí wọ́n ní ẹ̀ka alẹ́ Ọ̀gbẹ́ni Bobby báàmí ẹ̀ka alẹ́ kò sí àgbà ní inú ọmọ ẹlẹ́dẹ̀ nítorí gbogbo wọn ni wọ́n ń ṣe ẹnu bọ̀kúbọ̀ mọ̀ ológun lọ́wọ́ kọ́rẹ́tì ẹjẹ́ ń tún kàún òkà dáadáa wọ́n ní kò sàgbà nínú ọmọ ẹlẹ́dẹ̀ gbogbo wọn ni wọ́n ṣe ẹnu bọ̀kúbọ̀kú ẹni tó ní káwọn ènìyàn wá wọṣẹ́ ológun kí òun náà sọ fún àwọn ọmọ rẹ̀ kó lọ fi orúkọ sílẹ̀ kí wọ́n lè fi rúbọ fún agbésùmọ̀mí. Ọ̀gbẹ́ni Bobby mi yóò dára fún gbogbo wa mi ò ibà gbé wa débẹ̀ Yorùbá nation yóò sí ojú gbogbo wa àṣẹ Ìdùmarè ó dé tán o wọ́n tẹ lọ́ọ̀bù sí àwọn kò nǹkan panu sí ọ̀dà fún yín ẹ sì sí eyín wá ta. Báàmí Sunday Jonathan Alọ́ba wọ́n ní it's a pity how can someone leave his or her home for Boko Haram Yorùbá nation is the answer abẹ́rẹ́ wọn tán kẹ́rù jáde lánàá ó ṣe mí láàánú ó gbọ́n mi lójú mi pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ìjọba ò sì rí nǹkan kan ṣe sí. Mọ́mí Stella Ho wọ́n ní broda Sanwó-Olú ṣé ẹ ti kọ́ àwọn ọmọ tí yín síta fún iṣẹ́ ológun àbí àwọn ọmọ yín kì í ṣe ọmọ ìlú Nàìjíríà ni tí wọ́n bá síwájú bóyá a lè rí ẹni tí yóò tẹ̀lé wọn nítorí ẹ̀sìn wájú. Ayé mi o kọ́mẹ́ǹtì yín ń gbá mi ń kúkú gbogbo kọ́mẹ́ǹtì yín tó ní ààrẹ tí ó tẹ̀lé àmì kọ Nàìjíríà mi ni ọ̀rọ̀ ńlá
bẹ́ẹ̀ náà ni Adébísí kúkú mọ́ mi ní Ọ̀gbẹ́ni Bobby gbé wọn débẹ̀ ẹ kú iṣẹ́ ọpọlọ Ọlọ́run ní ọ̀rọ̀ Nàìjíríà yìí ẹ sọ fún gómìnà Sanwó-Olú pé síbí òun náà bí ọmọkùnrin àti ọmọbìnrin kí ó kó wọn sínú iṣẹ́ ológun tàbí èèwọ̀ tiẹ̀ ni kì í ṣe èèwọ̀ rẹ o wọ́n tẹ lọ́ọ̀bù sí a wọ́n kó nǹkan panu sí wọ́n bú ẹ̀rín o bẹ́ẹ̀ náà ni àtìmọ́ọ̀mí Adésọlá Ọládèjì wọ́n ní Sanwó-Olú tá ń fẹ́ kú kó mọ̀ nǹkan kan wọ́n kọ́ àwọn èèyàn ti jọ́gbọ́n wọn. Ìyá mi Michael Junior wọ́n ní èmi ni Tóyìn ìyá Michael láti Sùúrùlérè ọ̀sán náà hallelujah ìbá gbọ́ má bí wọ́n mú jẹ́ yín ó ga o àwọn Fúlàní má ti báyé jẹ́ wọ́n ti lé àwọn ọmọ onílùú kúrò ní ìlú ó mà ga Ọlọ́run má má jẹ́ kí ó dé Lagos State ibo la máa sá lọ ẹ̀rù ti ń bà yín ẹ mọ́ bẹ̀rù mọ́ mi ìyá dọ́dọ̀ mọ́ mi Fatima Abubakar wọn ní Sábọ́bì ìbáyọ̀ mi kún jẹ́ yóò my lecturer mọ́ mi ẹ̀yin lecturer mi well done happy new month wọ́n yí ojú ròdòròdò sí wa wọ́n ní Yorùbá country máa dúró láìpẹ́ gbogbo àwọn tó bá ní Yorùbá kò ní ṣeéṣe rádaràda báṣubàṣu ló máa jẹ́ tiwọn títí ayérayé àṣẹ wà àwọn ọlọ́pàá ló gba ìpè jù àwọn up nepa lọ Yorùbá nation ogun ìwà sí pé ọlọ́pàá gbèpè jù ẹgbẹ́ ọmọ Nàìjíríà àwọn ọlọ́pàá lẹ́wọ́n ṣe pé ìjú fún wọn yẹ pa àwọn tí wọ́n fẹ̀yìntì lánàá tán pariwo ìpè àwọn alálẹ̀ nìyẹn ẹjẹ́ àdọ́dọ̀ ìyá mi Ṣọlá nítorí wọ́n ní see you in court Mr. It is the judge job ẹ ṣe Natasha náà ti dá lóhùn wípé ilé ẹjọ́ lòun ò fún lẹ́rìí kì í ṣe agbẹjọ́rò Akpabio ẹjẹ́ àdọ́dọ̀ mọ́ mi mo súnmọ́ lọ́wọ́ olúwo tèmi nìkan wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tèmi nìkan mò ń jẹ́ yín kárí o ẹjẹ́ Sanwó-Olú lọ pé Seyi Tinubu àti àwọn ọmọ olóṣèlú gbogbo nígbà tí ọmọ ọba ságbé àpótí alága ìbílẹ̀ ṣùgbọ́n sójà ni wọ́n lè ń pe àwọn ọmọ wá sí kò sí iṣẹ́ ní gbogbo federal ministry àti state mọ́ yẹ́yẹ́ ẹ̀ fi ìdí wọn sí ẹ̀ ní yẹ́yẹ́ ẹ̀ dí wọn àìmọ́ bá ń fi sí next time wọ́n ní àpò oṣù tuntun Bobby mi wọ́n tẹ lọ́ọ̀bù sí mi èmi nìkan mọ́ ni lọ́ọ̀bù wọn ẹ̀mọ́ bá ń dúró àti nǹkan panu mọ́ mi yọ̀ọ̀dà fún yín o yọ yẹ yín kò ní yẹ lẹ́wọ̀n ní wáyé tí happy new month ma. ẹ já wa lọ tààràtààrà sọ́dọ̀ bá mi Martin Adébọ̀wálé wọ́n ní Sànú onírọ́ òun wá bí ó ṣe máa dá Natasha lágbónú ní. mi orí ìsorí ọlá wọn ní àyà bá mi sọ fún Ọ̀gbẹ́ni Bobby pé ọ̀rọ̀ Bello olè Kogi la fẹ́ gbọ́ lẹ́nu ọ̀gá EFCC àti wípé gbogbo ọmọ Yorùbá tó bá wà ní house tí kò bá tí gbóhùn sókè tó jẹ́ pé owó nìkan ni wọ́n ganu sí kí wọ́n lọ yẹgi fún wọn corrupt àbí court bàbá mi ti dájọ́ orí ọlá orí from ẹ̀bẹ̀ sí mi lè sùn pẹ̀lú àwọn kọ́mẹ́ǹtì tó ní yìí o Grace Ajayi mọ́ mi ní Ọ̀gbẹ́ni Bobby alálùbáríkà ẹ̀dá mo fẹ́ fi kọrin nù ẹ ṣeun mọ́ mi ọ̀dà fún yín àhesọ ọ̀rọ̀ ni pé o ò gbọ́ Yorùbá o tí ẹ bá tún gbọ́ Yorùbá ńkọ́ continue enjoying God's unending divine grace jọ̀ọ́ yóò dà fún yín yóò tún ó yàtọ̀ sí grace nìkan unending grace ó yé mi wọ́n fi lọ́ọ̀fù tó ní grace nínú wọ́n fi ránṣẹ́ sí nǹkan ìpanu náà wọ́n package ẹ̀ wọ́n fi grace wọ́n fi lẹ̀ lẹ́yìn Yorùbá nation going back Olúwa yóò fún wa yóò mọ̀ bá wa ṣe ni àmín àtmọ́ mi Sadé Ìbírónkẹ́ olórí Sadé lótò wọn ní Sábọ́bì bàbá gbé mi débẹ̀ àwa ọmọ Yorùbá àtàtà fún gbogbo àwọn ọmọ Yorùbá tó wà ní Àbújá ilé ìgbìmọ̀ asòfin ní 72 hours ó ti pẹ́ jù mọ́ mi. kí wọ́n padà sílé nítorí pé wọn kò ní ìmọ̀ ohun tó gbé wọn débẹ̀ Yorùbá nation going back kíre o wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọn wọ́n tán bọ̀ wọ́n kó nǹkan pàrọ̀ sí àárìkọ́ọ̀lù wọn ni wọ́n ìgbọ́ wọn ìgbà báwọn àwọn oníjẹkújẹ ó ti mọ́ ọ lára wọ́n ń jẹ́ mùdùnmùdùn l'Àbújá. Wá lọ́dọ̀ mọ́ mi ní Netherlands Dorcas Jallo wọ́n ní àwọn méjèèjì ní ọlọ́pàá àti upnepa àwọn náà gba ìpè jù kò sí ìyàtọ̀ rárá wọn bú sẹ́rìn. báàmí bọ́lá ń sọ tanímọ̀lá kò ṣẹ̀dá kan o wọ́n ní Bobby ẹrù ló ń bá Akpabio àti SAN ọlọ́gbọ́n ẹ̀wẹ̀ bí ìjàpá ṣùgbọ́n Natasha yóò fi wọ́n wọ́lẹ̀ kúrúkú. At Abbas Sherifat Bukola ẹ̀ka alẹ́sà Daddy Bobby wọ́n mi ẹ̀ka alẹ́ mo kí àyà ikú sẹ́sàkútakún Yorùbá nation going back Yorùbá nation ọ̀kan ni wá much love for you sir much love for you too wọ́n tẹ love sí àwọ̀ láti Benghazi Libya.
àtìyáwá Monísọ́lá Rahman àwọn náà sọ wípé I love ìran mi. Wọ́n ní kí Sanwó-Olú lọ kó àwọn ọmọ ẹ̀ sínú iṣẹ́ ológun rìpẹ́ntà Boko Haram. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin òbí, ẹ má jẹ́ kí àwọn ọmọ yín jọyìn ológun o. Suicide mission ní o. Ẹ̀sìn wọn Ọ̀gbẹ́ni Bobby àti àyà Yorùbá nation no going back. I love ìran mi o. Wọ́n tẹ love sí a. Wọ́n kó nǹkan pànù sí yọ̀dà fún yín o. Mọ́mọ́ wa Monísọ́lá Rahman mo fi àtẹ̀jíṣẹ́ yín ránṣẹ́. Bẹ́ẹ̀ náà ni mọ́ọ̀mí Bísọ́lá Elias wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby pọ́ọ́r ọlọ́pàá nàìjíríà cos pass yóò wọ́n ní ó kéré sí ti nepa ọ̀dà àwọn náà dúró pé jù èpè ti mú àwọn méjèèjì. Mọ́ọ̀mí Àtinúkẹ́ Odùkọ́yà wọ́n ní bá ganu sí bá kùndùsì ẹni kí àwọn olórí wa lọ mú ọmọ wọn àti ọmọ wọn àtọ̀rọ̀mọdọ́mọ wọn lọ sí iléeṣẹ́ ológun o. Apá nọ́mbà sì wà lápá tèmi náà o. Àbẹ́ẹ̀rí tèmi ni mo fi rìn lánàá apá nọ́mbà nù nígbà tá à ń gba nọ́mbà. Ga o Nàìjíríà láti gbà náà kékeré wọn sì ti dìvẹ́lọ́pù nọ́mbà tiwa. A sì ti wá nílẹ̀ Yorùbá. Mo rí lọ́ọ̀fù yín o. Wọ́n ní máa yáṣẹ́ o. Tinú from Chicago òun yáṣẹ́ mọ́ mi mò ń yá ẹsẹ̀ gan. Bẹ́ẹ̀ ni mọ́ọ̀mí Anointed wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ ṣeun tẹ́ analyse Batman tì mí o. Orí ọ̀fẹ́ Ọlọ́run yóò máa bá gbogbo wa gbé lórúkọ Jésù àmín o. Mọ́ọ̀mí Anna ń Sudan lóhùn wọ́n ní pọ́ọ̀r wọ́n kì í náà ni o. Mọ́ǹtì yín rè ẹja ọmọdé ti anointed date ká ganu sí Mike ká kí yín kú oríire. Bẹ́ẹ̀ náà ni at Kemo Blonsky mọ́ mi ní Seyi Tinubu said his papa is the best president Nigeria has ever produced but people are wọ́n kú wọ́n sì ń sáré kìtàkìtà. Mọ́ mi Dorcas àtúnpàdé wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ògiri létí ènìyàn ní jẹ́ bẹ́ẹ̀ ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí Gani Adams ká fi ẹnu adákẹ́. Báàmí Báyọ̀ Akínbíàlà àwọn ní Ọ̀gbẹ́ni Bobby mi àtàtà mò ń jẹ́ yín báàmí àtàtà for thou O Lord will bless the righteous and with favour shall ye compass him round about as with a shield. This is for you and Aya Mukamora. Africa is the only continent that does not need to import anything from the West. We stand by Taori. Yorùbá nation please come quick. Wọ́n tẹ lọ́ọ̀rù ránṣẹ́ sí a wọ́n fi nǹkan panu sí ọ̀dà fún yín báàmí o. At All Star, 2025, the crucial and significant year of Africa, the year of United African. For the first time, the year we understand more about Islam and rejected building of more mosques. The year we understand Christian is a religion of Okweru. The year Fulani agenda become popular. I believe this year will give birth to Yoruba nation. Your best friend from Florida. Bá mi yọ̀dà fún bá mi ní sọ̀rọ̀ mi bá mi ní ẹ̀jú ń lọ. Yọ̀dà fún yín o. Ó rẹ̀ káàbọ̀ padà ọ̀sá ìyáṣẹ́ yìí dáadáa o ohun ẹ̀jágara adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o ẹ jẹ́ wọn amọ̀gbìn débẹ̀ báyìí nínú àkójọpọ̀ ròyìn gbogbo bí tá a ti mẹ́nu bà báyìí ẹ̀ bá yọ ẹ bá pín kókáwó bọ́ bá dilẹ̀ bẹ́ẹ̀ náà ní kẹ́ wá nǹkan fìdílé nǹkan o káró sọmọ́dì káròdì mọ́ sọ kídì o mọ́ sá ti gbófo kẹ́ wá ganu sí ìròyìn lórí náà rí ìganu sí kọ́mẹ́ǹtì bàbá ti parí ìròyìn bá àjọ ń ganu sí ẹ̀yin ganu sí èmi náà ń ganu sí ibà ganu sí náà ni o èmi náà ní ibà lọ tààràtààrà tọ́rọ̀ bá ti di ọ̀rọ̀ òtítọ́ àtòdodo sàn láàrin ajé ní mú ní pẹ́kọ̀rọ̀ tí mú ní pẹ́kọ̀rọ̀ èmi náà ní ibà ọ̀pàpà parada àyà parada ó dọ̀gá rẹ̀ parada ó dà àyà èmi náà ní ibà ọ̀pàkọ̀ ọkọ̀ òpèkè ibà ọkọ̀ àwọn sweet 16 bá mi kan ní ọkọ̀ gbogbo àwọn obìnrin Nàìjíríà wọn ni ẹ̀ ń wájà àwọn ọkùnrin àwọn tó mọ̀ wọ́n jowú bẹ́ẹ̀ náà lẹ́lẹ̀ pè mí ní ibà àlẹ́jẹ́lì ibà rìpọ̀tẹ́lì ó sì kókó kẹrin rántí eléyìí àwọn rìpọ́ọ̀tù ní àkíyèsí yẹn kankan ó à ń pe àkíyèsí bá sì mọ̀ pé àkíyèsí Seyi Tinubu sí wípé wọ́n mọ̀ parọ́ mọ́ ń bì àwọn afẹ́ bìlíìfù pé wọ́n parọ́ mọ́ ni ò sì à ń pàkíyèsí rẹ̀ sí o kì í sì sọ nìkan lápàkíyèsí rẹ̀ sí á pàkíyèsí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìbáṣe mọ́ fi ìròyìn tí wá pàkíyèsí nù àìfìròyìn tí wá báyàn lórúkọ jẹ́ no slander no libel torí kéèyàn lè wá defend ààrẹ láti mọ́ jẹ́ kan mọ̀ wípé wá wọ́n sọ báyìí lẹ́yìn rẹ̀ o lè mọ́ gbọ́ àwa ní a fi tó ọ létí ní o ó dá èmi náà ní ibà kéde ìròyìn fún Yorùbá nation káfàtà ṣe ti ń gbáradì fún rálì gbogbo ara ní kẹ́ẹ̀dì ẹ̀dìra o. Ó dá alákọ̀ọ́kọ́ ń bẹ̀ nú ròyìn tòní ọ̀dọ̀ Seyi náà lákọ̀ọ́kọ́ lọ àbí ká kọ́kọ́ yà lọ́dọ̀ bàbá rẹ̀ ẹjá kọ́kọ́ yà lọ́dọ̀ bàbá rẹ̀ ibi gíga láti mú
ká mọ̀ tìbí pẹlẹbẹ mu ọ̀dọ̀ ààrẹ Tinubu lórí ìwádìí nípa ẹ̀sùn oògùn olóró. Ààrẹ Tinubu gan kọ́ náà fi ẹ̀sùn olóró náà fi kan o, ṣùgbọ́n wọ́n ní àwọn tí ọwọ́ bà wọ́n ní wọ́n dárúkọ wọ́n wá ń sọ wípé kí iléeṣẹ́ agbẹjọ́rò kan l'Amẹ́ríkà ló wá ń ti ọ̀pá pọ̀ ọ̀lọ̀pọ̀ lọ́bọ àwọn àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ tó ń pè ní FBI tó ń tì wọ́n tó ń tì bọ̀ wọ́n lọ́fun wípé kán sọ̀rọ̀ sókè kan gbé dọ́kúmẹ́ǹtì jáde wọ́n kò tí lọ́ọ̀ fún wọn. Ọ̀rọ̀ yìí wọ́n sì ti ń fà á tipẹ́tipẹ́ wọ́n tẹ̀ ní láti 1999 wọ́n ní kí ló wá lè ń bẹ̀ kí ló lè lára Amẹ́ríkà torí ní táwọn èèyàn wá ń gbé kiri gan ní ìsìn rẹ̀ àwọn èèyàn gan wọ́n tẹjú mọ́ ààrẹ Tinubu mọ́ wọ́n ní ẹ ti síjú lára wọ́n ní Amẹ́ríkà gan ló ń jọ bí ẹni pé àwọn gan náà ń bo àìdá. Ibi tí ọ̀rọ̀ eégún àyíníke àtàyínípadà tó ti jẹyọ nù. Wọ́n ní Federal Bureau of Investigation and Drug Enforcement wọ́n jọ wà papọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ní ẹjá pé nǹkan Federal Bureau of Investigation FBI àti Drug Enforcement Administration DEA l'Amẹ́ríkà wọ́n ní wọ́n ti béèrè fún 90 ọjọ́ míì ìyẹn 90 days lọ́wọ́ United States District Court ilé ẹjọ́ District Court ní United States of America láti fáwọn láàyè sí káwọn fi kó gbogbo ẹ̀rí àwọn dọ́kúmẹ́ǹtì tó ní í ṣe pẹ̀lú ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà nípa ìwádìí lórí ẹ̀sùn táwọn kan fi kàn wọ́n tán fi kàn ààrẹ Tinubu nípa oògùn olóró lọ́dún 1990. Àná ọjọ́bọ̀ yìí làwọn àjọ méjèèjì yìí tí wọ́n gba kóòtù lọ tí wọ́n sì ń rawọ́ ẹ̀bẹ̀ sí adájọ́ wípé ẹ fáwọn ní 90 days. Ẹ mọ́ sí wàá gbàgbé pé May 2 ọjọ́ òní May 2 òní náà dá fún wọn wípé ẹ gbọ́dọ̀ wá sọ tẹnu yín ẹ sì gbọ́dọ̀ release document according to the kìnìkan act and bomb bẹ́ẹ̀ kan ṣe kóòtù lọ yẹn wípé ó lẹ́tọ̀ọ́ kẹ́ ẹ gbé jáde. Ṣùgbọ́n wọ́n ní wọ́n sọ̀rọ̀ bóyá òótọ́ ni bóyá irọ́ ni ṣùgbọ́n dọ́kúmẹ́ǹtì kan ti kọ́kọ́ jẹyọ ìyún ni àwọn presidency wa ń pín kiri wípé gbogbo ń tẹ́ rí ń bì náà kò indict ààrẹ náà wá ń jẹ́ kó yí àwọn ọmọ Nàìjíríà wípé kò sóhun tuntun lábẹ́ ọ̀run pé ẹni bá ń wòṣẹ́jú akàn yóò pẹ́ létí omi pé ọdẹ tó ń sọ lọ́run ọba orí ẹ̀kùn ní òkú sí olú ọdẹ tí ń sọ Elédùmarè wọ́n ní orí ẹ̀kùn náà ní òkú sí ẹfẹ́ wọ́n fi òwú aláǹtakùn ẹfẹ́ wọ́n fi ránṣọ mo ní orin bàbá wo òbé ni wọ àyá ẹ̀ǹkọ síbi iyọ̀ àyá ní ẹ̀ka mi ọ̀gá mi bàbá wọn òbé ló fi kọrin ọdẹ tó ń sọ lọ́run ọba orí ẹ̀kùn ló máa kú sí ọdẹ tó ń ṣe Elédùmarè orí ẹ̀kùn ló máa kú sí òwúrọ̀ aláǹtakùn kò sẹ́ni tó lè fi ránṣọ òwúrọ̀ aláǹtakùn kò sẹ́ni ẹ̀ náwó fún mi ẹ̀mbẹ̀rù FCC lọ́rọ̀ kan wọ́n ní tó dàbí ọ̀pá pàpàràdà lọ́dọ̀ yín ni pé kò sí nǹkan kan tó lè indict ààrẹ Tinubu. Wọ́n ní ẹjọ́ náà ni wọ́n ló wá látàrí oríṣiríṣi ẹ̀tọ́ ọmọnìyàn tó ní í ṣe pẹ̀lú Freedom of Information Act ní Amẹ́ríkà nínú òfin Amẹ́ríkà pé Freedom of Information òfin yẹn wà torí ẹ̀ ní iléeṣẹ́ agbẹjọ́rò ọmọ Amẹ́ríkà kan òun ló wá ń lò láti wá fífín ìdí kókò. Wọ́n ní wọ́n ń pèlè sẹ́yìn ní advocate and founder of the platform Plain Sight Aaron Greenspan wọ́n lòun ló dálẹ̀ Aaron Greenspan ní ti ń rò pọ́ ọmọ Nàìjíríà kan ló wà ń di kí ni mo ti ẹ̀rọ pàtìkù ni wọ́n ní Aaron Greenspan ni ń ṣe ìsọmọ Nàìjíríà ló bẹ̀ lọ́wọ́ ẹ̀wọ̀n ní rárá kí wá ní ìdí tó ń gan sí ń wá kìíní kí ló ń fẹ́ kí ló wọ́n ní iléeṣẹ́ tí òun ṣe aláṣẹ lórí ẹ̀ wọ́n ní tán wà fún nìyẹn transparency ó sì wá jẹ́ ààrẹ Tinubu ló ń tan torchlight yìí sí wọ́n ní ṣe kó pa torchlight ẹni mo ní èmi ò mọ ọwọ́ mi kọ́lẹ̀ ti béèrè o kó tan torchlight tó ní power dáadáa jù wọ́n ní Greenspan ló fẹ́ kí ìjọba Amẹ́ríkà release rẹ́kọ̀dù tó ní ṣe pẹ̀lú ẹgbẹ́ kan tó ń gbé oògùn olóró ní Chicago léyìí tí wọ́n ní wọ́n dárúkọ ààrẹ Tinubu àtàwọn mẹ́ta míì tórúkọ wọn jẹ́ ìkan Lee Andrew Edwards bóyá ọmọ ìbónú ìkan Muyiz Adégbóyèga Àkàndé Yorùbá nù àti Abíọ́dún Àgbélẹ̀ mo ní Yorùbá nù náà
mo jẹ́rìí ọmọ olóró dẹ tí rìnrìn kùnrin kò lè sókọ rẹ̀ ńbẹ̀. mo sá kẹ́ wọ́n bá jù lóko ó mọ̀ ká ẹ̀ tí ẹ̀ mọ wẹ̀ẹ́dẹ̀ mo sáà fi wọ́n pa wẹ̀ẹ́dẹ̀ ẹ̀ mọ̀ tán pé ní ó ní Natasha ṣe tí òye yín lọ́jọ́ sí. Adájọ́ George Beryl Howell tó ṣáájú ìjókòó àgbà nílé ẹjọ́ náà la gbọ́ wípé ó ti pàṣẹ fún àjọ FBI àti DEA tẹ́lẹ̀ láti pèsè àwọn dọ́kúmẹ́ǹtì yìí tó sì tún pa láṣẹ pé wọ́n gbọ́dọ̀ gbé jáde tó bá máa fi di òní May 2. Òní gangan ló yẹ ká mọ àṣírí ṣùgbọ́n wọ́n fẹ́ sún ọjọ́ àṣírí síwájú fóṣù mẹ́ta. Àwọn àjọ méjèèjì láwọn nílò ọjọ́ gígùn sí láti kógo járí lórí àwọn ìwádìí náà ṣùgbọ́n iléeṣẹ́ agbẹjọ́rò tó fẹ́ mọ fífín ìdí kókò ọkọ̀jálẹ̀ o wọ́n ní àwọn ò gbà kí ilé ẹjọ́ mọ̀ sí fún wọn wípé wọ́n kàn lè fún wọn di May 29 ìparí oṣù ìṣá wípé kàn fi ṣe àwọn àmúyẹ kan wọ́n sàn bára wọn fà á o súnmọ́ bí tá a ti ń sọ lọ́wọ́ tá a ti ń rò pé bóyá adájọ́ máa ní ó dá ọjọ́ báyìí ni ó dá ànígbà fún yín ó dá ẹgbẹ́ jáde ó dá ẹ̀ ní ìdì tó 90 days irú ìwádìí wo lẹ́ ń ṣe kí ló le gan tó báyìí àbí wọ́n nílò kí ọmọ Nàìjíríà wá béèrè ni kó wọ́n ẹ̀ pé tó ń dá wọn dúró nù lọ́rọ̀ kan àṣàtì ìmọ̀ tí adájọ́ fẹ́ sọ ṣùgbọ́n presidency Nàìjíríà ti dáhùn wípé ẹ̀yin ọmọ Nàìjíríà ẹ lọ sùn kẹ́ẹ̀hanrun wọ́n ní kò sí àṣírí kankan tẹ́ ẹ̀ tún fẹ́ gbọ́mọ́ tẹ́ ẹ̀ tí gbọ́ nípa ààrẹ Tinubu wọ́n ní kò sáwó kan láwo ẹ̀wà wọ́n láàrẹ ẹ̀yin onínú mímọ́ àti àyà fífún ni wọ́n ní inú mímọ́ àti àyà fífún àwọn arántí ẹsẹ̀ Bíbélì tó sọ wípé ta ni yóò gorí òkè Olúwa tàbí ta ni yóò dúró níbi mímọ́ rẹ̀ ẹni tó ní ọwọ́ mímọ́ àti àyà fífún wọ́n ní example ọwọ́ mímọ́ àti àyà fífún wọ́n láàrẹ ẹ̀yin. Ìṣègájú ẹjá kò bẹ̀jẹ̀ àlọ́sọ́dọ̀ ọmọ tí bàbá la gbọ́n èmi kọ́ ni wọ́n ó sì narration lórí ìtọ́mọ ẹni tí nǹkan ṣẹlẹ̀ sí ní ìfẹ̀nù ara rẹ̀ sọ àwọn àgbà VDM náà láàyè kó ganu sí máìkì bá tónú bá ṣe é ṣe ń Yorùbá torí á gé àwọn ibìkan nú ọ̀rọ̀ á silent ẹni o nú ọ̀rọ̀ ọkùnrin yẹn èèbó ló sọ ibi tó ti ní wọ́n fẹ́ pa wọn níbi tó ti ní wọ́n fẹ́ ayọ̀lùsà ṣùgbọ́n ẹ mọ̀ pé ní tó ń sọ nìyẹn àwọn ò wá sí atótónu lé lórí ní Yorùbá kó lè yé wa ká lè gbé yín débẹ̀ gangan ni ẹ bá ń tẹ̀sí ilé agbára lórí ọ̀rọ̀ Seyi Tinubu. I was invited to Lagos to meet with Seyi. I met with Seyi and the Minister for Youth. The Minister for Youth, when he saw me, he hugged me in Lagos. We talked, and I was to be offered 100 million naira. But the thing is, it's not all about money. There are things which I stand for. You cannot ask me to begin to promote a president that who has not done something for me to say he has done it. If he does something good, I will promote him. We will support him as the president and commander-in-chief. But where he is, you cannot say I should keep quiet. I won't do that. That we couldn't settle. And they felt that I'm being stubborn not to accept money and to come to Lagos without accepting money and going back. So they planned my abduction, and on the 15th, I was abducted. Of April, I was abducted. Taken seriously in collaboration with the MD of NTA. The MD of NTA, I was packaged to NTA to make involuntary statement that I am no longer, that I have renounced my position as NAN's president. I did that to gain my freedom. But immediately I released a press statement that I was forced, it was under duress, and because I was naked and beaten, they claimed that they will share the video. That Seyi told them that they can share the video, nothing will happen. And that even if they kill me, he will order, that was the word Ladoja used. It is Ladoja that is telling me this, that he will instruct, yes, he will instruct the Inspector General of Police to cover it up. And if he doesn't do that, he will go. So I now asked, even this morning when somebody was telling me that, you know who Seyi is? I say, yes, Seyi is an ordinary citizen like myself. He's not occupying any official position. I told them yesterday, I made it clear, that even if I'm coming to this hall and I'll be shot, I'll still come to this hall. At the end, today, the inauguration is concluded and I'm the NAN's president. I want Nigerians to know what has happened and that we are not going to give up, and that Seyi can do anything he wants to do. He's already in this hotel. This inauguration wouldn't have held. You can see the organization is not correct. See the way the things was hardly done. I told the MC, quickly start. Don't do no protocol. Do the inauguration as long as though they will be arresting on the NAN's president now, who controls over 40 million Aluta forces. So I want to, for the want of time, I don't want to take much of our time, but I've told you in brief. So we cannot say, the most important thing which my government, which we want to do as leaders of NANS, is that we will fight the cultists. We will take away cultism from NANS.
The touts from NANS, they are just a bunch of touts and criminal elements. When politicians want to do anything, they recruit them to do all of these things, and that is what we have come to fight. I need your support for us to be able to do this, because without you supporting me, supporting our leadership, there's no way we'll be able to achieve this, because these people have gone far. They have no shame. I want to say, finally, that Seyi Tinubu is a very bad example to the Nigerian youths. And the worst thing that will happen to Nigeria will be for Seyi Tinubu to become the governor of Lagos State. He has no shame, he has no character. I have been struck my video in his phone. If we are in a country where things work, they are supposed to trace that in his phone, and he should be prosecuted. I do not know if what he wants to do with the video in his phone. It is also in the phone of the senior special assistant to the president on student affairs. The secretary, while we went to submit a letter to the Minister of Defense, the essay to the Minister of Defense told him that he saw video while they were beating me, that is also in his own phone. This is the country that we are, but they are making a mistake with the wrong person. The honest solution to this is for them to do the right thing, or they should quickly take their life. I thank you very much for listening, Your Excellency. Wow, this is a very serious allegation. And you see this allegation, it should not be overlooked. So all security agencies in Nigeria, please pay attention. This thing will not be swept under the carpet. Secondly, I think there's a coincidence that is not a coincidence happening. And I will show you people something that is happening. That might be the reason why maybe Seyi Tinubu is interested in NANS. I don't know. I say coincidence and maybe. But it's not a coincidence to me, because when I saw it, and this thing that this guy is talking about, all of them I paired together. I said, is this the reason why they are trying to get this guy off? And is this the reason why Seyi Tinubu is involved in NANS? And why is he trying to insert himself in NANS? I don't know. Maybe. But I'll show you people why. Àwọn obìnrin ẹgbẹ́ ń gbàmọ́ lẹ́nu ń bì sáwọn èèyàn sì ń wo NTA ni tó fi wá jẹ́ MD wọn àti ẹ̀ mọ̀ pé iléeṣẹ́ ìròyìn ìjọba ni, ṣùgbọ́n sáwọn èèyàn sì ń wò ó mọ̀ ga lára àwọn ará bí yìí ó, ṣùgbọ́n àwa gbọ́ ni àwa ò tí ì gbà ó nítorí àwa ìfárí apá kan dápá kan sí ibi tá a ti ń sọ̀yún lọ́wọ́ náà pé ṣé ká dúró kí Seyi sọ̀rọ̀ àti ìgbọ́n kankan lẹ́nu Seyi o, ṣùgbọ́n ẹjẹ́ ń sáré ṣe atótónu mi lé lórí kí n sọ ẹ̀dá rẹ̀ ní Yorùbá gbogbo ohun tí Very Dark Man àti arákùnrin yẹn ń sọ látàárọ̀. Story yẹn mo fẹ́ sáré fún yín, mo fẹ́ summarize ẹ̀ ní Yorùbá ká tó wá gbọ́ àwọn kan tí ń defend Seyi o, àwọn Afenifere mo ló mọ̀ ìyá wọn so fast so good. Afenifere ń sáré defend ọ̀nà méjì náà ságbà defend lónìí, ṣùgbọ́n ti Seyi lélẹ́yìí. Ìkejì àmúbọ̀ wá fún yín lórí ọ̀rọ̀ àwọn arẹwà tán fẹ̀sùn kan ilẹ̀ Yorùbá. Inú wa ti ẹ̀dùn t'Afenifere dànù sí yẹn, ṣùgbọ́n eléyìí kí ló kan Afenifere pẹ̀lú ọ̀rọ̀ NANS? ṣùgbọ́n òye tó yé mi ni pé wọ́n ti fẹ́ máa sọ kíní di ìjà ẹlẹ́yàmẹ̀yà, nítorí bẹ́ẹ̀ bá gbọ́rọ̀ Very Dark Man náà délẹ̀ kì í ṣe pé Very Dark Man ń sọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà ń bẹ̀, ṣùgbọ́n wọ́n ti ń fi ẹ̀sùn ẹlẹ́yàmẹ̀yà kan Very Dark Man, wọ́n ní ń gbèsè àwọn ọmọ Ìgbò lẹ́yìn, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ wọ́n mú e-money lórí ọ̀rọ̀ owó kan EFCC wọ́n mú láìpẹ́ yìí, wọ́n ti fi ilẹ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ tó sọ ó fẹ́ dá wàhálà alẹ̀. Èyí tó sì jẹ́ ìkan nínú àwọn asọ̀mọ̀gbé Seyi tó ń pera rẹ̀ ní tí wọ́n bá yàn wọ́kọ̀ kí ló kọ rẹ̀ náà bọ̀bọ̀ tí olóhùn ògbóyìnbó yìí èyí tí ẹ̀ ṣe torí ìyún ni dandan kọ́ ni kó gbé ìbò, ṣùgbọ́n tí máa lóhùn ọ̀rẹ́ Seyi lẹ́gẹ́mí àmì mo ti rántí orúkọ rẹ̀, ó sọ kò bá kún bí ọ̀rọ̀ sí VDM lẹ́yìn ìgbà tí ó ṣe fídíò lórí e-money tán, ó ní kó mọ́ dá ìjẹ́ lẹ́yàmẹ̀yà sílẹ̀, ṣùgbọ́n gbogbo ohun tí arákùnrin ẹ̀sùn ńlá ló fi kan Seyi ó ní wọ́n mú òun sínú yàrá kan, ó ní wọ́n dìídì invite òun, ojú ẹ̀ gan fẹ́ jojú Haúsá bí mo ṣe ń wo ìmúra rẹ̀, ó lóun ni wọ́n yàn, òun làwọn student yàn gẹ́gẹ́ bí president wọn gbogbo Nàìjíríà, pé kí ló wá dé tí Seyi ń tojú bọ inú ẹgbẹ́ àwọn. Seyi rèé wọ́n láwọn ò rò pé bóyá kàwé ní Nàìjíríà, kò wọ eligible, kò ó mẹ́hẹ́ láti darapọ̀ mọ́ ẹgbẹ́ àwọn, ẹ̀ ń bá kàwé ní Nàìjíríà ló lè di olórí ẹgbẹ́ àwọn. Àwọn èyí ṣe politician, àwọn ìṣe political party, sàn fẹ́ defect àwọn ni àwọn ò lè defect, bó ti jẹ́ pé wọ́n lán àwọn fásitì kan náà wà tó ń ṣe tìjọba, wọ́n ní wọ́n fẹ́ dárúgúdù lẹ́ni, ṣùgbọ́n àwọn apá kan ní láíláí àwọn ò ní gbà. Kì í sóni náà ṣe bẹ̀rẹ̀ struggle àlùtà continua, kì í sóni lẹ́yìn náà ṣe bẹ̀rẹ̀ rẹ̀ wọ́n gangan làwọn ní o, tán bá dágòbé ilẹ̀ yóò lé o, ṣùgbọ́n nínú 40 million àwọn ọmọ skul tó ní wọ́n wà lábẹ́ ìṣèjọba àwọn sí gbogbo wọn náà ló wá gbà tiẹ̀. Lọ́rọ̀ kan ó ní wọ́n sàmú òun pápámọ́ra, wọ́n na ségesóhun lára, wọ́n sẹ́ẹ̀tì kámẹ́rà, wọ́n mú ìhòòhùn, wọ́n sì na òun pé àwọn ó tẹ káàkiri àmọ́ retí
lélẹ̀ tó ti jẹ́wọ́ ní ìsìn bóyá tán bá tẹ̀ káàkiri ló tó sì dárúkọ àwọn kan ó tiẹ̀ tún dárúkọ Ládọjà mú ní ṣé bàbá Ládọjà ló tún dárúkọ àbí ẹlòmíín wà tí ń jẹ́ Ládọjà àbọ̀n tán mọ́ bàbá bọ́mọ wọn ṣùgbọ́n a ṣèwádìí ìyún ó ní ìyún ó tún kín ọ̀rọ̀ òun lẹ́yìn pé òun rí ibi tán ti ń nà ọ́ bẹ́ẹ̀ náà ni ó ní SA special adviser to Minister of Defence ó lòun náà lòun rí ibi tán ti ń nà ó ní òun ti ní àwọn ẹlẹ́rìí inú ó ní ibi tó sì ti ń náà ó ní Minister for Youth wà mẹ́mú ní ta ni Minister for Youth nù wọn ta ni arákùnrin eléèbó sọnù yìí wọ́n ní wọ́n gbé 100 million lẹ̀ lórí tábìlì wọn ní kò ń gbà kò ń fara mọ́ gbogbo táwọn bá sọ kí wọ́n mọ̀ pàṣẹ fún bí ó sì rin ìrìn àjò rẹ̀ ó lóun ò gbà ó níbi tí wàhálà ti sọnù pé adúrú àwọn pé ọ wá àwọn fi ọ̀wọ̀ wọ̀ ọ́ treat ẹ gẹ́gẹ́ bí èèyàn wọ́n fẹ́ treat ara rẹ gẹ́gẹ́ bí ẹ̀ràn kódà bó ṣe gbowó yìí o tí o fẹ́ ká pè ọ́ náà láwà pè ọ́ ó náà wá náà débi pé ó ní gbogbo ẹ̀yìn ń bó ó náà láwọn ó pa òun ó ní ṣèyí dúnkùkù lajà mọ́ pé bóun bá pa òun pa òun lórí téèní ò torí bàbá òun ní ìṣèjọba àti wípé òun ó pe IGP bóun ó sì nìkan bu ọ̀rọ̀ yẹn mọ́lẹ̀ kó gbọ́dọ̀ dùn òun ò gbọ́dọ̀ gbọ́ nǹkan kan nígboro ayé mo wá wò pé ṣé lóòótọ́ sọ̀rọ̀ ilé rí báyìí lóòótọ́ àbí ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ló ti bìlíìfù ọ̀rọ̀ yìí ó àyà gan ni òun bìlíìfù ọ̀gá mi mo ní mọ̀ ìbìlíìfù àwọn máa ń ṣe justice lórí ibi kò sí bọ́rọ̀ ṣe lè dùn èèyàn tó ẹ jẹ́ á ní sùúrù wọ́n ní gbẹ́nu mi sí mo ní ẹ̀ tí ẹ̀ ní sùúrù mọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀ máa sáré torí ó ti wà nù bad book yín Seyi ti wà nù bad book yín ń bò náà sì rèé gbogbo orin rẹ̀ kùrùkẹ́rẹ́ mo ní o ti ẹ̀dá gbogbo ibi tó rìn sí náà ọ̀dọ̀ àwọn student tó rìn sí wọ́n àmọ́ gbàgbò pàápàá jùlọ ọ̀dọ̀ àwọn Haúsá tí ti ń ṣe kùrùkẹ́rẹ́ wọ́n ti fojú ẹ̀gbọ́lẹ̀ bí ẹ̀ẹ̀mejì àwọn kan ní kó mọ̀ wá sọ àwọn ọmọ àwọn di àlùmọ́jèrì pé bí ó bá mú nǹkan wálé Haúsá bí ẹ̀bùn kó wá kó wọn bá ṣe ń pẹja kó mọ̀ fún wọn lẹ́ja jẹ páwọn yìí ṣe bambiala síríàbò yóò tẹ̀lé Haúsá nílẹ̀ Yorùbá náà tí ẹ rí ó tiẹ̀ ti wá ń dẹ́kun báyìí torí gbogbo bó ṣe máa ń fowó yín àwọn èèyàn lójú lórí ẹ̀rọ ayélujára EFCC ti ń kó gbogbo wọn ọ̀rọ̀ orí ara wọn ti ń balẹ̀ báyìí ṣùgbọ́n wọ́n á fẹ́ sọ di ìjà ẹlẹ́yàmẹ̀yà ṣùgbọ́n sẹ́yìn bílíìfù pé Seyi Tinubu lè ṣerú nǹkan báyìí ọmọ olódò dẹ pàápàá jùlọ ẹ̀yin ará Èkó yọ incoming ẹni mọ́ sọ́tàn ẹbọn nana ń bọ̀ wọ́n lọ́wọ́ ní candidate yín fún gómìnà ó mọ̀ wá ga báyìí o mi ò mọnú odó tá a da ọ̀run láì lé ìsí o ẹ gbọ́ kí lẹ rí sọ sí ṣé ká dúró gbọ́ apá kejì ẹ̀rí láti rí yìí ẹni káyé gbá apá kejì ìsọnù lápá kejì àbí ó dà ọ ẹni mo sọ náà rí ńgbà tán pa tán náà bàbá ọba Ọ̀yọ́túnjí tá à ń dúró dápá kejì tẹ́ni ẹlẹ́ni fi kú àbí èmi rò kò fi ẹ̀ka mọ́ gbọ́ apá kejì náà ni wọ́n sì jò rẹ́rì pé ibi tán ti ń nà wọ́n jò rẹ́rì yẹn mú jáde wọ́n ti pílànù ẹ̀ lẹ̀ ṣùgbọ́n eléyìí ní agídí o tó sì mú wá jáde sọ wípé sẹ́ẹ̀ tó fi ẹ̀sùn bàǹtàbàǹtà báyìí kò jáde lánàá o kò jáde ń jẹta o nítorí ẹlẹ́mi náà ṣe ń wò pé ọ̀rọ̀ rẹ̀ yìí ó mú yẹ́sì dání o létí mi o kò jáde lánàá kò jáde ń jẹta kò jáde ní lásìá o ẹ wá gbọ́n tí Afẹ́nifẹ́re yín sọ. nǹkan tiẹ̀ ti wá dájọ́ bóyá ti wá kàn sí Seyi ni bóyá Seyi ó ti sọ story side tiẹ̀ fún wọn. wọ́n sà ní irọ́ ni ọ̀gbẹ́ni yẹn ń pa àwọn politician ló wà lẹ́yìn ẹ̀ wọ́n fẹ́ fi bá ti bàbá Seyi jẹ́ àti Seyi ni mo ní wọ́n fẹ́ bá tọmọ àti bàbá jẹ́ at the same time àbáwọn náà wọ́n sọ ìrìn ẹsẹ̀ wọn. ẹ já sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà ká kanjú abẹ́ ń kó arákùnrin ó fẹ́ in fact kó ń gan dìde báyìí kó lọ ilé ẹjọ́ ṣùgbọ́n àwọn èèyàn ní kó náà rọra sí o wọ́n láwọn èèyàn bàbá rẹ̀ ni ó bá ń bẹ̀ o ẹgbọ́sán lè mú ọmọ olódò dẹ ọmọ first man of Nigeria gbogbo wọn ń ṣayé báyìí ṣùgbọ́n nǹkan kan tẹ́mi fẹ́ pàkíyèsí yín sí ni wípé ẹ̀yin ọmọ Nàìjíríà president Nancy náà mọ̀ lówó kọ díẹ̀ ó sì làgídí mo ti rí inú wa rẹ̀ bóyá eléyìí ni ó fi tún wọn láṣìírí ṣùgbọ́n ẹni tí ò léèyàn tó ń gbèsè àwọn olóṣèlú lẹ́yìn àánú rẹ̀ ṣe mí o tèmi sọ lọ́hùn ìwọ mẹ̀kúnnù lásán tó yóò gbèjà ara rẹ̀
kó darapọ̀ mọ́ ìrìn àjò òmìnira kó o bá sọ pé ní tí ò dáa kò ló kọ méjì kò dáa ní o. òun gbèsè yín olóṣèlú òun bá wọn sáré òṣèlú kiri ẹ rí pójú ọmọ Nàìjíríà ojú ìjọba ti ń já wọ́n wá àwọn tí ó darapọ̀ mọ́ ẹgbẹ́ ológun báyìí wọ́n rí ẹ wo yẹ̀yẹ́ ẹ̀dí wọn nínú abala Sánáwọlé lónìí. Ó dáa mo fẹ́ bọ́ wo mọ̀ràn yín o àmọ́ dúró dọ̀rọ̀ tí Seyi yóò sọ ṣùgbọ́n ṣé Afẹ́nifẹ́re tó ń gbẹnu sọ̀rọ̀ ní ìsìn ṣé politician l'Afẹ́nifẹ́re ni tán fi mọ̀ wípé àwọn politician ló rán arákùnrin ó gbé ẹni tó bá sà ti sọ ọ̀rọ̀ pé wọ́n ń fìyà jò ní ìsìn tó sì mẹ́nu bà àwọn olórí yín tàbáwọn ẹbí wọn ó ti di politics tó yẹ kẹ́ ẹ sáré sí ẹ̀mí arákùnrin tó náà fẹ́ pa òun. àwọn ò tí ì gbọ́n kankan kí olórí ọlọ́pàá sọ̀rọ̀ àti ìgbọ́n kankan judiciary sọ̀rọ̀ sáíbà ṣe máa wò náà rè sílẹ̀ igun ò ti máa di ìjọba ológun báyìí. èmi ò mọ tí mo lè sọ sọ̀rọ̀ yìí o ìròyìn lèmi wá kà ó ká ní mo ṣe live program ní ìsìn ni èmi náà ó sọ tẹnu mi sí ṣùgbọ́n tí ò dá wá jẹ́ bẹ́ẹ̀ ni kí ọ̀gá ọlọ́pàá kó mo mọ̀ tó rántí pé wọ́n mọ̀ extend the stay ọ̀gá ọlọ́pàá náà ó ní sòwò rẹ̀ sì ń bá jà sí pé kí ló dé tí ààrẹ Tinubu extend the stay rẹ̀ sí ọ̀gá ọlọ́pàá ni àwọn àmọ́ expect pé ẹ gbọ́ kí ni ọ̀nà àbáyọ ìná kí ọ̀nà wo lárákùnrin lè gbà náà mo ti rò ọ̀nà wo ló lè gbà rí justice this is ọ̀nà tó ló yẹ káwọn youth jáde ó yẹ káwọn student náà jáde tán báyìí pé ṣé ẹni táwọn fi so lórí torí táwọn èèyàn tó ń sọ nìyẹn o wípé ká níbẹ̀ ni ó yẹ káwọn student ti jáde mo ní ọ̀pọ̀lọpọ̀ student ní ìsìn ìdí síbẹ̀ sì náà wà ẹjọ́ ẹ bá ń sọ ìmọ̀ràn yóò confuse mi. ìmọ̀ràn tí mo sì ń fẹ́ kò bọ̀rọ̀ pọ̀ jù ọ̀nà wo náà ṣe ní gbà yẹn arákùnrin jẹ́. The president of now holds a very serious power in his hands, controlling over 40 million aluta. Not be small power be that. Meaning they can look for a way to convince those youth to vote, even though a lot of people have a mind of their own now. Nobody feel convince anybody say can't vote for anybody. Now all of us suffer the suffer now, so we know who put us for sufferness. But the now president holds a very strong position. And again, what happened to 71.2 billion naira, 71.2 billion naira student loan that was diverted? Peace and love, don't play. You're gonna learn, and you're gonna learn the hard way. We want to know what happened. Ó dá ọ náà lẹ́ti gbọ́ yẹn o kò ní ìdí àtúnwé asán mi mọ́ VDM ṣe justice sí wọn bàtà náà lè ṣe Yorùbá àṣeṣe ẹjẹ́ wá dé ọ̀dọ̀ Afẹ́nifẹ́re èsì tí Afẹ́nifẹ́re fún àwọn ilẹ̀ Haúsá ẹgbẹ́ ilẹ̀ Haúsá tó yẹ kó tán bá ti sọ̀rọ̀ báyìí àwọn èèyàn máa ka ọ̀rọ̀ wọn sí ACF náà ń pè wọ́n Arewa Consultative Forum. Wọ́n ní àrò mẹ́ta la gbọ́ pé kì í dọbẹ̀ ẹnu ṣùgbọ́n báyìí àwọn àrò mẹ́tẹ̀ẹ̀ta tó gbé ìsásùn ọbẹ̀ Nàìjíríà sórí wọ́n ní wọ́n ti ń dànù ó ti fẹ́ẹ̀ dà sínú iná yóò sì paná. Wọ́n ní èjìká náà la gbọ́ tán sọ wípé kì í jẹ́ káṣọ ó yẹ o wọ́n ní ṣùgbọ́n aṣọ fúnra rẹ̀ ló ń jábọ́ lọ́rùn èjìká nígbà tí èjìká ti rù lábẹ́ ìṣèjọba ìmélòkan àgbàdo gàrí ẹ̀wà àgbàdo. Wọ́n ní àìgbọ́ra ẹni yé ló ń jọba ẹni bó ti fẹ́ bẹ́ sílẹ̀ láàrin àwọn olùkù mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n ń gbé Nàìjíríà sórí. Wọ́n ní wọ́n ti fẹ́ fọwọ́ ara wọn dànù ẹ jẹ́ ká yẹra o. Wọ́n ní ẹ jẹ́ ká yẹra káyẹ̀bá kẹ́jẹ̀ wọn tà sí alára kan lura wọn lálùbọ́lẹ̀. ACF yẹn Arewa Consultative Forum àwọn ni wọ́n fi ẹ̀sùn kan Afẹ́nifẹ́re àti Ohanaeze Ndigbo pé wọ́n ń fìyà jẹ àwọn ọmọ Haúsá wọ́n ń fojú wọn gbolẹ̀ wípé wọ́n ń fi wọ́n ṣẹ̀sìn ẹ̀sìn olóròǹbó ẹ̀sìn àgbáyé. Wọ́n ní irú ẹ̀sìn wo ni wọ́n fi àwọn Haúsá ṣe ńlẹ̀ Yorùbá owó ò tí ì tẹ àwọn Haúsá púpọ̀ kò tí ì tẹ àwọn Fúlàní ńlẹ̀ Ìgbò náà àti ẹ̀gbọ́n táwọn yẹn ń halẹ̀ mọ́ wọn ṣùgbọ́n àwọn Haúsá wá ní wọ́n kórìíra wọn fààyè gba àwọn ọmọ àwọn pàápàá jùlọ ńlẹ̀ Ìgbò wọ́n ní wọn kì í talẹ̀ fún àwọn ọmọ àwọn pé mítà kan báyìí ó kéré po wọ́n ní wọn tà fọmọ Haúsá rí pé ọmọ Haúsá kan ò lè fọwọ́ gbáyà pò nílẹ̀. Mo ní sáwọn eléyìí mọ̀ tán sọ ṣùgbọ́n kí n tó dáhùn ní Afẹ́nifẹ́re ti fàmí lásọ wípé mọ́ ti sọ̀rọ̀ jẹ́ kí àwọn ọmọ Ìgbò sọ̀rọ̀ náà ta ló wá sọ̀rọ̀ tó fèsì inú wọn orúkọ rẹ̀ máa jẹ́ Mazi Godwin Okenwa wọ́n lò ní Deputy Publicity Secretary fún Ohanaeze ní South East gbogbo ilẹ̀ Ìgbò. Wọ́n ní ó ní allegedly hostility tí àwọn Northerners àwọn Haúsá
tí wọ́n ń fẹ̀sùn rẹ̀ kan àwọn yìí wọ́n ní irọ́ ńlá irọ́ gidi ní odidi irọ́ ni wọ́n mú láàbọ̀. Ó ní it is known that the people who have endured hostility and violent attacks especially in the north are the southerners. Wípé ilẹ̀ Haúsá gan-an ti ń pa àwọn ọmọ àwọn ó tẹ̀síwájú. Bẹ́ẹ̀ náà ni ó ń tẹnu mọ́ wípé àwọn northerners pé wọ́n enjoy ara wọn harmoniously ní ilẹ̀ Ìgbò. Wọ́n ń bá iṣẹ́ wọn lọ, àwọn náà ń ṣẹ́wó, àwọn náà ń ṣe wọ́n ní sáàbò ń bẹ̀ sáàbò ń gèrè. Ibẹ̀ náà ni Afẹ́nifẹ́re ni ó ti tó. Ẹjẹ́ kan náà kanu sí máìkì. Mo wá láìkè èsì tí Afẹ́nifẹ́re tán kọ́kọ́ fọ̀ lẹ́nu wọn nítorí èmi náà ti kọ́kọ́ fẹ́ sọ wípé abẹ́ ẹ̀ lọ sẹ́kọ̀ọ́ ni gbogbo Agége náà ọmọ ibi ìmọ̀ ti gbà Agége mọ̀ tí kò ń sáàbò. Ọ̀zá name fún Agége amọ̀lẹ́ pè ní Zabongere àwọn Haúsá. Wọ́n ralé gbogbo Agége wọ́n ti fẹ́ rà tán. Ìgbà kan mo ti ẹ̀gbọ́n tán sọ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn láńlọ́ọ̀dù tán ta ilé fún wọn, ọ̀pọ̀lọpọ̀ ọkọ̀ wọn ti relocate lọ sí Ìjẹ̀bú tẹ̀ láwọn ará Ìjẹ̀bú. Ẹ̀yin ará Ìjẹ̀bú information tí mo gbọ́ ni wọ́n lẹ́yìn lẹ nílé ń bẹ̀jù. Wọ́n lọ́pọ̀lọpọ̀ àwọn bàbá yẹn ti relocate lọ Ìjẹ̀bú, wọ́n ti gbowó wọn pé àwọn ìyàwó wọn ò tẹ̀lé wọn lọ. Pé àwọn ìyàwó wọn tún fi yàrá kan bẹ̀bẹ̀ pé àwọn Haúsá tán ra lé lọ́wọ́ ọkọ wọn. Gbogbo wọn kọ́ o, ṣùgbọ́n èèyàn kan tó wà láàrin ibẹ̀ ni mo ti gbọ́ information pé nígbà tí ò síbi tí ẹni yẹn fẹ́ gbé mọ́ ìyẹn ìkànnà ẹja lo ẹ̀sàmpù èèyàn kan kò tẹ̀lé bàbá yẹn lọ o, bàbá sì ní Ìjẹ̀bú lòun fẹ́ lọ kú sí. Ó sì pín nínú owó yìí wọ́n ní kò pín ìyàwó yẹn o. Ìjẹ̀bú ò láwọn ẹ̀yìn lẹ́kọ̀ọ́ máa ń sọ pé láwọn kò náà ò sì tẹ̀lé bàbá lọ ó sì kọ̀. Wọ́n ní ló bá fi yàrá kan ó sàn bẹ́ẹ̀ tó ra lé lọ́wọ́ ọkọ̀ pé kó fún yàrá kan náà bá jọ ní terms and conditions. Wọ́n ní ìbásùn ojoojúmọ́ ìyẹn kan kó básùn fún ni torí ipò fún yàrá. Ọjọ́ tó bá sì ti yarí pò ṣe wọ́n lé ọjà dénú yàrá kan. Mo ní ìyàwó tẹ́ láńlọ́ọ̀dù wá di agbomọ́lẹ̀ àbíkábọ̀ láàṣẹ pé agbomọ́lẹ̀ náà ni agbomọ́lẹ̀ tenant irọ́ ó ti di láńlọ́ọ̀dù tó ró ti rálé. Lọ́rọ̀ kan wọ́n sá ní Afẹ́nifẹ́re ti ganu sí máìkì báyìí wípé àwọn ẹ̀yà tó ń sọ̀rọ̀ yìí pé aláṣejù bàbá àṣetẹ ni wọ́n pé irọ́ ló sì wà lẹ́yìn ọ̀rọ̀ wọn wípé àwọn gan-an fẹ́ dá rògbòdìyàn ẹlẹ́yàmẹ̀yà lẹ̀ wípé ẹ̀ ń sọ wípé wọ́n ń fìyà jẹ àwọn ọmọ yín pé lóòótọ́ a lè ra Haúsá tí ń jẹ̀yà ńlẹ̀ Yorùbá ìyẹn tọ́wọ́ òfin bá mu wípé ṣùgbọ́n Haúsá tó bá fìyà jẹ ńlẹ̀ Yorùbá wọ́n fìyà jẹ nítorí pé ó jẹ́ Haúsá. Mo ní wẹ́dọ̀ Afẹ́nifẹ́re ti jí wọ́n ti jí lójú oorun. How many years náà ti ń sùn ní ìsìn náà? Wọ́n láwọn ò sọ pé wọ́n fìyà jẹ Haúsá ṣùgbọ́n Haúsá tó bá fìyà jẹ òfin ló fìyà jẹ. Bẹ́ẹ̀ náà sì ni wọ́n fìyà jẹ nítorí pé ó jẹ́ Haúsá nítorí ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà. Ẹ lọ wo ohun tó ṣe bóyá ó dáràn ni àwọn ọ̀daràn ọmọ Haúsá náà ń fìyà jẹ torí ẹ̀ náà ṣe ń kígbe wípé àwọn Fúlàní dáràn pé tó bá mú Fúlàní tó pààyàn tán fìyà jẹ ṣe é sọ wípé wọ́n fìyà jẹ ọmọ Haúsá àbọ̀ fìyà jẹ iye kan yín ní sọ tó ṣe wọ́n nítorí alábòsí gbáà ni wọ́n. Mo láwà tí ẹ̀ ń retí kẹ́ ẹ jà àjàtúká ń tàgbà àrìn kí gbogbo yín kẹ́ ẹ jàtúká kẹ́ ẹ lẹ́ẹ̀ṣẹ̀ mọ́ kẹ́ ẹ lẹ́ẹ̀ṣẹ̀ kankan mọ́. Ó sì ń bọ̀ ń bẹ̀ à ń bọ̀ ní kòríta yẹn kí odidi ilẹ̀ Haúsá wa máa fẹ̀sùn àwọn gangan náà ní lọ́wọ́ o wọ́n wá ń fẹ̀sùn kan ẹni tí ò ní lọ́wọ́. Àìtètè mọ́lẹ̀ o lè ń sá lọ o lè ò sá lọ o lè tún fẹ́ mú olóko ní o torí wọ́n ti fẹ́ ba òwe yẹn jẹ́. Àìtètè mọ́lẹ̀ o lè mú olóko ní o tí o lè ẹ̀rí tó lè ti lọ jẹ́ àgbàdo nú oko tí ó sì tún sọ wípé olóko ló lè. Oh my God, òun làwọn Haúsá fẹ́ ṣe wọ́n gangan lápá àyàn bẹ́ẹ̀ lérí Yorùbá nílé Haúsá kan kọjá àyàn bẹ́ẹ̀ bá lẹ̀ talẹ̀ fún wọn. Ara àwọn Yorùbá tó jẹ́ wípé bọ́dà wa kan wà lórí ìkànnì nígbà yẹn tá a máa ń ṣe lórí live wọ́n já wa sí wọ́n làwọn máa ń lọ ilẹ̀ Haúsá àwọn lọ́mọ ra owó gidi náà máa kó lọ. Wọ́n ní wọ́n ta ilẹ̀ kankan fún kankan nú àwọn rí. Ẹjẹ́ kó mẹ́jàre ẹjẹ́ dé Ògbómọ̀ṣọ́ lórí kéèsì sífì máàmá ti sọ̀hún Ògbómọ̀ṣọ́. Wọ́n ní àrìnfín leléyìí o àrìnfín ńlá
nílẹ̀ Yorùbá. Wọ́n ní Yorùbá sì sọ wípé igi imú jìnnà sórí lóòótọ́. Ẹ bá wò ó ẹ̀rọ kan súnmọ́ra wọn ni ṣùgbọ́n igi imú yìí ó jìnnà sórí. Ẹlẹ́rọ kan súnmọ́ra wọn ẹ wá tẹ púùlù kẹfì wọn. Chief Imam wọn ló jìnnà pátápátá ìlànà gùn gbọ̀nàgbọ̀nà sí ọba ìlú sí baálẹ̀ gan pé kò sí èfìtẹ púùlù wọn o ṣùgbọ́n kí ni àbájáde ilé ẹjọ́ àti pé kí ni àwọn aráàlú Ògbómọ̀ṣọ́ ń sọ. Mo ti ẹ̀gbọ́ táwọn kan tí wọ́n ń béèrè lọ́wọ́ ara wọn pé kí ló dé tí sọ̀wọ́n Ògbómọ̀ṣọ́ ń jà lórí ta ni ó fi èèyàn jóyè tó sì jóyè ẹ̀sìn pé tí wọ́n bá yọ Chief Imam tí wọ́n fẹ́ èèyàn tí wọ́n sí wípé ṣé wọ́n máa lọ sí ọ̀dọ̀ àwọn CAN náà Christian Association of Nigeria sáwọn náà rí èèyàn sí àmàánú bẹ́ẹ̀ mo ní kò kàn yín ẹ sọ fún ìmáàmù yín náà kó sowé agbéjẹmọ́wọ́. Wọ́n ní gàràgàrà rẹ̀ ń pọ̀ òun lónìí òun lọ́la bí ẹkún apọkọ jẹ kí ló gbé síkùn kí ni ń gùn gàlégàlé ẹ bá ń tẹ̀sí ilé agbẹ́rẹ́ jágbọ̀rọ̀ lẹ́nu ìkan náà àwọn ọmọ ọkọ̀ Ògbómọ̀ṣọ́. Wọ́n fún wa ní àbájáde ilé ẹjọ́ gbogbo àwọn tí wọ́n sì sọ pé wọ́n ti ń múra oyè lẹ̀ wọ́n ní ẹ̀rì mọ́ fún àwọn aláìní lóúnjẹ tẹ́ẹ̀fẹ́ sì tẹ́ẹ̀fẹ́ fi wúyè ẹ̀fẹ́ joyè ọba ò mọ̀ sí. Wọ́n á fẹ́ káwọn tí òye yé náà kán bá wa dá sọ̀rọ̀ yìí torí tá a bá wò dáadáa lóòótọ́ ìmáàmù ni wọ́n ló bá ń fi jẹ ṣé bí àṣà ṣe fi lélẹ̀ nìyẹn àbí ìbáṣepọ̀ tó wà láàárín ìṣẹ̀ṣe àti mùsùlùmí l'Ógbómọ̀ṣọ́ ló fà á. Kí ló dé tí ṣé ọba náà ló ń fi àràbà jẹ sọba náà ló ń fi àbúyè wo ló ga jù ní oyè ìṣẹ̀ṣe. Ó dà pàràbà náà mi ò mọ ẹ̀là lọ́yẹ̀ ẹ̀là wà lọ́yẹ̀ kó yé wa àti pé kí ló dé tí kì í ṣe ọba ló ń fi bíṣọ́ọ̀bù àgbà jẹ ẹ̀là lọ́yẹ̀ jù afẹ́ mọ̀. Ẹ bá ń tẹ̀sí lágbára ẹja gbọ́rọ̀ lẹ́nu ìkan náà ọmọ ọkọ̀ Ògbómọ̀ṣọ́. Oní nǹkan òun ló ní ìlú ẹ̀ which is Ọba Gandhi pé àwọn náà ni Ọlọ́run kádàrá pé ó ní gbogbo àwọn ètò gẹ́gẹ́ bí ètò ti wà láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. So àwọn kan sì ń sọ pé ẹ máa sí ẹ máa sí dáadáa pé gbàtẹ́ bá sí tán àwọn ò gbọ́ ṣé gbogbo àwọn ilé táwọn ti fi kọ́ tí àbáwọn màálù táwọn ti rà àbóríṣiríṣi àwọn àlejò táwọn ti fìwé pé kán báwọn jẹ ọkà sáwọn wà ní sí ni àwọn ò ṣe ni o wọn kálukú wa ń lérí wọn kálukú wọn wò pé ó nọ́mà pé kéèyàn ò ṣe gbogbo àná lọ́kù ń pariwo má bá sọ̀rọ̀ kan sọ̀rọ̀ lọ́bọ̀ ẹgbà kọ́ọ̀tì lọ wọ́n máa ṣe kíní kan ẹgbà kọ́ọ̀tì lọ wọ́n máa ṣe kíní kan ẹgbà kọ́ọ̀tì lọ kọ́ọ̀tì ń ló wá mú ìwé wáyìí táwọn kan tó máa ń fárígá ṣùgbọ́n táwọn ará sọ ní lórí ránpẹ́ náà ni pé bí kún bá ló láloko ni bóyá olóko sì ló ní ni wọ́n kálukú ó jọmọ wò èmi sì mọ̀ pé imú alágbàro kò sí bó ṣe lè gun gòrògòrò tó ẹni tó gbé sẹ́fún náà sì lọ̀gá fún wàláhì kábíyèsí lọ̀gá gbogbo wa nọ́mbà 1 gbogbo Ògbómọ̀ṣọ́ nù. Ìwọ tí o bá ti wá gbìyànjú láti gbà bẹ́ẹ̀ a jẹ́ wípé ìwọ ni Ọlọ́run kádàrá pé ó fìlú lẹ̀ fọba ni. Torí náà nísìn gbogbo yín lè rí nǹkan kọ́ bẹ̀ gẹ̀dẹ̀gbẹ̀gẹ̀dẹ̀gbẹ̀ lójú yín là bóyá a sọ pé gbèsè tẹ́ ẹ ti lọ yá àwọn tẹ́ ẹ ti lọ yá dúró pẹ́ ṣe nàwà bí àwọn tẹ́ ẹ ti pè láwọn pé wọ́n á fẹ́ bójú yín jẹ́ ni lẹ́fọ̀ọ́ máa ṣe bó nǹkan ṣùgbọ́n eléyìí ó clear sí gbogbo ayé wípé kóòtù ti dá everything dúró òfin àjòyè ní ó fẹ́ wé tọ̀bá ni ó a gbọ́dọ̀ gbọ́ pẹ́kẹ́ nǹkankan omi gbọ́ àwa náà sì ń jẹ́ ìlànà láti tún lè jẹ́ kán mọ̀ pé ní tí kóòtù sọ rèé o kọ́ máa rí pé ìwọ náà tó ìtorí àmàlà kékeré kan àbí nǹkan kékeré kan lọ́wọ́ lọ fi orí ẹ̀ sọ igbá forí ẹ̀ sọ awó wọ́n bá ká wọn bẹ̀ èmi ò jáyé láyà rẹ lọ sí ìnáwó yín o ó dáa kéèyàn ṣe ìnáwó ṣùgbọ́n tí èèyàn bá mọ òfin kò ní gbìyànjú láti rúfin torí pé a rí pé tí nǹkan bá pẹ́pẹ́ báyìí ẹ ti lọ gba injunction court àwọn ká kó fò di hand torí pé àwa náà mú òfin àmọ́ wò yín ràn tí àwọn pé ẹ ṣàṣùn ayé débi kan tá bá wo tó wà nílẹ̀ yá rí pé oríṣiríṣi nǹkan ló wà nílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ lẹ́yìn tí kábíyèsí ń claim right wọn wípé èmi gangan lọ́lọ́run kádàrá wípé Ọlọ́run ṣe ààyìn fún àwa náà láti gbìyànjú láti lè tọ́ka sí pé ìwọ lágbájá ó yá lọ ṣe ṣùgbọ́n tó bá fẹ́ ṣe kó má lè bá a dàrú mọ́ ẹ lọ́wọ́ torí pé kò dàrú pìlẹ̀ kó má lè bá a dàrú mọ́ ẹ lọ́wọ́ ẹ fẹ́ mi kábíyèsí ẹ fún mi lábọ̀ àwọn ìwà ń pariwo ṣé ìpè kábíyèsí ń pọ̀rọ̀ báyìí ṣé ìpè kíní kan pọ̀rọ̀ báyìí kábíyèsí wá gbé evidence bọ́ta wípé inú ọ́fíìsì wa yìí ló ṣáà ti tọwọ́ bọ̀ ìbẹ́ àbọ̀nkálùkù yóò rí because èmi ò mọ ìtọ́pọ̀lọpọ̀ àwọn àgbàlagbà mi ò mọ ṣe láńgbàláńgbà káàkiri nínú ayé tá a wà yìí ṣé pé òǹkálùkù yìí lè mọ bí gbogbo nǹkan ibi tí ń lọ ń pilẹ̀ èyí tí Ọlọ́run wá fẹ́ gbà mú yín ni wípé Ọlọ́run da nǹkan rú mọ́ yín lójú
ó dàgbà wọn lójú in tó sì dàrú wọn lójú náà ni wípé ọba tó wà ńbẹ̀ Ọlọ́run wa ní pé kí wọ́n jẹ́ ẹlẹ́sìn kìrìsìtẹ́nì lẹ́yìn wá wò pé kìrìsìtẹ́nì ó ṣe àmọ́ akọ̀ǹtìrò wa lórí ẹ̀sìn wa Islam tó mọ̀ nǹkan pa ẹ̀sìn Islam rẹ̀ ẹ̀ ti gbàgbé wípé authority is authority kódà kí gómìnà Ṣèyí Mákindé jẹ́ babaláwo sọ̀fọ́ àtọ̀wá fi lè jẹ́ ẹ̀dì wa a gbọ́dọ̀ gbà fún ni ó gbà fún nǹkan sí ọ̀nù authority torí pé ipò tán wà yẹn nígbà táwọn góòdù ìbò náà ti sọ pé ipò tí mo wà yóò kì í ṣe bo kìrìsìtẹ́nì ò kì í ṣe bo mùsùlùmí ò kì í ṣe pé ẹlẹ́sìn kan àbáláyé tó túmọ̀ sí pé ọ̀gá gbogbo yín ni mò ń ṣe kò sírú tẹ́ ẹ lé mọ́ ẹgbó experience wo ló ní tó wọn ìjáde wo ló ní tó wọn àbówó kílẹ̀ gan sí ẹ̀ ní gan tẹ́ ẹ ń pariwo àgbà tó ní mú kẹ́yìn pariwo wallahi tàbí àtọkọ yẹn. ẹ wá ń pariwo kiri kò lè mọ control ẹ wá escalate nǹkan pẹ̀lú agídí inú àti mọ́ ṣọtẹ̀ kábíyèsí dẹ̀ fòdì hand ibi lẹ́sìn mọ̀ wípé kò sírú ọba Gandhi ìlú tó kéré sí Ògbómọ̀ṣọ́ gan ìlú ògbùrú ṣe ẹ̀mọ́ tó ń lọ́bẹ̀ ṣe ẹ̀yin ò gbọ́n tí ń lọ́bẹ̀ rẹ̀ gbọ́tẹ́ ìbáwá lọ́bẹ̀ àwọn ọlọ́gbà rìsáàṣì bẹ́ẹ̀ kí ló mú àtàwọn àbídákẹ́ ẹ̀yin ò mọ̀ dí nígbà tí gbé fáàtì tó abọ́ta tó pé tó gbogbo fídíò táwọn àgbéjáde ẹ máa jàǹpà lẹ́yìn òkú lórí so kábíyèsí tí wọ́n bẹ̀ ń wo gbàgbé rẹ̀ pé ṣe yín kékeré kò dẹ̀ sí kankan nínú àwọn ọba tó kódà wàláhì mo fi ọlọ́fà náà bra ní tú ni ẹ̀fẹ́ ká tú ni mo mọ ọba alẹ́ Yorùbá kan tó yẹ kó lóko àwọn ìmọ̀ pé ìkẹ́ káàkiri mi ní dákọ̀ ẹ̀ ó má dákọ̀ ẹ̀ ẹni gba ojúmọ̀ ni tó yẹ pé tí ẹ bá wà tí ò bá ṣe pẹ̀lú ẹ̀ báyìí àwọn tó bá ti mọ àwọn tí ọ̀rọ̀ tí mo sọ àwọn tó bá ti yé yóò ti lè mọ iye wọn wàláhì tàlá sọkọ yóò rán àwọn tọ́ọ̀gì ó ti láwọn tọ́ọ̀gì tí mọ́ rán tí ó nìkan lọ náà ń tọ̀ lánàá fẹ́ kú tí ó bá kú kékeré ní òkú ọba alẹ́ Yorùbá bí ni ẹ mọ̀ ẹ̀ pàrọ̀ ọba yìí ọba kíníkan ni ọba tó lẹ́sìn ni ọba tó ṣe kíníkan ni àbá tí èsì pé bá pé wọ́n ní wọ́n pé àbí tó pé àbí àwọn ọ̀rọ̀ ayé sọ àbí èèyàn fẹ́ mọ́ fi bàyẹ̀ jẹ́ nǹkan lọ́ fẹ́ mọ́ fi bàjẹ́ sí lẹ́ni tí ó tó súnmọ́ mi pẹ́kí tó jẹ́ Allahu Akbar nǹkan kí sẹ́sẹ̀ ràgó abájọ tọ́lọ́ sọ pé Ọlọ́run nìkan ló bẹni tó ń sìn ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ ń wò gẹ́gẹ́ bí gèrè pàgẹ́rẹ́ pàyà níta ń sọjá ìlẹ́nu lẹ̀ ń wò ẹ̀ mọ́ tí ń bẹ́nu kọ̀rọ̀ inú nǹkan wọn ó lágbára so but now ní ìsìn kọ́ọ̀tì ti gbé ọ̀dà bọ́ta ṣe pé àwọn Yorùbá bá polówó kan ọmọ sí kankan ó ní báwọn ṣe máa ń polówó báwọn ṣe máa ń pòwé náà wọ́n ní kinní kan ń wo yayaya olóògbé kan wà torí bọ̀ wọ́n ní orógùn ní àtòmí gbóná kò sí problem ẹ̀yin ọlọ́ṣẹ̀ ìnáwó tẹ́ fẹ́ ṣe ẹ bá ní ẹ mọ́ṣẹ̀ ìnáwó nǹkan orí rẹ̀ ò sọ tí ó gbà fún. sẹ́yìn náà ń gbọ́ o àbájáde ilé ẹjọ́ rèé o ṣùgbọ́n lọ́rọ̀ kan mo mú nǹkan kan jáde nínú ọ̀rọ̀ arákùnrin wọn ní ọba ilẹ̀ Yorùbá kan tí wọ́n jáde pé òun súnmọ́ lọ́hùn ẹgbọ́ ta nínú wọn ṣé ìṣáà ṣe tí mò ń rò torí kò dárúkọ torí ẹlẹ́mi náà ò sì lè dárúkọ ṣùgbọ́n èwo ni wọ́n wá ṣe bí ẹni pé òun súnmọ́ lọ́hùn jù náà tí wọ́n gbé kinní sórí ẹ̀sìn sórí wọ́n ló ní jàǹdùkú èmi náà sì ti gbọ́ wọ́n ń complain wọ́n náà wọ́n ti àwọn yúùtù kan ti ẹ̀ wá ń wò ó tán ni wọ́n rán àwọn jàǹdùkú sáwọn bọ́dà yìí ẹ bá dárúkọ àwọn ọba yìí ó yẹ ká ti rí ẹ̀rí náà látijọ́ ìtàn ti ń ná èèyàn tán ti ń rán jàǹdùkú sáwọn èèyàn kiri ó yẹ ká ti rí ẹ̀rí bàbá mọ̀ ń wo kinní ìran ọjọ́ tí ó bá dominú àgbọnù yóò sojú gbogbo wa o ẹ dárúkọ rẹ o àmọ́ retí kẹ́ ẹ dákọ o. ó rẹ káàbọ̀ padà ọjà súré tètè òun náà lẹ ti gbọ́ yẹn o wọ́n mọ̀ retí ìlàlọ́yẹ̀ yín wọ́n mọ̀ retí àlàyé yín nínú comment section ẹjá wa tara ṣàṣàkà dé ọ̀dọ̀ àwọn labour á dé ọ̀dọ̀ minister fún labour á dé ọ̀dọ̀ ẹni tó jẹ́ chairman fún labour náà mo mọ̀ gbọ́ wọn ní àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ tó fi wọ́n ti ń béèrè fún ẹ̀kúnwó wọ́n ní demand mi list ẹ̀gún lọ bá gbọ̀nà ni tán béèrè lọ́wọ́ ìjọba wọ́n ṣe wọ́n ṣe fún wọn nǹkan kò tí ì pọ̀dún kan wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ò jẹ́ mọ̀dá sí ìjà wọn káwọn torí rẹ̀ fàgbọ́n mọ́lẹ́ mi ò ní dá sí ẹjá ọgbọ́n lẹ́nu minister of labour níbi tó ti ń sọ wípé níbi tó ti ń kan sára sí ọ̀gá rẹ̀ ààrẹ Tinubu tó sì ní káwọn ẹgbẹ́ òṣìṣẹ́ mọ̀ yìí lákọlákọ ní mẹ́wàá wọ́n mọ̀ gbé òṣùbà kárí fún ààrẹ Tinubu wípé èèyàn mélòó nù tàn ààrẹ mélòó ló fi owó kún owó tó yẹn wípé ẹ lọ wo iye tí Ọbásanjọ́ fi kún tó bá tiẹ̀ fi kún rárá ẹ lọ wo iye tí ṣé Babangida wọ́n ṣàdárúkọ gbogbo wọn mo ní ó dáa ṣé bí ayé ṣe bàjẹ́ lábẹ́ ìṣèjọba àwọn yẹn náà rè èló ni dọ́là ń gbà náà èló náà ń ta báàgì ráìsì ń gbà náà ẹ̀yin ò mọ̀ wípé kì í ṣe iye téèyàn àìmọye ibòmíì ní Europe tó jẹ́ wípé ìlú kan wà tó ń pè ní Luxembourg ó kéré lóòótọ́ ṣùgbọ́n wọ́n richness náà sì ní nǹkan ní náà richness náà sì rich náà mo gbọ́ pé ẹni tó ń gba sálárì kéré jù tán bá mi ò mọ̀ bóyá euro náà ń gbà ń bẹ ó dà pọ́n lówó tí wọ́n tán ná tí wọ́n bá wò wọ́n lẹ́ni tó ń gba sálárì tó kéré jù ń gbà mí mọ́ gba bóyá bíi 3,000 euro
3,000 euro yẹn standard of living bẹ̀ wọ́n ní o lè gba ilé 2 bedroom o lè gba ilé 3,500. ẹ̀yin tẹ́ wà ní Luxembourg ẹ bá confirm ẹ̀ bet mú láwọn èèyàn bẹ̀ wọ́n ti sọ̀rọ̀ fún mi ó ti tó ọdún méjì bẹ́ẹ̀ mi wà mọ̀ bóyá bẹ́ẹ̀ ló sì ṣe rí torí ẹ̀ mo ṣe ní kẹ́ bá rìn confirm nígbà tó bá wá ń gba for example ká ló ń gba 4,000 tó wá ń san owó ilé bill 3,500 bí standard of living bó ṣe rí nìyẹn ẹlòmíì gba 7,000 tó bá convert ẹ̀ sí euro tán ṣùgbọ́n bí ó bá sanwó àti owó ilé lásán ìdajì ti bá owó ilé lọ abẹ́ ìmọ̀ 3,500 euro wọ́n sì wà ní ilé wọn kò sí vacancy kò sáàyè torí wọ́n regulate population wọn ẹ̀wọ̀n tí ó jẹ́ bó 3,500 bá dé Nàìjíríà torí ẹ̀ àwọn bòmíì ní Europe tán ti ń gba salary tí ò tó yẹn ṣùgbọ́n standard of living wọn ilé 300 ó wà ń bòmí ilé 400 lóṣù ní kìí sọdún ilé 400 ó wà ń bòmí níta lóyìí ilé 300 wà káwá fi wé èèyàn kan bóyá tó ń gba bóyá bí 2,000 àbí 180 ní ìtàló bí ó bá di ìparí oṣù ṣe bí kò kàn yọ 200 àbí 300 kó lè fi sanwó ilé rẹ̀ ni ṣùgbọ́n ẹ ń bá ń gbọ́ròyìn Nàìjíríà ibo ni ó fẹ́ lọ Luxembourg ni ó fẹ́ lọ ọ̀rọ̀ Nàìjíríà ṣe rí nù wọ́n náà san 70,000 wọ́n bá yí owó yẹn sí dọ́là èló ní 70,000 náà kò mọ̀ pé kò tí ẹ̀ pé $50 gan lọ́wọ́ ẹ̀ àbí kásà ní $50 kéèyàn kan máa dúró di 30 days kó mọ́ bá àwọn tí gbàgbé ẹ bá ń tẹ̀sí ilẹ̀ agbẹ́rẹ́ já gbọ́rọ̀ lẹ́nu ẹni tí ń yin ọ̀gá rẹ̀ káwá gbọ́ ìsì tí àwọn labour fún pápá àpẹ́ bá ń tẹ̀sí àròjọ mùsùlùkùn. Let me say this from the bottom of my heart, not because I'm the minister today, but there has never been a time when any government in this country has ever raised the take-home pay of workers like what President Bola Ahmed Tinubu did. He raised it from 30,000 naira to 70,000 naira. And we have never had that record in the history of workers in this country. But the argument of the unions the argument they are is making, that the earning power, because of the devaluation of the naira, has not changed. You see, we are all battling with this issue of devaluation. It's not just Nigeria, it's an international issue. Yeah, but it's not fair of you to say to the workers that you've increased their salary when the buying power of that salary is the same thing that it was when it was 30,000 or even less. You see, this is something from the market which you cannot dictate. It's a free economy, we have to allow... But it's your policies that led to that devaluation. No, you see, I don't think so, because we have to take certain decisions in the interest of the economy and the interest of the entire people of this country. We are not dealing just with the workers. We are also dealing with the people who voted for this administration, and we also care for their standard of living. To have 24-hour light in Nigeria. Why is it impossible for us in Nigeria to have free or affordable health system for all Nigerians? Why should the children of hunters be eating bones? Worsening ethnic tensions, rampant insecurity, impunity everywhere, and disregard for constitutional principles cast a dark shadow over our nation. Thus, this is not the Nigeria our forebears fought for. A 70,000 naira wage today is worth less than 15,000 in 2019 terms. A worker's full month salary cannot even buy a bag of rice. A nation that fails to manage its energy resources is doomed. Nigeria's energy sector today stands at a monument to negligence and corporate exploitation, keeps millions in darkness and choking industrial growth. Our refineries remain in technical coma. Billions spent on Port Harcourt and Warri refineries have produced merely nothing. So, our salary cannot sustain us. We are just managing ourselves. You know, Nigeria, we are too endure. We don't know how long this endurance will take place. And I pray, I'm calling upon Mr. President to see into our wages. The economic cannot withstand our salary. Actually, the salary is not enough. Nowadays, money is hard to reach. Actually, we have to cut down many things. Like, if I'm buying crate of egg before, now I have to buy half crate, and we have to manage it like that. And actually, the money is not even enough. Because if you enter market now, you just buy
small stuff, you just see 15 naira has gone. Top. My experience is not a pleasant one to say the least. But thank God at least I'm opportune to be working and earning something. So all I need to do is a little bit of adjustment here and there in order to survive the economy. People are struggling to eat first before thinking about their health, forgetting that health is wealth, and you are rich when you are healthy. Given that period, I would say there was no regret. Between that time and now, a lot has happened. Even the pump price of petroleum products, one of the reasons why we accepted 70, we had a disagreement with the president. And he said, I will bring money. Actually, people will travel to all West African countries and find out the cost of PMS. He said this, he was giving statistics. This country is sending 2,000 naira equivalent, this country 1,900 and whatever. If you allow me to increase, I'm ready to pay you people 250,000. And we said, we'll think over it. He said, no, I'm going to give you 1 hour or 2 hours. We said, no, we can't take decision in your office. We took an adjournment for 1 week. And when we consulted, we came back to him that would not be possible because we know the implication. And it was even going to worsen our condition. It was on that basis because the negotiation ended at 62,000. All the state governors say they can't pay a dime above 62,000. All the private, and I knew I came here with specifics. We itemized our demands. We even came up with the cost of even gas, cost of a bag of gari, cost of a bag, because we proposed a cost of living system wage. But the government did not come with anything. It's like the people negotiating on their side just came there to brandy, and they were adding 1,000, 2,000. If you want the number of adjournments and walkouts, it was unimaginable. Now, we equally went into another policy that payment and increment will be based on inflation, so it will be self-adjusted. If inflation goes at this percentage, the wage will adjust. They didn't come with anything. I don't know whether it's lack of expertise. Now, that is the template we came with, at all things being equal. Now, we now ask them, this money you are coming with, which one is transport allowance? Which one is feeding allowance? Which one is housing? Which one is medical? Government of Nigeria didn't come with any. So they branded that figure, the situation is bad, take this. However, the only thing we achieved in that regard was to shorten the period of review. Prior to now, it was 5 years. Right. Now, but we were able to shorten it because of the way inflation was going. To 3 years now. Yes, to 3 years. Which means by next year, we should be talking of next, because if you allow it beyond that period, nobody is checking the inflationary rate. Everything seems to be going down. So those are the issues. All the template we came with, the indices on housing, transportation, whatever, we still have them today. Nothing has changed on those templates. On the issue of retirement age, it has, when a worker gets to maybe 30 years of service or whatever, he has become a kind of authority in that area. And that was what they considered in areas that is knowledge based, either for lecturers, either for teachers and others. And then we have equally looked at even the rate of unemployment, in the country, and even this wage we are talking of. Even when people are living, they were not even prepared to live. There is no transition area. Even the issue of pension, which led to the issue of 35 years of age, service, and 60 years of age. That pension is not guaranteed now. What you now have is a kind of contributory pension, which is dajo. Now, as we are talking now, you have reviewed wage. Ordinary pension should be reviewed for those on the defined pension scheme. Should be reviewed. But under contributory pension is what you contributed that they will give you. So it doesn't take into consideration the inflation, that is happening now. So if it was calculated and yours is 10,000, you collect every month under the contributory pension. That's what they will pay you. So you can see that even some people left the transition without serving for about 10 years. So they have contributed little or nothing because of that exercise. Before we let you go, times are hard, but there's hope. I think that's a political statement. Ordinarily, one should have expected a definitive statement in a situation like this. Presidents all over the world attend May Day in the first instance and to make commitment. I was expecting the Minister of Labour, Bureau of Statistics, and all these people, to have worked out the president's statement to say A, B, C, D. We are going to take care of this measure. There used to be a time in this country that even in offices they share rice, they share some commodities to lessen the suffering of people. But as we are living today, yes, we acknowledge that the situation is bad. Now, what is the consequently? What is the next action? So that was why I said, the situation is bad. Not even that a committee is going to be set up to find out what is going to happen. Not even we are going to provide buses that will take you from your office to your houses. No relief measure
And in such a situation, is for us to now start agitating again. nígbà yẹn káàbọ̀ padà o ọ̀pọ̀rọ̀ kàgbọ́n o kò sí atótónu tá a fẹ́ sí Nàìjíríà just remain kankan ba nǹkan jẹ́ sí ni. Ìkòríta tá ń lọ ìláàfin àdàgbà ètò ìrọ̀sì lónìí o ní Ìlọrin níbi tá a ti gbọ́ wọn ní àwọn òǹtajà nínú ọjà fóònù tó wà lágbègbè Challenge nílùú Ìlọrin. Challenge náà wà ńlọrin rò pé Ìbàdàn nìkan ló wà ní wọ́n ní wọ́n wà nínú ìbànújẹ́ báyìí o àti ìpòrúurú ọkàn èyí tó lè sunkún èyí tó mọ́ra mú mọ́ra o látàrí iná tó ṣe carnival dé ọjà àwọn àná nìkan jà ní Jos. Tá a bá wá ń sọ̀rọ̀ ní ìsìn àwọn kan ní ọ̀dà ẹnìkan tó pe orúkọ rẹ̀ ní Yusuf ló bá oníròyìn sọ̀rọ̀ pé nǹkan bí aago 9 alẹ́ 30 oṣù kẹrin tó parí yìí ni iná ọ̀hún ṣẹ́yọ níjẹta nínú ọ̀kan lára àwọn ṣọ́ọ̀bù tí wọ́n ti ń ta fóònù àwọn wọ́n gbàgbé ṣáàjì fóònù mọ́jú ni kí wọ́n tó rí ohunkóhun kan tó ṣẹ́jú pẹ́ iná náà ti fò pọ́ùm ó ti fò láti inú fóònù ló bá ń lé àwọn fóònù yòókù mú làwọn fóònù bá fẹ́ mọ́ sá lọ níná bá ń lé wọn mú ló ń kì wọ́n mọ́lẹ̀ ẹni ṣe mo wà ń bẹ̀ ó ṣàkárí ilé ó ṣàfìṣe kárí ilé. Wọ́n ní alukoro iléeṣẹ́ panápaná ìpínlẹ̀ Kwara Azan Hakeem fi ìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀. Azan sọ pé nǹkan bí aago 9 alẹ́ kọjá ìṣẹ́jú 6 ni wọ́n pe àwọn láti pa iná náà. Ó fi kún pé iléeṣẹ́ panápaná gbìyànjú láti pa iná ọ̀hún ṣùgbọ́n ṣọ́ọ̀bù 10 ló jóná pátápátá àti fóònù inú ẹ̀ o àṣàdùpẹ́ pé èèyàn ò jóná mọ́. Adarí àgbà pátápátá níléeṣẹ́ panápaná ìpínlẹ̀ Kwara Ọ̀gbẹ́ni John Olúmúyìwá bá gbogbo àwọn tí ṣọ́ọ̀bù wọn jóná kẹ́dùn ẹ̀dùn náà ni. Wo eléyìí láti parí ìròyìn wọn ní bọ́ kẹ́dùn ẹ̀ka ìjọba kankan Nàìjíríà àti ìjọba fúnra wọn ní bá ń kẹ́dùn wọn ní bẹ́yìn náà kẹ́dùn o láṣẹ Ọlọ́run o àwa náà bá àwọn tí ṣọ́ọ̀bù wọn jóná àwọn kẹ́dùn gbogbo ẹ̀ sáà ń ṣubú lura wọn Nàìjíríà bí náà ò bá jó jàǹbá mọ́tò tí ò ṣeé fẹnu sọ bí yóò bá ṣẹlẹ̀ àdó olóró tí ò ṣeé fẹnu sọ bóyá àwọn ISWAP ni o bóyá Boko Haram ni o bóyá Boko Haram ò bá jù á gbọ́ pé àwọn àmì ní ara ní ibi tán kó àwọn àdó olóró sí ló ṣe búgbàmù bí yóò bá ṣẹlẹ̀ àwọn Fúlàní dáradára wọ́n ṣe kí ni wọ́n gbẹ̀mí àwọn èèyàn bíi ti Romi táwọn yẹn tètè kápá wọn ṣùgbọ́n wọ́n ní wọ́n take law into their hands ni o bá àbá gbọ́yùn ajínigbé wọ́n ń gbé ọ̀gá ológun gan ní ìsinyìí o ẹ̀yin tẹ́ wọ́sọ ogun ẹ mọ́ fi gbogbo ara dúró wọ́n ní ẹ wá jọyìn iléeṣẹ́ ológun ẹ sì ń sá kò dáa bẹ́ẹ̀ o ó mà ṣe o fún Nàìjíríà àwọn kan sì ń kágídí borí náà yóò wọ́ọ̀kì ní ní tó ti dẹnu kọlẹ̀ tí gbogbo páànù rẹ̀ ti rust. Ogun Nàìjíríà tó yẹ kán ti pín wọ́n ti ẹ̀ ti pín tán ìbí fẹ́ ní kán pín láàrin ẹ̀yà mẹ́tẹ̀ẹ̀ta kó ní kálukú mọ́ bá tiẹ̀ lọ́wọ́ tiẹ̀ Yorùbá ò tiẹ̀ retí ogun kankan lọ́wọ́ wọn ogun òmìnira ẹ ṣàtúwálẹ̀ ká mọ́ bá tiẹ̀ lọ yóò dá fún wa yóò yẹ wá kò ní yẹ̀lẹ́ àfẹ́ pàdé lọ́la o mọ́ mi tó náà fẹ́ fún mi lówó nù comment section àti gbogbo èyí tẹ́ bá ń gbèrò láti fún mi lówó mo ti ń gbowó báyìí o ṣùgbọ́n ọwọ́ mi kọ́ ni fi gbà gbogbo ẹni tó bá fẹ́ fún mi lówó pátápátá kúrògbòdò ẹ ṣe mí ní favour kan ẹ lọ sí ọ̀dọ̀ Koiki Media kẹ́ ẹ sọ fún wípé a fẹ́ fún Bobby lówó bá wa fún ẹ bá ń fún Koiki ẹni kí ló dé yóò fi jíṣẹ́ ẹ sá mọ̀ pé kinní ń bọ̀ ẹ mọ̀ pé rally ń bọ̀ ẹ bá ń fún Koiki ẹ jọ̀ọ́ mo bẹ̀ yín mo ti ń gbowó ẹ mọ̀ wulẹ̀ làágùn jìnnà ta ní ká fún ẹ lọ sọ́dọ̀ Koiki straight yọ yẹ a kò ní yẹ lẹ o ṣé àlàyé mi yé yín òdà àfìrí pàdé lọ́la bó bá dénú yín bó bá dilẹ̀ tí mo sì mọ̀ pé yóò dénú yín ẹ bá ń pín kó kálé kó kakó bẹ́ẹ̀ ṣe ń pín náà ẹ̀ ń pín kọ́mẹ̀ntì ara yín o torí ẹnìkan ìjáwádé lórí ìkànnì ire láfi pàdé lọ́la láti Olódùmarè àjọlá lọ. God bless you.